Okay, we'll go up where Carol. What's going on with my Skype? Oh, what's going on there? Good morning to us as we're about to start. Bear with us there, as usual. Always a bit running late, especially when there's so much. Not enough so we're just starting. Don't know my connection to the studio this morning. Let's see again. Technology sometimes, no wahala. Okay, we're going to see at the Darapomawa, Recaro. Gbàgbé kò ní gbé ọ̀dàlẹ̀. Kí gbogbo listeners were káàkiri pé ṣé dáadáa ni àbá ọ̀rọ̀ wa láàárọ̀. So let's see the connection. You use the promo code SR, S for star, R for radio. This promo code will give you £5 free credit to send to Africa on your first transaction. Your money will be delivered to your recipient within seconds. Feel free to call me on 0749 7377647 at any time. I'll be happy to tell you all about SendWave and help you in any way I can. Remember to use the promo code SR for £5 free credit. Medasse. Okay, it is STARR Radio UK. It is your favorite African and Caribbean radio station in London. I know that I see my father and I know what I opportunity to say, good morning to you. A very good morning to you, Mr. Archie. Good morning to all our listeners. Good morning, Frank, and good morning to all our other presenters. And I say welcome once again to the Friday edition of the morning show. 12 minutes past. It is the 4th of August, 2023, as we kickstart again the last day of the week. But still, as usual, a lot to discuss when it comes to Nigeria. Yes. No, I think that's why you are on this morning. But how is my family there? How are they all doing? Well, we're grateful, which I always say the family keeps us going, and that's the only way out. And when the family are doing very well, that's when you're here, because if the family are not doing well, that means you'll be running helter and skelter. So many families in Nigeria this morning are trying to find a solution to some of the situation that they found themselves. I mean, especially when we look at the economy and the other areas as well. So the family are doing very well once again, and it is a good, beautiful weather out there. I've got a cup of my tea behind me right here, which is a part of the British way of life. We love the tea, especially some of us love it without the milk, but mostly some take it with the milk. All right, so you are taking your tea. Yes, that is, it might be cold wherever you might be. But if you are in Africa somewhere or some sporting area, there's a little, right? Would you mind appropriate? Let's take it. Yes, so like because I'm not Monday students, I'm actually there in the South Sudan, so I'm bringing you out from my from this point. Now, they subsidy protest, and the men and labor talks have collapsed. So that is my story. And now they are threatening that come the 14th of August, they are going to go back onto the street. But the question that I'm asking is, what caused the collapse? What didn't they agree on that ended up, messing the whole thing up? Yeah. Well, thank you so much, Mr. Archie. As much as everyone wants a better opportunity, since 1940, according to history, there has always been a tussle between the federal government and likewise the Nigerian Labour Congress. It's almost the same thing here in UK. We've been seeing, the junior doctors asking for better pay, but it seems that whatever has happened hasn't been in the favor of the Nigerian Labour Congress, and that literally means that 10 days from today,
they might be coming out again. The question then is, what has actually led to the federal government, the ASU talks collapse? Let's look into it a little bit further. Barely 24 hours, we saw the president, the ASU, the TUC and the Labour, with the president in ASU Rock. But agreement was reached to call off the protest. The reapproach between the organized labor and the federal government appeared to have collapsed yesterday to embark now again on a nationwide strike in the next 10 days. Whether that will be stopped again by remember that we talked about the court injunction yesterday, and it seems that the Labour Party are not really happy. But the Nigerian Labour Congress hinged its decision barely on the contempt of court application that was filed by the Federal Ministry of Justice. So that is the reason why I believe they'll be going back again on that particular strike in the next 10 days. The NLC president, Joe Ajaro, announced the decision late yesterday after the Union National Executive Council took place. In a bid to avert the strike by the labor movement, the federal government, through the federal ministry, we don't have the Attorney General here, but through the Federal Ministry of Justice, were able to secure an order from the National Industrial Court restraining the NLC and the Trade Union Congress, TUC, from embarking on any strike. But they went ahead on Wednesday, and it seems, as they will say, water has already passed Gary. But let's hope that this will be reverted again and there will be much more dialogue and conversation as a result of the protest, which was held on Wednesday. Let me tell you, economy and commercial activities across the nation was completely paralyzed. Interesting. I mean, the power of labor force there. But if the government, the federal government can stop the courts from going on, say, the contempt case, because I don't know if the courts themselves were the ones who were calling on labor to say that, hey, you breach the ruling. No, it's the Federal Minister of Justice that is making the push, not the court. Remember that the court is just an institution that is there. The government have taken them to court. And from what we read yesterday, which I'm going to pull up again, remember that, the reason again is we can't be having a dialogue with the government while we are still also being dragged into the court. And this is the reason why, as we said yesterday during the broadcast, the union stated in the letter, which I have again in front of me, going back to after appreciating the massive of turnout, to further show our collective resolve, all the Nigerian workers will resume at the court whenever they may be across the nation on the days of the court sitting to hear the contempt proceeding against the leaders of both the trade union, the airport, the seaport, the hospital, the schools. All public and private sector workers will all appear in the court across the nation in response to the contempt charges from the Federal Ministry of Justice. Well, as I said, if they go on that path, they should remember, even if they jail their leaders, the labor force will think that, look, we are not being treated fairly, and they will step back. So you keep on jailing, unless they jail all the labor force, and then they will say that, and then that will automatically actually ground the country. So I think it's about time that they sit down. I mean, you want to talk to somebody, and you say, I'm going to put you in jail, and say, but let's talk. Who want to talk? I wouldn't want to talk about it. Well. Listen, let's start ready, UK. You are listening to us in Nigeria. How do you see this? Do you think that maybe Labour has to back down and for the sake of peace and the love of the nation? Yes, being patriotic enough. So we should go on that way. Let us know. But you can pass your comments there. Post it on our Facebook page, YouTube, or all the platforms that we are. And most of you on other platforms as well. I salute each and every one of you. Post your comment there, and for sure we are going to be reading that. Okay, let's start reading UK. So the 14th day has been bent down for another, strike. But will the government react to it? Is Tinubu going to meet them again, maybe call them back? Because we know that if we calculate how much the nation has lost for that one day, it's quite a huge sum of money. Yeah.
Well, it is always a huge sum of money, even when the Biafra shut down the country, on a Monday, which is a big, impact to the government. So think about the bigger picture when, the whole country is on a complete total lockdown. It's a huge loss to the government, and I believe the government is doing everything possibly best, to make sure that the minimum loss, especially in a country that is struggling economic wise. Remember that as we speak right now, Nigeria is really struggling. The government is looking for every revenue to find the money, to kick off the inflation, but that doesn't seem to be happening. We still have other issues that is pending as well. But as we speak right now, the NLC have now given that they will be coming back out. Let's go through the statement that the NLC actually put out yesterday. The union further resolved to commit to the terminal date of August 19th, within which the issues around the petroleum price hike will be agreed, given the assurance of the President and the National Assembly. Remember that President Tinubu have said by the month of December, some of the refinery, the Port Harcourt refinery will be up and running. The question you did ask yesterday is it just a petrol issue? Because we know that, it is not about the petrol, but the petrol seems to be the bigger picture, because the longer the price of the pump is high, the cost of food also is high. And that is literally a big headache to the government, because already we have almost 130 million Nigerians that are living in abject poverty, and adding to the price of the petrol automatically add to the price of the food cost as well. So the statement added that the NLC resolved to go on a total strike. The word total strike means that by the time they're coming out, it will no longer be a one-day issue. It will drag for a couple of days. And for every day they are out there, the federal government will be losing a lot as well. So we will have to wait and see if they embark on the nationwide comprehensive strike that will begin on a Monday, the 14th August. Will go ahead. It's going to be a countdown. But the Council to the Organized Labor, Femi Falana, we talked about him as well yesterday, Senior Advocate of Nigeria, has urged the President to call the Permanent Secretary of the Federal Ministry of Justice to order over the contempt. Tinubu has a lot to call to order. He has to call the order of the case of Nnamdi Kanu, the order to the case of the J, whether Nigeria goes on a full-scale war, as already images is coming out from Niger, which we might bring the image up in the next few minutes, as the Nigerians are now bringing out a picture of Bola Tinubu and calling him the Ebola. Interesting. Well, listen, let's start already. Okay. Shakur, good morning to you. So good morning, sir. Already. Thank you very much for joining us as well. It is the Friday edition of the morning show. Which is talking and not landed to some actually and just absolutely bringing you updates from Nigeria segment on the morning show every weekday. Now let's go on. Hop on straight into to the ECOWAS crisis that is going on, knowing that Tinubu is the chairman of the ECOWAS at the moment. Now, the story says that now Arewa leaders warn ECOWAS against using force to oust Niger's profits, but we know that the president has sent a delegation to Niger. So tell us more about that. Yes, the presidential aircraft landed, in the capital city, Niger, yesterday. Who are those in that aircraft? We know that we have the Gowon was there, Yakubu Gowon, and likewise, no, sorry, Abdul Salam was the one sent, and we also have the Sultan of Sokoto being representing the federal government. You wonder why this was not the option on the table when last week on the Abdul Salam Abubakar, yes, the former head of state, we're going to get the image up in just about a few minutes. You wonder why the ECOWAS did not push for a peace resolution rather than making the threat, or maybe that is the right word,
or not, but I'll be telling you what the United Nations, that I picked up from the Secretary General. We know also the Foreign Secretary of the UK is already en route to Zambia, but it was at a stopover in Nigeria as well. What is going to be the outcome of these? Already, there's another headline coming up to say it seems that the coup junta are now going to be recalling back their ambassador, and if that happens, it already means that there's a failed talk, which we expect to have a kind of a resolution. But another part of the what we can say is the Area Consultative Forum. They're very powerful as well in Nigeria. They have a huge voice, and you might ask why the support for the Niger coup, even though they are not saying that what has happened in Niger is acceptable. But this is how it has been put this morning on some of the headlines. The Arewa leaders are giving warning to ECOWAS against using force to oust the Niger coupists. The Arewa Consultative Forum has warned the economic community of West African states against using any force to oust the Republic of Niger, junta. Why is that? Why condemning the coup and calling for the restoration of democratic governance in Niger? The Arewa said the forum support the position to restore democratic rule in Niger. The ECOWAS should toe the path of dialogue and diplomacy and certainly not enforce. The question then is, will the negotiation team that is happening as we speak right now, with this huge any kind of result? Are we going to see that? Like I said, the images coming out so far is what you're looking at behind me, as the Sultan of Sokoto, a well-respected Islamic scholar in the northern part of Nigeria, I believe was facilitated because Niger also speaks a lot of Arabic, and I believe maybe that would dose the tension. We don't know yet. We remember that even Abacha received the Pope, as at the time Abacha was operating, but I don't think Abacha ended up fulfilling the dreams of the Pope as at the time. Abacha was his spirit. But well, interesting. Who are the Arewas? Because for the sake of our listeners, who are they? Where do they hear from? Is it from the northern? Or is it a collection of everybody, representatives of the whole of Nigeria? Who are the Arewa? Well, Arewa Consultative Forum is a political and cultural association of leaders in the northern part of Nigeria. It was formed in 2000, which has considerable influence in the political scene. That is in the north. When you come back to the southeast, we have the Onhaise, which is the one that represents, the southeastern part of Nigeria. And when you come to, the southwest, we have I'll pick that in a minute. We have the Padebanjo, which is the Yoruba side. I'm going to get the name in a minute, but let's look at the Onhaise. The Onhaise as well is a social cultural organization in Nigeria. The group aims to represent the interest of the Igbo communities in Nigeria. So the Arewa as well is similar to the Onhaise, and likewise the ones of the Yoruba, which also represent the Southwest as well. So they have a big stake when it comes to Nigeria, and already they're pushing that stake as we see right now, because they are saying no attack should happen. And I believe that is the reason why we've got the Afenifere is what I was looking for. Afenifere represent the Southwest, Onhaise represent the Southeast, and the Arewa represent the northern part of Nigeria, to our listeners that are not from Nigeria. Thank you very much, Bishop. Bishop also sent the Afenifere where we were struggling to make that name. Now, interestingly, so do you think that because Niger is of Nigeria, on top of Nigeria, let me put it that way, for lack of words, so they will listen to that the Arewas was suggested there, or because if the whole of Nigeria is not coming out to say that no, what is going on is wrong, but it looks like only the north, is it because of the influx, the chances that
helping people trooping in from Niger into Nigeria. That's why they are making that noise. Well, the influence of the northern part to the Niger, let's look at the distance. Distance from Niger to Sokoto is about 593 kilometers. The air travel is equal to about 368 miles. So you can see, the closeness there, very close to the border. And that is why Sokoto State, we've already seen the military movement. The videos has already popped out on the social media yesterday. We cannot authenticate it, but we know that, remember that we saw that David Odoye released something to indicate that the military are moving, their military might closer to Sokoto, which will be the closest to hit Niger should the attack goes ahead. Let's go back one more step to the Arewa. This was originated just around 2000 March by the former Sultan of Sokoto, Alhaji Muhammadu Masido, and the purpose was to establish unity of the northern leaders. The question then is, why the link of the Arewa, to Niger? Because we also have, remember that President Muhammadu Buhari is from that side, and that means that there's a cordial relationship between Niger and the Hausas, if you want to put it that way. So that, I believe, is one of the reasons why any of the Yorubas were not sent. We rather sent the Abdul Salam, the former head of state, and likewise the Sultan of Sokoto. And what we are saying is, the special delegation of the economic community of West African states, headed by the General Abdul Salam Abubakar retired, and the Sultan of Sokoto, Alhaji Muhammad Sahid Abubakar III, and the Omar Aliu Torah on Thursday met with the co-leaders, but we are waiting for the communique of whether there will be, a negotiation to pull back or not. Well, would it be that they will have to pull back when the citizens of Niger are thinking that is a good cause? Well, let's see what happens from there. It is STARR Radio UK. It's your favorite African and Caribbean radio station. Landing to Solar and Koikin and not Landing Studios, actually in the South Studios. He's having a sip of his tea. And what are you having a sip of? Whatever it is, click that number. Continue to listen to that. Post a comment or whatever you want, and then we rate them out. Now, interestingly, I don't know whether this was a snake that swallowed it or thieves that wangled that money away. I'm not very sure about whatever happened. But in Kano, anti-graft agency have arrested a father and son over missing 4 billion naira government fund. What was that fund meant for? Well, money get missing almost in every department, in every state, and this is why development have literally not done as much for many Nigerians. Yes, according to the headline, and yes, as the engineer adjusted the image, that is the individual that we're also referring to this morning. Kano State Anti-Graft Agency have now arrested not just the father, but also the son over missing 4 billion naira of government fund. It stated that the suspect was arrested after breaking into a sale warehouse confiscated by PCACC. Kano State Public Complaint and Anti-Corruption Commission says it has arrested the principal suspect in the alleged diversion of more than 4 billion naira belonging to the state government. The suspect is the founder of an NGO, the Association of Compassionate Friends, and a sole signatory of a business account belonging to Limestone Processing Link. The PCACC stated in Kano yesterday that the company's bank account and that of the Association of the Compassionate Friends were used to divert the Kano state government fund. This has been happening for a very long time, and they say Enitile Bamo ni Barawo, whoever the crime catch up with in the morning is the one that we called ham robber. Well, who the company made them wear it. Okay, let's see what is happening. But it's STARR Radio UK. Okay, let me leave you to bring you the rest of, I think that's the rest of the stories. Well, thank you so much. Once again, it is still the finest African and Caribbean radio station in London. I had the privilege, maybe on Monday, we might talk about it a little bit further. I was sent a particular, very interesting, video on YouTube, and that's got to do with the roundtable of a 3 legend, 3 perspective, 1 conversation, and guess what?
reparation, and beyond. In that particular conversation was the former President Obasanjo and also the Prime Minister of some of the countries from the Caribbean. I've listened to the first 55 minutes, and you could tell that when we talk about reparation, what does it mean? Reparation is the action of making amends for the wrong one that's done by providing payment or other assistance as well. And looking to what the discussion was all about, since we are African and Caribbean radio station in London, I thought I'd touch about this morning. What I picked up again was history. Just the last month of July, Caribbean and Africa now join forces to call for what we call reparation. So that is also coming up also in that particular conversation. It talked about this was put together by CARICOM and CARICOM Community and Common Market. What does it mean? The Caribbean Community and Common Market is a regional group of nations that encourage common policy and economic goals. The CARICOM was formed in 1973 and consists of 20 nations, including 15 full members, and likewise as 5 associates as well. So they were having these summit some few days ago. And like I said, on Monday, when we come back, God's willing, I will be talking about what Obasanjo is saying and what others are saying in that particular discussion as well. But for now, we will come back again. Yes. Yeah. Just a minute on that one. One. Now, you all remember Abacha Youth, okay? And I remember when those monies were brought back. And remember some people saying, oh, the money, they're not sure where the money was, and snake and all that stuff that was going on. So you think like these people listening to us. Now, that means that you say you want reparation. If you ask yourself, now, people will give them that money. What would they use that money for? Well, what would they use the money for will determine what country is about to pay, because, from what I've listened to the first 55 minutes, one of the panel says he would rather not want to go and be protesting in front of number 10 Downing Street. He would rather want to speak to Rishi Sunak to discuss how to look into this repatriation. But you asked, what would the money be done? Let's go back to some of the Abacha loot. We know that Abacha loot went into trillions of naira and millions of dollars as well. When we look at it, as of 3 weeks ago, court ordered government to ex-president to account for almost $5 billion of the same Abacha loot that we don't know what was the end of it. And like you asked, when we eventually get this money back, I don't know how long it's going to take before this repatriation is going to happen. But as according to what I've listened so far, the journey have started. And as I said, there's a lot of discussion of such as well in UK, because, what I looked up here was 31st of July, history as the Caribbean and the African joins to call for the reparation. The historical meeting is being described as the beginning of the intercontinental campaign for world leaders' reparation for slavery, which happened very many years ago. And as I said, by Monday, I will be telling you what Obasanjo was saying there. But it seems like he's been traveling well, because the two of the panel says they met in Ghana some few weeks back. And it also seems that they were joking about maybe the British should continue to fund such kind of movement. I don't know whether people will be happy with that. But what we can say is that, when you're a former leader, you have the privilege to be called to such kind of panel. But it was the first 55 minutes has been very interesting listening to. Okay, listening. Thank you very much. Those of you on YouTube, there was a restart of the program on that channel, so just bear with us. If we go on, there's a new connection there. Thank you. But this medicine I say before I come back to Yomi for the rest of the story here. So the people in the south of Nigeria may be myopic to the repercussions of the ECOWAS attack on the Niger Republic. What I'm going to say, but when the result shows up on Nigeria, you will see Southerners in Nigeria crying, asking the world for help ignoramously. That is why I don't pity my people. Many for sight. Okay, now it's very important. This is of the view that our leaders should think
things through, and those of us in the south as well, the southeast and the southwest, should talk about this. We shouldn't allow ECOWAS to just go in there gun blazing. That maybe they do so, and people, the Nigerians decide to attack or something of the sort. So we say that Nigeria is big and whatever it is, people will suffer. If anybody can suffer there as well. But listeners, is STARR Radio. Okay, let the comments come through and we'll read that as well. Over to you, Young. Well, let's take a few more from the headline, and then we go straight to what is happening on the social media this morning. Once again, it's still the Friday edition of the morning show as we continue to look into from the Caribbean to Africa, which is what we discuss here as well on the platform when it comes to the news headline from Nigeria. New public service rules may force out 512 directors is also one of the headline coming out of Nigeria this morning. Coup pro-Niger hackers back junta attack MTN in Nigeria. It seems already that cyber attack is already going on. We know how important when it comes to network and the concern to many Nigerians is, should this go ahead, are we going to see those supporting Niger from the other Mali and Burkina Faso would have big impact on some of the ECOWAS countries, mostly Nigeria. Pro-Nigerian hackers, Anonymous Sudan, tried to shut down the MTN Nigerian network to protest Nigerian stance on the coup in Niger, in Republic of Niger. According to a credible source in telecommunication firm yesterday, that the hackers tried to access the MTN network many times, but guess what? They failed. According to the Anonymous Sudan, an archivist group had on Wednesday claimed it had launched a cyber attack against MTN in Nigeria. The group claimed that its attack was because of Nigeria's proposed military intervention. So you can also see now that even Sudan, some individuals have sympathy for what is happening in Niger. And as we speak, in a statement on his Telegram channel, he will say, we claim full responsibility for this attack because of the Nigerian government. So we hope the Nigerian government will beef up, the cyber security, and likewise as many other installations, especially when it comes to the aircraft that are traveling into the country at this very, very important time. So let's go straight, to the next few more headlines, and then I'm going to come back again to you on the social media. Russia-Ukraine war. Nigeria order condemn using starvation of civilization as weapon of war. Yesterday was a security summit in the United Nations, and what we saw is that Nigeria also condemning using food as starvation, especially a country that relies solely on wheat importation into the country. And as I was listening to Anthony Blinken, the Secretary of State yesterday, that over 62 million breads would not be produced if Russia continued to block the Black Sea. But it seems already that Nigeria also made their voice heard yesterday during that particular engagement. So what do we know so far? 91 countries have now signed the US-led joint communique condemning the use of food as weapon of a war signatory. Following the US-led joint communique was signed by Albania and also so many other countries, including Nigeria. And part of that said today, which was yesterday, 91 members of the United Nations commit to addressing conflict, induced food security, including famine, in situation of armed conflict against civilian population. The international community has long stood against starvation of civilians as a tactic of warfare. The two 1977 addition protocol to the Geneva Convention, rectified by 174 out of the 169 states, respectively, prohibit starvation of civilians because they say when two elephants is fighting, the grass seems to be the one to suffer it. And as we speak today, the cost of bread continues to rise in Nigeria, and as much of the wheat that is needed in Nigeria and other developing countries seems to be a big problem, taking it out from Ukraine due to the current conflict that is going on as we speak right now. So Niger crisis in search of resolution, as we say, Tinubu dispatched 3-man team to Niamey. Now let's go straight to the social media and see
part of what is being discussed this morning. Once again, it is a very good morning and welcome to the finest African and Caribbean radio station in London. It seems that Elon Musk continues to have a great time as more Nigerians are asking, what is the meaning of the X sign as against the bird? Because we know the bird in Africa, we put it as witchcraft, but some are also saying maybe the X sign might got to do with cultism or something. I was actually reading a comment on Twitter, and the person said, you better be careful if the Nigerian police stop you, because the X sign also has a meaning to some of the cultism happening in Nigeria, which some of the Nigerians knows what I'm talking about. So the question is, if you're stopped by the Nigerian security and they find an X on your phone, you might be thinking maybe you have a lot to explain, that this is Elon Musk. It's got nothing to do with me involved in cultism. Many Nigerians knows what I'm talking about when it comes to that X sign. So that is part of that. Woodola _ Yorubanimi, Africa must rise up against this colonial master is coming as well. David Odoye seems to be trending, maybe for the good or the negative, but this morning, I've seen ECOWAS with the fire brigade and the Niger vehicle. It seems that there's a smoke. Let's see if we can get these, beautiful that has been put together by whoever was behind this. Again, as many Nigerians are becoming very, as you can see there, ECOWAS with the fire brigade and Niger vehicle is about to smoke out as well. So, so far so good. It seems considering Atiku because of Peter Obi is exactly the same as voting for Buhari because of Osibajo. Let us stop handing the most powerful office in our nation to those who don't deserve it. Let's start to consciously safeguard our future. Let Atiku back Obi for president. This is coming from Dr. Bosun Tijani at Bosun Tijani, and it seems David Odoye says how time flies. So maybe these are people, okay, this was in 2018. Maybe this individual has changed his position to Tinubu. Maybe that is why that is trending. Again, the video of Tinubu being attacked on the poster seems to be already trending on the social media. The people of Niger Republic raining curses on Tinubu, calling him Ebola disease, the illegitimate president of Nigeria. We see if we can get that image up before we go as well. But one more as well. The chief of staff is trending. Buhari is trending at 24,000. And as I say, many Nigerians are still asking, in 72 hours, are we going to see a full-blown attack inside the ECOWAS attacking Niger? All these are still being looked into, but nobody knows what is going to happen as well. I'm going to come back now to you in the studio. It is Star Radio UK. And according to Adiola at Ogbeni Demola, Black lives will only matter when Black lives matter to Black people. But the breaking that is coming from Niger, the Niger Republic has voted relations with Nigeria as stocks fails. And says the Niger has cut Nigeria after the second economic community when African states from the ongoing unpassed failed. Now, ECOWAS has issued a 7-day ultimatum for the reinstatement of President Mahmoud Bazoum to avoid possible clash with the junta. And information coming through says that, well, Tinubu sent a high-powered delegation to the country to meet with the two leaders on Thursday. The delegation, led by General Absalami Abubakar, retired, only met with the representatives of the junta. Subsequently, Niger severed ties with Nigeria, Togo, and its colonizer in the United States. Well, so that is some updates coming from there. This is Star Radio UK, your favorite African and Caribbean radio station in London. It is a live in our North London studios. Okay, now let's move on. Some of the other stories that you have, or those on the social media. Well, the social media, like I said, is more of Nigerians asking whether, the ECOWAS will attack. But also, more Nigerians are asking, we now know that Ganjude is now the chairman of the APC.
And the video where he was touching dollar into his Barbariga continued to resurface back. According to Momo at Maurice underscore Moye, this is the new APC chairman, caught on camera, yet some poverty-stricken people will still come to defend him in comment. Poor man defending rich politician is a mystery. And also, let's look at some of the other discussion going on the social media. As we say, there's more people, continue to monitor that video. We see if we can get that video up before we go to this morning. And the last one is 2023 election most credible in Nigerian history, according to Bola Tinubu. Star Radio UK, I come back now to you in the studio, Mr. Archie. Okay, listeners, let's say thank you very much for the kick for that wonderful update here in Nigeria. But there is more to see whether everyone is going to attack or not. And we'll be here watching very, very closely. Is this something that they're trying to get the West involved? The president of the US said that, well, if the US and the other Western world countries don't come to their aid, as you know that Russia is going to take over with the Wagner forces there. So I'm asking the question, what exactly is happening? What exactly is happening? Is he looking at the interest of his people or looking at the interest of the West? Well, okay. Tell me before you go. Well, this weekend will be the launch of the Yoruba Nation radio coming on the shortwave at exactly 8 p.m. local time in Nigeria. And that would be going on the shortwave 17735. And as many of the Yoruba people are asked to tune in if you have a shortwave radio. Also, you'll be able to listen to that online, but the shortwave radio goes live on air at 8 p.m. tomorrow when the first transmission will come through. Then after that, every Saturday and Sunday, every 1 hour, from 8 p.m. to 9 p.m., you'll be able to listen to the shortwave radio all the way around the world, not just in Nigeria, since it's a shortwave transmission. That is the update from the Yoruba Nation, and I'll be back again on Monday. But wait till weekend when the Star Radio UK will give you as many of what is happening from around the world, but mostly on Sunday when we have our very beautiful programs that comes on air. I'll be coming back again Monday at exactly 11 o'clock. I will leave you in the good hands of Archie for the rest of the program. My name is Olami Koiki, and thank you so much for those of you that have joined us around the world. Well, listeners, that has been Olami Koiki, really updates from Nigeria. It is Star Radio, And a very good morning to every one of us that have joined us. As I say, we're still Friday. As we always say, good morning and welcome to all our viewers from around the world. And I hope everybody is fine. From where I left you yesterday, I'm very sure a lot of you are doing very well. Anyway, so I am doing very well, and I hope you're doing very well as well. Let me switch the mixer because of the audio is gone. Happy new month, as we're still in a new month anyway. The sound is not stable. Oh, I might be not mixer. I think it's from the studio, it's not from my side. There's a sound coming out from their end that goes, bizarre sometimes. So it's not from my own end, it's from the Star Radio. So there's not much I will have been able to do to that. So, but, it might be no 8 hour mixer. Congelator dummy is from the Star Radio. Moki Ogwalen can say, say good morning and welcome. As I'm sure every one of you are preparing for the weekend. The tough weekend that is getting closer. The tough weekend. The tough weekend. Nigeria, cool. What is your take on that? Can you take in continue to ask that question, and hopefully we get an answer. Abibeko, continue to talk about it, and then hopefully we get an answer. Can I get answer? Do you think that Tinubu will back down? Abiko will back down.
whatever is going to happen, let it happen very fast. I don't care. At the end of the day, nǹkan ló máa jẹ́ kí Nàìjíríà kò break anyway, so it's as simple as that. Ìkọ̀kan ló máa pín ìlú yẹn. Bí kọ̀kan ò ní pín irọ́ lẹ́pa. Gbogbo ẹlẹ́rẹ̀ bẹ́ẹ̀ kó pín. Ẹ máa tọra yín. Ìkọ̀kan ló máa pín Nàìjíríà. One thing will eventually break that shithole country, and many of you will cry. Fẹ́yìn tẹ́ bẹ́ẹ̀ kó break. Kọ́ lọ gbasi fún Niger, kí Niger náà gbasi fún wọn gbogbo ẹ̀ dàrú. Tó dàrú nǹkan. Ta ni Nàìjíríà wúlò fún? Ó wúlò fún àwọn outside country. Visa rẹ̀ wọ̀ ní fún yín láti wá sí ìlú òyìnbó. Free as everybody left and right. So kí la fi máa keep Nàìjíríà fún? Kó dàrú lèmi fẹ́. Èmi ò gbàdúrà kó tó. Ẹni tó bá ń gbàdúrà kí Nàìjíríà kó tó, problem tiẹ̀ ni. Èmi ò gbàdúrà kí Nàìjíríà kó tó. Kó dàrú lèmi fẹ́. Ìgbà tó dàrú ńkọ́. Kí ni ìwúlò Nàìjíríà fún wa? Kí ni ìwúlò Nàìjíríà? Upside down ilé wa. Kí ni ìwúlò Nàìjíríà fún wa? Nígbà tó dàrú ńkọ́. Ó ń pẹ́ kó tó dàrú. Ó ń pẹ́ kí Tinubu kó tó lọ àtáàkì. Gbogbo ẹ̀ tẹ́ ní kó máa ta. Ẹ jẹ́ kó lọ àtáàkì náà. Ẹ jẹ́ kó àtáàkì. Kí lẹ̀ ń bẹ Tinubu fún? Pé kó máa àtáàkì. Kí lẹ̀ ń bẹ fún? Ẹ jẹ́ kó lọ àtáàkì náà. Kí lẹ̀ yìí bẹ fún? Kí lẹ̀ ń bẹ Tinubu fún? Kó máa àtáàkì Niger. Ẹ jẹ́ kó àtáàkì náà. Ṣùgbọ́n ló jẹun yóò sórí. Kó lọ àtáàkì náà. Tó bá àtáàkì, eventually what will be. Attack o Tinubu. Ẹ má bínú ẹni tẹ́wà lórí Mixlr. The audio here was fading off a little bit. See, you got it too. Like the plug on me. So I call attack now. Moki Mr. Positive Team Odos. Moki and Tiwa lórí TikTok. Sala fẹ́ lẹ gbogbo yín wà. Ẹ jẹ́ kí Tinubu lọ attack now. Ebo jẹun sórí ó jẹun yó. Ó ti jẹun yó ni now. Ló ṣe fẹ́ attack Niger. À ń sọ fún wa pé Nigeria work. Gbogbo ní Nigeria máa work. Ìbẹ́ ń bú mi lójoojúmọ́ ni. In tó máa dá wà lálẹ́ ẹ̀kọ́ ló fi dé báyìí nísìn. Mo kí n grandma innovate mo kí ẹ. Ìbẹ́ mi lẹ́ ń bú lójoojúmọ́. Àbú Koiki. Any small thing. Èmi lẹ́ máa bú lórí social media. Èmi ò ṣáà dógúnlẹ̀ mọ́ báyìí nísìn. In tó máa dógúnlẹ̀ ó ti súnmọ́ yín báyìí. In tó fi dógúnlẹ̀ ó ti súnmọ́ yín báyìí. Wàláì. In tó fi dógúnlẹ̀. In tó máa dógúnlẹ̀ ó ti ṣe kí ni ilé òtẹ̀ wà charge ẹ̀mí àwọn ti charge àwọn fóònù ẹ̀ in tó fi dógúnlẹ̀ ó ti súnmọ́ yín wàláì so ẹ lè blame mi mọ́ nísìn 2 years ago èmi lẹ́ ń blame Koiki o jókòó sí London ó fi dógúnlẹ̀ o dóòjì máa dógúnlẹ̀ sí Nàìjíríà o ta ló mọ̀ ẹ́ sọ fún o èmi kọ́ mo fi dógúnlẹ̀ mọ́ báyìí ní sí ìtò máa dógúnlẹ̀ tèmi bá ráwọn èèyàn scam ìwọ́n náà dẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó máa scam àbí tèmi bá ráwọn èèyàn scam ìwọ́n náà lọ́wọ́ àwọn tó máa scam náà ìtò máa ná gbogbo yín pa ikú tó máa pa yín Nàìjíríà ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí ibi apá ṣé gèsì lára tẹ́mi bá mọ bọ́ ṣe scam wọ́n náà lọ́wọ́ àwọn tó máa scam náà bomb bastard ẹ̀yọ́ ọmọ kéékèèké olórí burúkú Mr. Larry àbí kí ló ń jẹ́ lórí TikTok ọmọ òṣì olórí burúkú people don wise ìyà tẹ́ máa jẹ inú Nàìjíríà ló wà ẹ kú sórí owó yìí pounds lè mi ná ní bíbá sórí owó yín owó burúkú tẹ́ gbé dání sórí owó yẹn láàárọ̀ ó ti di 1,000 ó ti di 1,000 ẹ jẹ ó ti di 1,140 ẹ jẹ mo yóò yà ẹ fi kí mo fi block ẹ fún yẹ kó wà ńbẹ̀ kó máa ṣèbí data tiẹ̀ ló fi rán ẹ tó bá sọ á kúrò lórí program ẹ jẹ mo yóò yà fúrówó yìí ẹ jẹ mo yóò yà ní tó máa nà yín economy Nàìjíríà oh my God economy yẹn economy yẹn á nà ilé gba bread ẹ ní rí jẹ omi báyìí èlò ló ń tọ́ mi nísìn èlò ní pure water agbèrò á nà yín lójú títì ẹ ní rẹ nígbà yìí lẹ 1,140 lówó láàárọ̀ yìí ṣe ń gbọ́ 1,140 owó ṣì
Inti United Nations sọ ni pé ẹ need $2 every day láti fi jẹun. $2, you know. So ẹ jẹ́ mo yóò yà economy Nigeria ó ti lọ bomb double digit inflation. Ẹ rò pé Tinubu máa rí nǹkan kan ṣe ni. Tinubu can never do anything. Tinubu ẹ jẹ́ mo yóò yà lẹ́ máa jẹ́. Ìlú tó ti orí tó ṣe pa doctor kan níjọ́ Monday, ìlú wèrè. Ìlú wèrè. Orí bí ìlú ẹ ṣe pa doctor kan, bomb bastard, ẹ̀yin wèrè. Ẹ jẹ́ mo yóò yà, ẹ̀yin lórí burúkú, ẹ̀yin máa lè. Ẹ jẹ́ mo yóò yà, ẹ máa kúkú bí, ẹ máa tọrọ owó, ẹ máa lọ sọ́dọ̀ Kùkú Foundation àtòrí Yomi Hamzat àti iṣẹ́ àgbàlá ló ń fún yín lówó. Ẹ máa lọ sílẹ̀. Economy is going very bad, extremely bad. Ibi tẹ́mi wà 6,000 kilometers away from Nigeria. We have told you Yoruba nation is the only solution. And if you go, no problem. Continue to live in denial. Ẹ kí mi lọ ṣe tí. Ẹ ká play video bàbá Kító ẹ̀. Mo ń gbọ́ Ọbásanjọ́ láàárọ̀ ẹ̀. Yàn kan send video kan sí mi. Mo ti gbọ́ tán mo ti wà 55 minutes away. I think it's a 3 hours discussion. So mo ti gbọ́ tán kù díẹ̀. Tí bá gbọ́ tán mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Gbogbo ẹ tó dàrú nísìn, ojú everybody máa kálẹ̀ báyìí nísìn. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. So ṣe ní Nàìjíríà máa wọ́ọ̀kì mi. À ń sọ fún yín pé Nàìjíríà is dead, completely dead. Ẹ jẹ́ agbọ́n tí màá ń sọ. Mo ń bọ̀. Ẹgbọ́n tí màá ń sọ kí n lọ ṣe tíì. Ó yá, bá mi wọ́n sọ̀rọ̀. And the being that we are now, of course, we are now in a quagmire, in a state of distress, so to say. State of distress. I'm laughing. And you are in a state of distress. I'm laughing. I'm dancing. You mean dancing and celebrating? Why Nigerians are mourning? Nigeria will mourn. Ẹ sunkún dáadáa. Èmi lẹ́kàn. Where's the cap now? Are you getting me? It's only man who's been the truth in your land. Where is the cap now? Where are those musicians? Where are those pastors? Where are those imams? You invite them to go and do naming ceremony. When they get there, the first thing they will tell you, they're ready for Tinubu. Where are they now? One thing with me is that I don't fight destiny. You know why? Because there is no war wrestling champion. You have never seen a war wrestling champion that has defeated destiny. So either in evil or either in good. Tinubu's destiny with evil is there. I'm not going to challenge it. Even if I say no to him, he's there. But the policy of the country, Nigerians, I keep saying it here and there and there. Why are these sectors that we kept on ground doing nothing for us? How many of us can even boast and still remember that we have something called National Orientation Agency? Honestly, they are not in place. What are they supposed to be? They should be able to orientate us from the grassroots to know the policy of government. My brother, Nigerians are monkeys who are holding bread that have butter. Not being food though. Nigerians, including me, we are monkeys that hold bread with butter. Nísùrù. Ṣé gbọ́n kan tó sọ, ó ní Nigerians are monkey. Mo kí grandma Dúpẹ́ Agboola. Èmi kúkú kọ́ mo sọ̀rọ̀. Èkó ló ti interview bàbá ẹ̀. Ó ní Nigerians are monkey. Ó dẹ̀ bá ń gbé wé tì mí ẹ̀. Dẹ̀ bá ń gbé má bínú. Àbẹ́yẹn jẹ bọ́tà. Ibo ló ti fi rí wọn kọ́ bọ́tà jẹ́ Nàìjíríà. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè.
ìbẹ̀lẹ̀ ti fẹ́ rí àǹkọ́ bọ́tà jẹ bá ń gbé padà sínú fíríjì ọ̀ṣẹ́ àgbé lè padà sínú fíríjì ìbẹ̀lẹ̀ ti fẹ́ rí àǹkọ́ bọ́tà jẹ ẹ̀rọ owó tẹ̀lé fẹ́ àǹkọ́ bọ́tà èlò ló ń ta àǹkọ́ bọ́tà nísìn èlò ló ń ta àǹkọ́ bọ́tà èèyàn máa kẹ̀ ẹ̀gbọ́n àwọn tó sọ ó ní Nigerians are monkey wọ́n dẹ̀ ní fún yín ní visa tó bá fẹ́ lọ gba visa wá sí London nísìn wọ́n á ní kó lọ kó bank statement wá wọ́n á ní kó lọ kó gbogbo ẹ̀ wá wọ́n dẹ̀ ní tún fún yín ní visa bẹ́ẹ̀ bá fẹ́ lọ America nísìn kò sí appointment àná ẹ̀ ń jìyà à ń sọ fún yín pé ẹ̀ ń jìyà ẹ̀ sọ pé èèyàn kan sọ kinní kan orí yín ò pè èèyàn máa lè kò ń ṣe èèyàn gidi ni mo bá sọ̀rọ̀ àwọn máa lè tó wà lórí social media là ń bá sọ̀rọ̀ àwọn èèyàn gidi mọ̀ pé tí bá ń sọ̀rọ̀ báyìí kò ń ṣe ni mo bá sọ̀rọ̀ mo kí Pastor Mo àwọn máa lè ẹ máa lísìn sáwọn ẹ̀gbọ́n yín tó wà lábroad àwọn ẹ̀gbọ́n yín tó lè wá sísàlẹ̀ gbogbo wọn ti jókòó sábroad pa wọ́n lè wá sísàlẹ̀ mo lè gbé ránkọ́ bọ́tà jẹ ó ń yọ bọ́tà nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ ní phase 2 ó ń yọ bọ́tà tó bá dé báyìí ọlọ́run ló mọ orú bọ́tà tó tẹ̀ ń gbé sórí búrẹ́dì fún wa níjọ́ náà lọ́hùn ó kọ̀ máa gbé sórí búrẹ́dì bá máa yọ ni àná ń jìyà oúnjẹ kúnnú lémi Lagos Island bẹ́ẹ̀ ni phase 2 ni mo gbé ẹ̀ ń bínú sí mi tí mo ní kí ìyá yín máa kó yín wá sábroad èmi lẹ̀ ń bínú sí mọ́m sí tèmi náà sá kúrò Nàìjíríà nígbà tí Nàìjíríà tó fẹ́ sọ wọ́n di ẹran adilẹ̀ kó má di pa àlájà tó máa lọ máa tọrọ owó lọ́dọ̀ níbọ̀ ó yà tètè ya kánlẹ̀ ó sá lọ so tó bá ń bínú orí problem ti ẹ nìyẹn ó láfíà jí ok ẹ̀yin tí láfíà jí nìyẹn mo rí lè mọ Lagos dáadáa náà bọ̀ tọmọ inú tìbálà ti dé phase 1 phase 2 phase 3 phase 4 mo dẹ̀ mọ Thomas bọ̀bọ̀ Igbo kan máa ń ta níbi pákó yẹn mo mọ̀ bí ó sì wà ń bẹ̀ tó máa ti ń tagi bọ̀bọ̀ kan máa ń ta mo dẹ̀ like àmàlà phase 1 mo mọ̀ bí àyẹn sì wà ń bẹ̀ báwọn pé 2018 ẹ̀yẹ́ ń bè lọ bákẹ́ǹtì ni báwọn sẹ́ndẹ̀ wá sínú màá rí lórí message yíyàwó la lọ sí mo fi dárúkọ pàdé mi ẹ̀ tí bá dárúkọ ẹgbọ́n ilẹ̀ máa mọ̀ mo lè fi dárúkọ ẹ̀ mo fi máa compromise àwọn ọ̀rẹ́ mi yíyàwó la lọ sí phase 2 náà ta lọ tó gbé wa lọ sí phase 1 ta lọ jàmàlà mo wálé ní 2018 everywhere smelly ẹ̀yin ò rí pé inú gọ́tà lẹ́ ń gbé ni ṣé ẹ̀yin ò rí pé inú gọ́tà lẹ́ ń gbé ẹ̀yin tẹ́ ẹ̀ gbé nínú flat gbogbo àwọn tó ń gbé nínú flat ó lè ní wọ́n kò ń ṣòwò wọn lọ́n lò yahoo crime oh you live in Ireland now ẹ̀yin ti escape bí èmi ẹ̀yin ti escape bí tèmi náà à ń sọ fún yín pé Nàìjíríà ò work ìyẹn ẹ̀ fẹ́ dìyẹn mú ẹni Tinubu máa ṣèjọba dáadáa níbo ni Tinubu ti fẹ́ ṣèjọba dáadáa níbo ni Tinubu ti fẹ́ rí ìjọba ṣe 2015 wá ṣeré jàre bákẹ́ǹtì 2015 náà jẹ́ fún wọn lépè ìpè lọ́mọ àgbà láàárọ̀ ẹ̀ àwọn máa nù tó bá ti àtàkì wọn lórí TikTok ó dà pé ẹ̀yẹ tí mọ̀ mí àbí àwọn tó wà lórí YouTube wọ́n ti sá fún mi ìpè ní máa fún yín ẹ̀yàn máa lè ẹ̀yin tí à ń jẹ mo sọ fún yín pé ẹ lè wo Davido live tó bá bí ẹ̀dá lọ apply for visa wọn ní fún ẹ Davido máa play ní January ní London Davido máa play ní January ní London wọn ní fún ẹ ní visa bọ̀bọ̀ kan máa play ní next week Friday ṣèyí kinní kan ló ń jẹ́ ẹjẹ́ lọ orúkọ ẹ̀ lọ apply for visa kò ní fi wá sí London à ń sọ fún yín pé the country is not working kò ṣiṣẹ́ fún any one of us kò ṣiṣẹ́ fún èmi tí mo wà labroad kò ṣiṣẹ́ fún wọ kò ṣiṣẹ́ fún èmi tí mo wà labroad báwo ló ṣe wá fi ṣiṣẹ́ fún ọ tó wà ní Nàìjíríà ó wá ń listen sáwọn kan wọ́n sọ fún mi pé Nàìjíríà máa work gbogbo summit tó ṣe nílùú yìí tí mo attend táwọn Nàìjíríà ṣe ẹni mo parọ́ mọ́ wọn ẹni kọ́ fún yín ní yẹ ṣèyí vibes yẹ bàbá ó dá music mọ́ èmi ṣèyí vibes tó máa play ní O2 ní next week Friday lágbọ́rọ̀ Ọlọ́run kọ́lọ́n ṣọ́wà dìgbà yẹn. Many young people around the world èèyàn kan pè mí láàárọ̀ ẹ̀ ó ní ṣé mo fi ṣeré lọ sí France láàárọ̀ mo gba kọ́ọ̀ kan pé ká drive lọ sí France. We are telling you that the country is completely messed up. Wọ́n ti báyé wa gbogbo wa jẹ́ àtèmi náà. Wọ́n ti báyé wa jẹ́. They've destroyed our lives. We are 40 plus.
àwọn wọ jeans kiri ní London, àwọn wọ jeans kiri l'America. Ṣé irú life yẹn ló fẹ́ ká máa gbé? I try to downplay this current situation, but it's beyond that. Kò sí bá ṣe lè downplay. Mo kí Mr. Nuruddin, Mr. Kehinde Salami, ṣe family wa okay. We are concerned citizens as well. But nígbà tá ti rí danger yẹn, làwa kan ti sọ pé no, let us pull out from this mess. Èmi lẹ́ ń bá jà. Ṣé èmi mo bà Nàìjíríà jẹ́ ni? Èmi kọ́ mo bà Nàìjíríà jẹ́ now. I love every one of you. That's why I was coming home in 2015. I was crying. Mo dé Àgùdà, mo sunkún. Mo rí àwọn èèyàn kan gba tẹ́tẹ́. Àwọn èèyàn play tẹ́tẹ́ ní 2015 tí mo wá sí Nigeria. After 15 years, I left the country. Mo jí láàárọ̀ báyìí, àwọn tó yẹ kó ti lọ síbi iṣẹ́, bàbá Ìjẹ̀bú ló ń play níwájú ilé tí mo dé sí ní Àgùdà. Bàbá Ìjẹ̀bú ló ń play. So, when we are here talking, we are not here to attack you. We are only saying that the country is not working. Okay, tẹ́ bá no ma work. The question is, ẹ wá sọ̀gbà tó fi work for me? Because what I know is that this currency is not coming down anytime soon. Owó yóò ní wálẹ̀. Ẹ fi pé we are angry with you. I am angry with the country for making us to be who we are today. We all have a talent. Gbogbo Olódùmarè fún ní talent. Whether we are even Hausa, Yoruba, Igbo, all the 350 ethnic groups, Ọlọ́run fún gbogbo wa ní talent. Rí talent yẹn lò. Ẹ ń jí lójoojúmọ́ ẹ ní kankan ṣe. Ẹ wá ń complain lórí social media fáwa tá à ń sọ fún yín pé it is not the way anymore. Sheffield Power nìkan là ń campaign. There are many countries around the world that people are campaigning for the injustice. Mo wo girl kan lánàá lórí Twitter. Ọmọ ìlú yìí ni. Ó dà ń pé few months or years ní incident yẹn ṣẹlẹ̀. Ọlọ́pàá mú. Ọlọ́pàá wọ́n wá parọ́ mọ́ pé ó ti ní mental problem. Wọ́n dẹ̀ sexually harassed nílùú yìí ní Manchester. Wọ́n sexually harassed. Wọ́n wá ti delete 2 hours of the video. Wọ́n ní video yẹn ti wà corrupt. So when we sit here, we are only telling you that the system has failed everybody, including myself. But intervene fẹ́ ni pé ká fún yín lépè. Bí ẹ ta bá fún yín lépè, ìyẹn lẹ́wọ̀n. Ọ̀dẹ̀ tí ń bẹ̀ mí nísìn, you know, I've been told to stop. Kì í má bu yín mọ́. And I love, mo fẹ́ràn àwọn ìyàwó mi gan. Mo fẹ́ràn wọn gan. Tọ́ba ti bá mi sọ máa ń gbọ́. Ó ti bẹ̀ mí nísìn pé kí n jọ pé kí n stop it. And I'll respect her. Ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, send request, máa gbé yín wọlé. Ẹ tẹ́ wà lórí TikTok, mo ń bá sọ̀rọ̀. Kẹ wá sọ fún mi ìgbà tí Nàìjíríà máa wà okay. A ní 4 refinery. Ṣó mọ̀ pé wọ́n ń gbé epo Nàìjíríà lọ sí Australia láti lọ refine. That for me is not something that is making me happy. Ṣó mọ̀ pé UK tó ń bá wa refine epo, wọ́n ní employ ọmọ tó jẹ́ Nàìjíríà even as a cleaner. As a cleaner, wọ́n ní employ wa. This is why we are saying that the system has failed everybody. Whether you are Hausa, it has failed us. Whether you are Igbo, Kanuri, it has failed every single one of us. But some of you think that, oh, because some of us are outside, then we have privilege. No, it's not because we are outside. It's because some of our parents saw the foresight. My mom saw the foresight. That's why she took us out of Nigeria. I left Nigeria 25 years ago. Do you understand what that means? So you are only seeing me today. You are like, Cannibal boy, get out. You don't want me soy. I still have a lot of friends in phase 2. Àwọn kan náà ti jápa, àwọn kan ṣì wà ńbẹ̀. Ṣé gbogbo ala máa sá kúrò Nigeria ni? Can you pull out everybody out of Nigeria? It is not possible. And this is why we are saying that, okay, when they call restructure Nigeria, they failed to restructure Nigeria for a very long time. You think that with that constitution, anything can progress in the country. You think Bola Tinubu can do anything with the 1999 constitution? Maybe I should play this for you. So when we are here talking, and you know the perspective of how can Dangote go and employ people from India? That for you should be angry Nigerians by now. But Dangote should not employ anybody for. Do you know that this country? Let me give you an example. Show me UK, Timowai. Well, big company, not that. You first have to look for the citizen of this country to get the job before you go outside. And one need àwọn èèyàn fún àwọn tó máa wá ṣe carer. Do you know what is carer? Àwọn tó ń tọ́jú arúgbó. But any other sensitive job,
apply fáwọn tó jẹ́ ọmọ citizen indigene ìlú yìí before you think about mo kí mọ́mí wa Bísí Mákànjúọlá. How can Dangote go and bring people from India and you are happy about that? I am not happy. And moreover, Ekolo Kosi, that means Sanwo-Olu is a stupid governor. He should tell Dangote that, oh, my koko find Lagosian a priority. Even if it's pay Koma for born in Dangote refinery, even Koma Agbale, you are better off than not getting the job there. So what Sanwo-Olu should have done is tell Dangote that níbí báyìí o tó máa kọ́ refinery sí o máa kọ́kọ́ fún gbogbo ọmọ tó bá jẹ́ Lagosian ọmọ tó bá bí sí Lagos ká tẹ̀ sọ pé kò tẹ̀ care about other states or wà lọ́wọ́ employ àwọn èèyàn láti Indian and you are happy about that. I am not happy about that and you say I shouldn't get angry every day. Orí yóò pè kò ní dá fún gbogbo yín. Get out. Bomb bastard. How can Dangote lọ́mọ employ àwọn èèyàn láti Indian? Do you know the distance? Do you know that Indian no respect in Nigeria ni Indian? Mo láwọn tó wà ní Indian now. Indian no respecting Dangote wa ló ń kó àwọn èèyàn wá láti Indian ó wá fún wọn sínú. So are you saying that we don't have engineer anymore? So gbogbo ẹni tẹ́ lọ sí university àti polytechnic ní knowledge láti ṣiṣẹ́. Even if you don't have the knowledge, they can train you within a very shortest period of time and you can work in that Dangote refinery. And we are kìí jẹ. À ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn wá lọ́kàn ẹ̀yin máa wá síbẹ̀ ẹ̀ máa sọ nǹkan míì àbáwíyé ẹ̀ máa sọ bí ẹ rò pé gbogbo èèyàn ló máa dàbí olè bí ẹ̀yin ni. I have lived in UK for 25 years. Kò sí bí bá báyàn kan dá tó máa jáde tó máa sọ pé bọ̀bọ̀ yìí tó ń sọ̀rọ̀ yìí olè ní London. Gbogbo àwọn ẹ̀gbọ́n yìí olè ní wọ́n gbogbo wọn kó fraud ní gbogbo wọn ṣe ní UK. Fraudsters ní gbogbo wọn. Mo máa wọn ọ̀rẹ́ mi tó yẹ pé ike lọ́ sáfìsì mọ́tò wọn. Olè ní wọ́n. Ìgbà tójú ká wọn mọ́ nísìn tí kò tó náwó nínú káàdì mi nísìn. Wọ́n máa send message sí mi pé ṣé èmi mo fẹ́ náwó yẹn nítorí Nigerians ní now okay kò dùn yín ní FIFA ń sọ fún wa nísìn pé wọ́kọ̀ pé àwọn ò ní sanwó fún Nigerian government àwọn máa sanwó directly fáwọn ọmọ yẹn kí lẹ rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ it's because of Nigeria ó fún wa ní bad stigma níta inú yín dẹ̀ ń dùn ẹ wá sí ibẹ̀ máa náà kan ṣe scam àwọn ló ń ṣe scam tí bá fẹ́ ṣe scam ìṣíní máa ṣe scam tí bá fẹ́ ṣe scam mo ní access láti ṣe scam ní ìlú yìí ní 25 years ago àwọn tájọ lọ sí university nígbà tí mo ṣe foundation púpọ̀ nínú wọn owó ìlú lọ́ fi study and they were not meant to. Tí bá jókòó síbẹ̀ tí mo sọ̀rọ̀ wọ́n bí bá bá anybody dá kó lè sọ pé Koiki tó ń sọ̀rọ̀ yẹn pé o lè ní UK wọ́n lè gbé jáde. Gbogbo àwọn tẹ̀yìn rò pé èèyàn gidi ní Nàìjíríà o lè lọ ń jà ní bíbà okay ìbòrí ò jalè ni wọ́n mú nílùú yìí. Ìyàwó ìbòrí lọ sínú store tí bí ìbòrí lọ́nà lọ sínú store mo mọ̀ ìkànnù wọn ṣiṣẹ́ nínú store a wá mú ike oníke a lọ nà nínú store nítorí pé bí àyàwó ló wà lórí till ẹni tó bá rántí this particular story tí mò ń sọ yìí ìbòrí tẹ̀yìn rí yẹn tó lọ bá Tinubu ní Àbújá ó ti ṣiṣẹ́ ní orí till bí àyàwó àbọ̀ I don't know but tí bá rí tó bá lè help me lórí comment section one of them was working in the store ìkejì á wá lọ sínú store I pretend bóun wá rajà but ike oníke ló wá ná ìbòrí tẹ̀yìn rí yẹn ni mò ń sọ the same ìbòrí nísìn UK sọ fún wa pé ó ní 100 million pounds. Do you know what 100 million pounds is? Wọ́n fẹ́ confiscated. Owó Delta State ní ìbòrí wá ná ní London ló jí wá nígbà tó di governor. Tó bá yẹ pé mi náà ti kúrò tí mo wá di politician ní Nàìjíríà nísìn then èmi náà ti wà corrupt. Yes, tí bá wà nílé I might not be doing what I'm doing. À ń sọ fún yín pé we are all in danger. Ẹ ń sọ pé èèyàn kan èmi ṣé mi mo bà Nàìjíríà jẹ́ ṣé okay wọ́n ní kí Abacha nísìn wọ́n ní kó wá sọ bí tí wọ́n kówó Abacha sí $5 billion wọ́n ní kí Buhari wá àkáǹtì fún nísìn olórí burúkú ẹ̀ lè àkáǹtì fún bomb bastard olórí burúkú Buhari wọ́n ní kí Buhari wá àkáǹtì fún nísìn kò lè wá àkáǹtì fún wọ́n ní kí Buhari the former president kó wá àkáǹtì fún ibi ẹ̀gbọ́n news tí mo kà láàárọ̀ ẹni wọ́n ní bàbá àtọmọ kan ní Kano wọ́n jí $4 billion ẹ̀wọ̀n wá sórí social media ẹ̀wọ̀n máa point finger and I think sometimes medulla oblongata yín ó ti ní problem ó dà pé èèyàn kan ti fi darapọ̀ mọ́ wa ẹ jẹ́ ń gbé ni ẹ wọlé ẹ wá bá wa sọ̀rọ̀ à ń sọ fún yín pé nǹkan work ẹ sọ fún mi pé ó máa work ìjọ wo ló fi work Nàìjíríà ò work kólúkálukú lọ dá ọmú ìyá ẹ̀gbẹ́ ká lè dí pẹ̀lú ra wa tó bá jẹ́ pé mi náà ni máa jalè lọ́jọ́ iwájú ẹ dí pẹ̀lú mi ìyẹn là ń sọ ẹ máa wá sí bíbà àwa ń sọ ẹ máa sọ bí ẹ ní ẹ shut up
you're this, you're that. I come and wonder, ẹ gbádùn ṣá. In tí mo ṣe ní 25 years ago, ìyẹn ni màá ṣe nísìn. Ẹ mọ̀ pé anything tí bá ṣe nísìn, between 1 minute, everybody máa gbọ́, Koiki, in tí mo ṣe ní 25 years ago, tí mo fi gbé nílùú yìí fún 25 years, tí wọ́n lè sọ fún mi pé kọ́ lọ wo rẹ́kọ̀dì mi. Èèyàn mélòó ló ń ṣe CRB nílùú yìí? I have a CRB. CRB checks every details of who you are. Àwọn iṣẹ́ kan wà, àwọn family yìí ò lè ṣe ní London. Ẹni mo parọ́ mọ́ wọn. Àwọn iṣẹ́ kan wà, àwọn family yìí tó ń gbé ní UK, èmi ò mọ̀ l'Amẹ́ríkà, wọ́n ò lè ṣiṣẹ́ níbẹ̀ nítorí pé ìzídà kan ti commit crime kan, wọ́n ti ní criminal record. That means pé wọ́n ní lè ṣiṣẹ́ yẹn. There are some jobs there that you cannot. Tó bá ti deal pẹ̀lú ọmọ kékeré tó ná nínú ilé àbí tó ṣe nǹkan kan fún, ò ní lè ṣiṣẹ́ pẹ̀lú ọmọ kékeré nílùú yìí. Èmi ti ṣe dinner lady rí nílùú yìí. Mo ti ṣiṣẹ́ ní school táwọn ọmọ kéékèèké ń ṣiṣẹ́, táwọn ọmọ kéékèèké school, nursery and primary school, mo ti ṣiṣẹ́ bẹ̀rẹ̀ tí mo ń serve oúnjẹ fún wọn. À ń sọ̀rọ̀ títọ́ fún yín, ẹ jókòó síbi ẹ rò pé Nàìjíríà máa wọ̀. Nàìjíríà ti bàjẹ́ ju bẹ́ẹ̀ ṣe ń ro lọ. It is dead already. Ẹ̀yin lẹ ń rò pé Nàìjíríà ṣe máa work. Ó ti dead. It is not going to work. And that is why we are now saying that, okay, wọ́n ní kó restructure Nigeria. Àwọn Afẹ́nifẹ́re pariwo tí àwọn Afẹ́nifẹ́re wọ́n fún opportunity. Ẹ jẹ́ agbó látọ̀dọ̀ àwọn èèyàn wa tó ti wọlé. Ẹ bá gbóhùn sókè. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ orí TikTok nìkan mo ti fẹ́ bá yín sọ̀rọ̀. Wá bú mi kí n sọ fún ẹ pé orí ẹ bí ẹ ò mọ̀ tó ń sọ. Ṣé èmi ni mo jó wà Abacha? Ibo ló wà Abacha wà? Ṣọ́wọ́ mi ló wà. Ẹ gbóhùn sókè, Mr. Ekabe látọ̀dọ̀ Mr. Standon. Ẹni tó bá ti sọ ẹ bá mute. Ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kù ìgbìyànjú náà ṣẹ́rí ọ̀rọ̀ àwọn èèyàn wa ó gbà sùúrù. Ṣẹ́rí tẹ́ bá ń bá àwọn èèyàn wa sọ tòótọ́, wọ́n máa ń rí yín bíi pé ẹwà mentality, wọ́n dẹ̀ mọ̀ pé tara wọn là ń bá wọn sọ. Táwa outside, ọkàn wa balẹ̀ tí àwa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ló jẹ́ ká máa bá wọn sọ, but wọn ẹ̀ fà gbàgbọ́. Ẹ wo tí Tinubu tó ń fojú gbogbo wọn rí sìn. Ṣé ó wà okay? Ẹ má tẹ ẹni sùúrù, mo fẹ́ bí ẹ̀ka ṣe kankan. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Tinubu sílẹ̀. Tinubu ṣẹ̀dé bẹ́ẹ̀ ni, kò yẹ pé mo support ẹ̀. Ẹ yẹ ká sọ̀rọ̀ nípa ìjọba Buhari. Ẹ̀yin náà wo tí Buhari tó fojú wọn rí. Ṣé kò kọ́ àwọn èèyàn wa lọ́gbọ́n? Torí mi ì tiẹ̀ mọ̀ bóyá àwọn èèyàn wa bóyá máa ń jókòó máa ń rorí. Lẹ́yìn kan ṣàjókòó kan máa pa irọ́ fún wọn, ń tán fẹ́ nìyẹn. Bọ̀tẹ́ bá ń sọ tòótọ́, olóòótọ́ òun dá lójú àwọn èèyàn wa. Ṣẹ́dé náà tó bá ń parọ́ fún wọn, òun ló dá. Ẹ mọ láìtì tó yẹ ká níṣá, ó yẹ ká máa gbádùn bí àwọn ọmọ Arab lẹ ká máa gbádùn wàláì. Wọn àwọn US yẹn ó yẹ ká máa tọ̀ wá lẹ́yìn ni. US kí ni US ni? Àwa ń ṣẹ́rú. Àwọn Arab lẹ ká máa gbádùn. Mo ń wo kọ́mẹ̀ntì àwọn èèyàn látẹ̀kan ẹ̀ ń gbé Mr. Koiki ṣó. Ká máa bú mi kò má tẹ̀. Èmi mo ti use mọ́ ẹ̀. Ẹni ẹlòmíì ń pa mí, ẹni ẹlòmíì ó ń pa mí, wọ́n bá yín sọ tòótọ́ ẹ̀ ń kọ́mẹ̀ntì nonsense. Ṣé mi ni mò ń play? Eléyìí ni dey play. Èmi ni mò ń play. Èmi ò play. Èmi ti wà ní 40. Mo ní létí mò ń gbé. Ọlọ́run bó mi láṣìírí níwọ̀n bá kékeré. But ṣé ìwọ náà lè fọwọ́ sọ̀yà pé in the system of Nigeria, you can survive it within the next 8 years again? It's up to you. No problem. Ẹ jẹ́ ká wo Dubai lásán. Mélòó ni gbogbo Dubai ò tó kò tó Èkó. But nǹkan tọ́mọ ìlú tó ní benefit. Wo gọ́ọ̀nà Nàìjíríà ò lè ẹ̀ bá ní. Ọmọ ìlú yìí lásán ọmọ kékeré mọ́tò tó ọmọ kékeré ń lò ní ìlú yìí. Ọmọ 12 years 15 years mọ́tò tó ń lò gọ́ọ̀nà Nàìjíríà ò lè lò. Bá ń sọ tòótọ́ ẹ̀ ń ṣóòṣì ẹ̀dùnmí màmá kọ́mẹ̀ntì nonsense. Ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa lo I will survive massively. Okay. Tí wọ́n bá survive, are you thinking that? Ṣẹ́rí problem tẹ́lẹ̀ ni pé some of you are self-centered. You are thinking about yourself alone. I am not thinking about myself. I am thinking about every person. Even Omo Igbo at Omo Hausa, we are thinking about them. We are concerned. So, tí wọ́n bá survive, okay, me not survive now. Kí ló dé tí mo ṣe ń ṣe late? I can easily say I don't have the time to be doing this. If me survive, I am doing very well. In the little team that is toward Boshobo, but ṣé tí wọ́n bá survive, can many Nigerians survive? Do you know that we have 130 million Nigerians today that are living in abject poverty? I'm a switch into our lorry economic platforms because phone it in lost. To the next person, Mr. Ruru.
I think we have somebody else again there about mute around you about sorrow. And the next person coming. Mr. Smart don't sorrow. No. Oh yeah, it goes okay. I'm gonna change the biba in a sense. I just can switch to the laptop because phone it is off me pay more charge the line. It goes okay. Mo gbọ́ sir. Mo ti sọ̀rọ̀ kan nígbà kan pé ṣé ráhùn yẹn wa. Àwa tá wà níta àti kọ́gbọ́n ojú wa ti là. Bọ̀ṣẹ́ àwọn tó wà lé wà láì tá a bá lo fọ́ọ̀sì mọ́ wọn ò lè gbọ́. Ẹranko gbà ó kò gan. Mi lè parọ́ fún yín. Ṣé ráhùn yẹn wa tá a bá sọ pé bẹ́ẹ̀ máa gbọ́ láì lo fọ́ọ̀sì fún wọn wà láì wọn ò lè gbọ́. Eré náà máa wò ká à ń ṣe. Táwọn politician wọn ti ń ṣe wọ́n mú jẹ yẹn ohun tí wọ́n ń gbàgbọ́ pé gbogbo àgbáyé ń ṣe nìyẹn. Like wípé eré náà ka gbogbo nǹkan fún wo social media kiri gbogbo wọn ṣe comedy wọ́n ṣe gbá wọn ṣàwò ṣé àwọn èèyàn lè máa sọ pé bóyá wọ́n ní ọpọlọ láì sọ pé bóyá kí nìkan tó ń fa ìdí táwọn èèyàn wá fi ń jẹyà táwọn. Well, I'm interested in that. I'm gonna disconnect this one. We'll start another one. Okay. Eléyìí tí ò nínú wọn gan tó ẹgbẹ́ owó tó fi ń jẹun ló fi ń ra dátà tó fi ń wá káàdì tí ò lọ́gbọ́n tí ò lọ skul mọ́ wà láì sọ́kọ̀lọ́ kan lórí wọn owó iná lọ owó náà wá kiri. Ìwọ náà là ń wọ́wọ́ kọ́lọ̀ ń jẹ́ kọ́ lówó. Wọn ò ní ọpọlọ kankan tí wọ́n rò láyé kò tí tẹ̀lé. Ẹ lọ join the new one that is set up. Láwọn tó wà lé wọn ò lè gbọ́. Ẹ lọ join it at start with me nípa wà lórí Facebook. Ẹ má bínú. Àwọn gẹ́gẹ́ la ní láti target tó máa yẹ kán gbọ́. Àwọn politician yẹn àwọn tó jó lórí tí wọ́n ń da àwọn tá a yẹ. Ẹ ṣe gan sweet mommy. Ọ máa ń jẹ́ ká wà upset ni. A máa ń try à ń gbìyànjú. We try to mind our speech, but again, sometimes we just have to say the way it is. So, number Mr. Smandon, Mr. Demola, and do I have join what? It's okay. Eli darapọ̀ mọ́ mi. Send message. All right. Mr. Demola, it's okay. Ẹ káàbọ̀ sórí ètò sà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Mo fi tẹ̀lé Olódùmarè kí. Azeez mo rí ẹ ńbẹ̀. Pastor Mo. Mo kí ìyá mi beauty àmọ̀ pé ẹ káàárọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much, sweet mommy. We're trying our best, but like I said, bí àwọn tó mọ̀ mí tẹ́lẹ̀, I don't take nonsense, but I do try to understand your point. Ẹgbọ́n sókè, Mr. Demola, let's hear from you. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ mi, send a message, màá gbé wọlé. Even if you want to come and criticize me, I don't have a problem. I live in a country where you can have free access to, abuse me and do whatever you want to say. Ẹgbọ́n sókè, Mr. Demola, ẹ má bínú. I'm going to mute around you. Mute. Mr. Ademola, go ahead. Yeah, Baba. Ṣé àwọn èèyàn wa èmi ò mọ bí a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ wọn sí. Torí pé gbogbo ohun tí bàbá wa ti Sunday Igboho tó go through lórí pé kí àwọn èèyàn wa kán lè ní freedom. Ṣé kò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ti ṣí àti ọdún yìí? Bí mo wà á kì í sọ̀rọ̀ but kò fẹ́ bí àwọn èèyàn wa èmi ò mọ̀. Ẹ máa sọ̀rọ̀ ní àgbọ̀rọ̀ dákẹ́ sọ̀rọ̀ ní dákẹ́ ẹni tó bá ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ lọ́nìí ẹlọ́mọ ẹ̀ka sọ̀rọ̀ sọ náà lápá máa gbà ní. Ẹ jọ̀ọ́ kí ni kí Sunday Igboho ò ní tán tí bàbá yẹn tó fi lè mú wọn jáde pèsè nítorí àwọn èèyàn ni èèyàn fi ojú jẹ ní ààrẹ àti gbogbo tó ní ó fi dúró tán pé torí kí àwa èèyàn ìkálẹ̀. Ẹ send the request Mr. Samson máa gbé wọlé. Àwọn èèyàn yìí wọ́n mọ̀ bí pé àwọn ẹni yẹn ṣe fún ọtún yí ẹni ẹlẹ́ni bíi pé bí ló ṣe fún wọn ṣé yà ó máa jẹ́ everybody sí yẹ́ ẹ̀ ń jẹ́ everybody ẹ̀wọ́n yà ló gbé sọ́ọ́ àní ó máa dé stage kan sẹ́ẹ̀ kò sẹ́ni tó máa kọ́ anybody wọ́n oníkàlùkù ló máa jà fún ẹ̀tọ́ ẹ̀ tó bá yá Sunday Igboho ń gbìyànjú tiẹ̀ ní tó bá yá ń sìn everybody lè máa jáde fún rẹ̀ kò sẹ́ni tó máa kọ́ anybody mọ́ èèyàn dìde tán àsìkò tó yẹ kán gbé bàbá yẹn lẹ́yìn kí gbogbo ẹ̀ kó lè lójú everybody ṣí lára wọn ṣí ọ̀tẹ̀ wọn ṣí gbogbo ẹ̀ ní ìsìn ó ti yà bẹ́ẹ̀ everybody.
ọlọ́sàn ẹni ọmọ tó bóyá kí n sọ pé poverty life ó ti bá àwọn èèyàn wa lára mu ọ̀hún tí kò sí nǹkan tẹ́lẹ̀. ẹ jẹ́ kí n bí ní kankan mo kí gbogbo àyíká wa lórí TikTok mo kí ẹ má wọrí bí ṣe ń sọ̀rọ̀ ẹ jẹ́ kí n bí ní nǹkan Mr. Adémọ́lá kí ló dé táwọn olóṣèlú wa tí wọ́n ń ṣe tó ń ṣe pé wọ́n fi jẹ́ kí development wá sílẹ̀ Yorùbá kọ́ ilẹ̀ Yorùbá ló jà wá lógún kí ló dé táwọn fi jẹ́ kí development wá síbẹ̀ because 24 years ni wọ́n ti ń run democracy ẹ má bínú yẹn wá in 24 years development yẹn ò tí ì dé rárá ẹni tó bá ní development wà Nàìjíríà lọ́rùn pa nílẹ̀ Yorùbá kí ló dé tí wọ́n fẹ́ kí development wá ẹ bá gbóhùn sókè ká tó wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wa Textar Trust Boy gbogbo ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ send message máa gbé yín wọlé àwọn tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ a máa yọ wọ́n but a máa fún gbogbo yín opportunity ẹni tó bá ti ń wọlé ẹ bá wa mute ẹ gbóhùn sókè ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé ẹ ṣe sùúrù ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ àwọn ní TikTok wa ẹ bá mute o Mr. Olúwadámù ẹ bá mute mo láti àwọn ọmọ kékeré bá mute lẹ́yìn. wọ́n fẹ́ jẹ́ kí everybody máa gbáhùn lábẹ́ wọn ní everybody. òkè dáhùn kémi náà lè mute mi. wọ́n fẹ́ kí everybody wọ́n ti sọ everybody dé ẹgbẹ́. ok. wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe benefit máa wà fún everybody. benefit ò ní wà fún everybody. ok. wọ́n mọ tó ń ṣe kó ṣe pé wọ́n mọ ìgbà kan rí everybody ò sọ̀rọ̀. ok nígbà tá a dẹ̀ ti sọ̀rọ̀ ní sin wọ́n ní àsìkò sọ̀rọ̀ sókè láwà ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Textar_Trust ẹ bá gbóhùn sókè sà. Yes sir, ẹ jẹ́ kí n ṣe máa bẹ́tò lọ ẹjọ́ sá ẹ Oda. pẹ́ lómi láyé. No problem tẹ́ bá ti ready ẹ jẹ́ kí n mọ̀ màá gbé yín wọlé. Ẹ má gbé wálẹ̀, ẹ má gbé wálẹ̀. no mo gbé yín wálẹ̀ tẹ́ bá ti ready ní kẹ́ sọ pé kẹ́kọ̀ọ́ coming ẹ ṣì wà ń bẹ̀ ẹ dákẹ́ síbẹ̀. ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ excuse me Mr. Omimama I hope I didn't massacre the name Onimama ẹ bá gbóhùn sókè mà Onimama Dublin. Mr. Koiki, ẹni nǹkan tó mi rí sọ̀rọ̀ Nàìjíríà ò lè dá tán bá ti pè. ẹ bọ̀ kí ló dé ẹ má bínú mo máa ń fẹ́ mọ mind àwọn èèyàn táwa bá ní Nàìjíríà ò lè dá mo ń follow channels television mo rí comment àwọn èèyàn they still have this hope it's not about Tinubu but they still have this hope pé níjọ́ kan gbogbo ariwo táwọn pa ẹ bó ṣe rí ní Amẹ́ríkà náà nìyẹn tó bá yá Nàìjíríà máa da ẹ̀yẹn kan ṣe sùúrù díẹ̀ sí mò ń gbọ́ yín sà. ìlú tó lójú kòkòrò báwo lè fẹ́ da. ilé ìtẹ́tù gbé jáde lágbára ìlú tó lójú kòkòrò. gbogbo ara lójú kòkòrò. gbogbo àwọn olórí yẹn ló lójú kòkòrò. ìlú èyìnbó ta wà ìbáàlẹ̀ yẹn ṣe máa sọ pé òun fẹ́ di ilé 8 tírélà 9 kìíní kan mọ́tò báwo lè fẹ́ ra. ẹ jẹ́ lọ mú chájà mi mo ń gbádùn ilé ọ̀rẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ bọ̀. ó dìgbà tí gbogbo àwọn olórí ẹgbẹ́ bá fẹ́ ṣe olórí tí ó bá ti lójú kòkòrò tó ga mọ́tò méjì tó ilé méjì tó sọdọ máa gbówó fún pé kó lọ fi ṣe kankan òní sọ pé òun fẹ́ kó owó yẹn a ṣe ẹwọ ìlú òyìnbó yìí náà tó báwọn ará ń gba benefit à ń gba gbogbo ẹ̀ àwọn tó àṣọ ọmọ onílù táwọn àjọ ọmọ onílù síbẹ̀ gbogbo ẹ̀tọ́ tó yẹ ká gbà dẹ̀ ń gbà á dẹ̀ ń ṣiṣẹ́ nù bẹ̀ wọ́n dẹ̀ ń jáwó lára wa ń ṣe gbogbo ẹ̀ wọ́n ń rí náà ṣe wọ́n wá ń lọ lùdé bí wọ́n ń ra lé síbi ṣé wọ́n rí ni wọ́n rí àwọn olórí wọn bíbá èèyàn mélòó ló ń kólé rẹpẹtẹ kó mọ́tò rẹpẹtẹ sínú kọ́ńpáàdì Emefiele ẹ̀ máa wá dúró mọ́tò ẹ̀ máa wá dúró owó nù dúrà kó gbogbo ẹja gbẹjàgbá báwo lè fẹ́ dá. ok ṣe tẹ̀lé pé gbogbo yẹn ẹ jẹ́ ń bí ní kọ̀ọ̀kan kọ̀tà bá ń sọ yẹn àwọn tó lówó náà wà labroad tí wọ́n nílé méjì mẹ́ta bọ̀ kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣerú èyí tí wọ́n ṣe nígbà wọn ayé bàbá Jákàndé torí pé mo mọ̀ pé ní phase 2 àwọn èèyàn ra lé yẹn àwọn kan rà á ó ń gbé níbẹ̀ kí ló dé tí by now èmi á expect pé no don't take my money for specimen it's for my kí ló dé tí wọ́n fáwọn ìgbàlódé ilé fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa láti máa gbé ṣèbá ní ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì nílẹ̀ tó pọ̀ bọ̀ kí ló dé tó yẹ pé àwọn private sector ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé fún tó máa kọ́lé táwọn èèyàn lè rent. àwọn tó wà ń bẹ̀ yóò lè ṣe gbogbo ìdẹ́yìn sọ ẹ̀ àwọn ló máa kó mọ́ra àwọn lọ́lọ́ ojú kòkòrò náà láyé ń sọ ojú kòkòrò náà lámójú kúrò ẹjẹ ká tẹ̀ ṣe kíní ìfaraàlú ẹjẹ ká tẹ̀ ṣe kíní fún àwọn mẹ̀kúnnù lórí ọ̀rọ̀ òye ni ojú kòkòrò kò sí kọ̀ọ̀kan méjì ayé ìgbà yẹn bàbá yẹn àwọn bàbá yẹn ro ọjọ́ ọ̀la àwọn ń ro foodshop pé àwọn ọmọ àwọn tì sí yóò sì tó kọ nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn lọ́mọ. ẹ̀bọ̀ mélòó ló fi jẹ that's the question. wọn kò sí tó kọ àwọn pẹ̀lú yẹn kò sí tó Tinubu ń sìn òkè ó fẹ́ gbìyànjú báwo lè fẹ́ ṣe àwọn tó wà lábẹ́ ò lè jẹ́ kó tẹ̀lé rí kankan jù. àwọn kàbá yẹn ti pọ̀ jù òun gan fúnra rẹ̀ náà kàbá anyway but àwọn kàbá tó ń bẹ lábẹ́ ẹ̀ ti pọ̀ jù. kò lè rí ṣe
Oda ẹ jẹ́ ká wo bí ẹlòmíì máa ẹ jẹ́ ká wo yẹ ok ẹ jẹ́ ká wo bí ẹlòmíì máa agree pẹ̀lú yín ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Olúwa Dam. I hope I pronounce the name very well. And tó bá ti fẹ́ exit ẹ lè exit but ẹ bá sì fẹ́ sọ̀rọ̀ ẹ lè interject because Olúwa Dam ṣe wà ń bẹ̀. Àfẹ́ kíyàn kan wá jókòó síbi tẹ́ bá ti ní sọ̀rọ̀ kò sí point kẹ́ jókòó sínú nígbà tá a sí nínú Zoom section so màá tún pè é lẹ́ẹ̀kan sí if not àjẹ́ kẹ́ jáde kẹ́ lómi tún lè wọlé ẹ jẹ́ ká gba call náà ẹni tó bá fẹ́ pè a máa open phone line ẹ má bínú there will always be sound at the background but ẹ má bínú kò sí nǹkan tá a máa ṣe sí inú ilé náà láti operate +44 74 044 05 917 I think sweet mommy fẹ́ wọlé ó tẹ̀ ẹ jẹ́ kí n gbé àwọn ìyá alálùbáríkà wọlé kọ́ wá bá mi sọ̀rọ̀ ẹ jẹ́ n gbé Túndé Motors wọlé ẹ jẹ́ n gbé ẹ̀yin tó bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ ṣáà interject at any time màá jẹ́ kẹ́ sọ̀rọ̀ Mr. Koiki mi fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwọn usual wa àjẹ́ káwọn jáde mo rò pé ó jẹ́ kí fẹ́ add anybody mi smackdown ẹ jẹ́ kí n disconnect ẹ̀yin ara lílẹ̀ yín àwọn tí mọ́mí wa sweet mọ́mí ẹgbọ́n sókè mà ẹ ti wà lórí ètò pẹ̀lú wa. ẹ káàárọ̀ sà. ẹ káàbọ̀ sórí ètò àti wà lọ́sàn-án lóòótọ́ bẹ́ẹ̀ ni. Ọlọ́run adé ìgbìyànjú gbogbo aládé lágbára Ọlọ́run ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run á gba ìgbìyànjú gbogbo wa. mo ń bọ̀ mi sáré wúlò. ẹni ní àkọ́kọ́ mẹ́ tèmi kan fẹ́ sọ ń bẹ̀ ni pé kò pọ́sibù kí gbogbo wa ká sùn síbi kan náà ká kọrí síbi kan náà. ẹ parọ́ mọ́ mi. that is nǹkan tó ń jẹ́ ilé ayé. bẹ́ẹ̀ni bá ṣe ń gbé síwájú àwọn kan máa fíìmù tí kálukú wá fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ẹ̀kọ́ tí mo ń sọ yé yín. ṣùgbọ́n ibi tọ́lọ́run bá wá wọ̀ tó jẹ́ pé dáadáa ló máa padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ at the end of the day kò ní í já àwa gan àwa surprise bọ́lọ́run ṣe bá wa tó tó máa lọ síbi tá à ń fẹ́. ní kí àkọ́kọ́ bẹ̀ tí wọ́n kọ́ fẹ́ make point lé lórí ni pé wọ́n jọ kí gbogbo àwọn èèyàn wa tó ń pera wọn ní Yorùbá tó ń bá wá sórí platform yìí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kán jẹ́ ká máa mọ àwọn nǹkan tí a máa sọ because ètò bá pe èdè tí ò dáa tó sọ pé aráàlú ló ń bá wí you have your family here even though kò wà labroad gbogbo yín kọ́ lẹ wà labroad ẹbí lè yẹ ẹbí lè bàbá Yorùbá la pera wa wọ́n dẹ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ Yorùbá náà ló tún sọ pé yára gbọ́rọ̀ lọ́ra láti pèsè so ká máa má ìzẹ̀ àwọn speak kankan irú ẹni máa kọ́ tó sọ̀rọ̀ sálẹ̀ tó ní àwọn wà ní òkèèrè ojú àwọn ti là àwọn kan wà bí ẹranko ni wọ́n this is not okay at all kò sí ẹranko nínú everybody gbogbo wa bá ṣe ń gbé ọ̀rọ̀ ló yàtọ̀ Ọlọ́run náà dẹ̀ dá bẹ́ẹ̀ yóò bá dá bẹ́ẹ̀ nínú Ọlọ́run ni ànírí Yíbò ànírí Yorùbá èdè wa gbọ́dọ̀ papọ̀ ni bẹ́ẹ̀ nítorí pé ètò Ọlọ́run náà ni gbogbo eléyìí bẹ́ẹ̀ tí ẹnìkan bá wá bá yín sì tó rojọ́ fún yín tẹ́lómi wá tó sọ tiẹ̀ tí ẹ bá nílò àga ilẹ̀ máa jókòó ilẹ̀ máa digest ẹ̀ ok báwo mo ṣe fẹ́ ṣe kíní báwo mo ṣe fẹ́ ṣe kíní ìyẹn ló ń pè ní ẹni tó nọ́gbọ́n most of us àmàsáré gbọ́rọ̀ àmàsáré react ẹlòmíì á slow down ẹlòmíì dẹ̀rẹ́ tó wá tiẹ̀ wá ní solution sí kíní yẹn they will not allow him or her to talk so in anything kálukú wọn ní ọmọdé kan àgbàmọ́ra fi dá lè fẹ́ ẹ̀rí mi pamọ́ ẹ jẹ́ kí n bí ní kankan is it that pé àwa tí a wà níta is like pé àwọn over push too much àwọn tó wà nínú ilé àwọn kan ti fẹ́ accept it but àwọn kan ti fẹ́ accept it because ẹ̀mọ̀ pé tó bá bíyàn sí tó dàgbà sí tó ti ṣe a lè blame àwọn tó ti ṣe politics nísìn láti 1999 èmi ti kúrò nílé láti 98 politics yẹn ló ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé oríṣiríṣi nǹkan wá ń jẹyọ tó ń jẹyọ but ìṣe a lè sọ pé à ń over push ẹ̀ ni ló ṣe ń dàbí ìbàtẹ́ pé ẹni tó bá pa ní ẹranko ni wọ́n jáde àti bá wọn sọ̀rọ̀ wọ́n gbọ́ bóun náà bá wà nílé náà bẹ́ẹ̀ mi náà bá wà nílé bàbá bá a sọ̀nà a lè má gbọ́ anyway I don't want that noise too much please ara ọmọ òdua kí lẹ fẹ́ bá mi sọ sọ̀rọ̀ yẹn mà. ẹ ṣe ṣẹ́rí ẹjẹ́ kí mi fi àwọn ṣe sáǹpù kan fún yín ṣẹ́rí ìgbà tó ti ń pariwo Yorùbá nation tí bàbá wa Sunday Igboho ti bọ́ tàǹgbà yẹn bẹ́ẹ̀ni mà èmi fúnra mi personally mo sọ mo ní ẹni tí mo ní Yorùbá nation mo ní fún àti ṣe pé kò dà mo ní bẹ́ẹ̀ ẹ máa wọ ọkọ tó máa yé ìdí máa yìí mo ní because we Yorùbá ourselves àwa fúnra wa ká ti ìdílé tá a ti jáde wò mo ní àdá in anywhere we don't support each other for better things. This Yorùbá himself mo ní kí ẹ wá wo bàbá tó jáde síta tó sọ pé òun gbọ́rọ̀ Yorùbá lórí mo ní Yorùbá yìí náà ló máa ti débi tí kò fẹ́.
mi ṣe sáàpù sẹ́rí ìgbìyànjú yín lórí kí Yorùbá lè dá dúró I agree with you inú mi dùn ní ìyẹn tó bá yẹ pé àwa Yorùbá kan ẹ jẹ́ ká àwọn onímọ̀ọ́sẹ́ sọ pé ẹ jẹ́ ká wọ láti inú ilé ta ti jáde ẹ̀dẹ́ kan máa wà igi ọsàn lọ́nà ń ṣe nínú ẹbí tí kò dé everybody wá sí abẹ́ òun kó máa jẹ ó máa rẹ́dì láti máa ta gbogbo agbára ẹ̀ even though bá fi ọ̀rọ̀ ti sára rẹ̀ sílẹ̀ láti gbọ́ tẹ̀bí tara. At the end of the day ẹjọ́ kí náà fẹ́ fi ṣe fún irú ẹni yẹn kí lẹ́rù kan fi ń san fún padà. Likewise bí ọ̀rọ̀ ìlú bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí generally nìyẹn olóòótọ́ ìlú ló ṣìkà ìlú àwọn bàbá yẹn ti jókòó láyé ìgbà yẹn wọ́n ti rí gbogbo kinní yẹn kó tó máa pa òwe yẹn. Ṣé Yorùbá kọ́ ló ṣe Awólọ́wọ̀ pa ni? Ṣé Yíbò ní ṣáwúsá ni? Ìyá ìtún padà sẹ́yìn. Ṣé Yorùbá kọ́ ló ṣe Abíọ́lá pa ni? Ẹ jẹ́ ká sọ pé òkè Abacha àbí Babangida ṣe bí Yorùbá ló pù jù. Ìpè ẹ jẹ́ ká ṣe báyìí fọmọ ìyá wọn. Weakening point ẹ̀ rè ẹ jẹ́ ká mú bàbá yìí. Ẹ jọ tálẹ́ ní tó ta bàbá wa Sunday Igboho ìkan tá à ń sọ. Ìpè tẹ bá ti délé ẹ̀ ẹ lọ ṣe báyìí ẹ lọ ṣe báyìí. Ṣé Yíbò tí ò mọ́ ló ta ni? Àbáwúsá tí òmọdé lé tí òmọdé agbára. Kúkú parọ́. So what you are saying is kíní yìí kọ́nà kó fún wa ní ọgbọ́n àti òye láti máa fi gbé kalẹ̀ agbára ẹ̀ láti jẹ́ kí àwòkalẹ̀ understand ara wa better. Irú àwọn bàbá tó wà ń bẹ̀ sí ká fún un ní time kan tẹ̀kọ́ tó fẹ́ ṣe because àwọn gbọ́ngàn lè bíbí pé yẹ kán gbá front fún wa fún Yorùbá nation. mo like point tẹfẹ mú bẹ́ẹ̀ tẹfẹ mú jáde bẹ́ẹ̀ yẹn but ẹ má ti lọ jìnnà lórí yẹn ẹ má bìrẹ fún mi ní just ẹ ká padà sọ́dọ̀ tẹ because ọ̀rọ̀ yẹn pé ẹni tó wà níbẹ̀ nísìn mo sàn kankan bóyá ó lè má jáde lórí TikTok because mo ṣe bẹ̀rẹ̀ sí ṣe TikTok live ni mo ní bàbá Tinubu èmi ò hate ẹ̀ mo fún ní 4 years ló sì ní lọ́wọ́ àwa ti náà ti fún ní 8 years but mo náà òun ni the last card ilẹ̀ Yorùbá fún politics tó lè bá wọn fa wàhálà tó bá lose opportunity pray pé kó lose ẹ̀ pé kí a má ba but mo ń bọ̀ lọ́dọ̀ yín níbẹ̀ ẹ mú ohun yẹn dání díẹ̀ sí Texas trust boy ẹ bá wọlé kagbọ́n tẹ fẹ́ sọ nítorí pé ìyá wa fẹ́ mú ọ̀rọ̀ lọ síbi Tinubu but mo ti fẹ́ kọ́ tí mú ọ̀rọ̀ yẹn dání mo ń bọ̀ lọ́dọ̀ yín prophetics ẹ bá gbóhùn sókè Texas trust ẹ má bínú there will be a lot of sound at the background ẹ má bá wa manage ẹ bẹ́ẹ̀ ni inú ilé láti operate ẹ gbóhùn sókè Texas ó dà pọ̀ ti jáde o mo rí wọn mọ́ ọ ti jáde Texas trust lọ ó dà àárín wọn mọ́ ok ẹ jẹ́ ká gbé wọn padà wọlé. Ta ló ń sọ̀rọ̀ nísìn ẹ ní sùúrù mo fi mẹ́tò ń sọ̀rọ̀ ìyá wa ẹ bá mute ẹ jẹ́ mute ìyá wa sweet mommy mo like orúkọ yẹn ó yá Texas trust ẹ gbóhùn sókè ẹ tún busy ó dà ọwọ́ yín kún ẹ ń pa dọ́là ní àbí pounds àbí náírà prophetic ẹ bá gbóhùn sókè sà dádì wa tí wọ́n ní tọ́lúkọ wọn jẹ́ prophet collabo I hope I didn't massacre the name ẹ gbóhùn sókè sà. Àgbọ̀nyìn o. Ẹni tí mo rí ní ìjọba tó ń lọ lọ́wọ́ báyìí àti bí ètò Nàìjíríà ti lè dáa. Bẹ́ẹ̀ ni sà. Tí Yorùbá ò ní dá dúró torí alágbára ti pọ̀ jù ní ilẹ̀ Nàìjíríà. Alágbára ti pọ̀ jù nílẹ̀ Nàìjíríà. Nítorí wá alágbára ti pọ̀ jù. Nítorí wá ṣe ni pé àjọṣepọ̀ àwọn jẹkúdújẹrá yóò pọ̀. Tí ìjọba kan bá ní òun fẹ́ fagbára fún wọn. A ti gbà kọ́ láti bí onítìjú ẹ̀ pé má lọ bẹ̀yẹn jọ àwọn ọmọ wa ni. Tó fún ní èyí. Ẹ bá ń já wálẹ̀ díẹ̀. Àṣeyọrí àtijáde bẹ̀ á ní díẹ̀. Ní tí mi bá sọ ni pé kí bàbá wa Tinubu kó bá wa jà fún Yorùbá nation lásìkò tó wà lọ́wọ́ ẹ̀. Mò ń gbọ́ tíyàn kan sọ̀rọ̀ nígbà pé bàbá yẹn ní ọ̀kan ó lè ní kankan níkùn kò tí fẹ́ execute ẹ mọ̀ pé ó ń gbé ìgbésẹ̀ yẹn díẹ̀díẹ̀ ṣé ó gbọ́dọ̀ gbé díẹ̀díẹ̀ àbí kó máa gbìyànjú ká máa rí sign pé a máa lọ torí pé ọ̀pọ̀lọpọ̀ mo máa padà sọ́dọ̀ ìyá wa sweet mommy kó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ kó torí pé dáàdì wa máa sọ̀rọ̀ as many people sọ pé Tinubu máa yọ wá àwọn kan ní no kò ní yọ wá ìyá mi sweet mommy mo fẹ́ padà sọ́dọ̀ yín again mo ń bọ̀ lọ́dọ̀ bàbá wa lówólò
torí ẹ̀yin lẹ jẹ́ ìyàwó nínú program for now. Looking at as a mother, a mọ̀ pé government bàbá wa ti sọ lẹ́ẹ̀kan pé Nigeria is a country tí alágbára ti pọ̀ jù. Ṣé wọ́n máa jẹ́ kí Tinubu rí agbára yẹn lò? Even as a president lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ ṣe ẹ̀gbọ́n mi Koiki, ṣé ní nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan tí ò lè ṣe é ṣe nígbà tó Ọlọ́run bá ti sọ pé òun dé. Ọlọ́run lọ́ba tó lágbára ju everybody. But èmi personally mo nígbàgbọ́ nínú Ọlọ́run. But níwọ̀nba tí mo ti dáyé tí mo gbọ́njú mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. I know he's a man of speech. Okay. Kò ní sọ̀rọ̀ bí kò ń fẹ́ ṣe nǹkan kó lóun ò ṣe mọ́. And ó jẹ́ ọ̀pọ̀ tẹ́ pé ó ti kọ́gbọ́n látara àwọn Awólọ́wọ̀, ó kọ́gbọ́n látara Abíọ́lá. Kò ní tètè kọ́ ìgbà bẹ̀tí tí ó máa ṣe ó wà nínú ẹ̀. Ṣé rí nǹkan tẹ́mi ò bá rọ àwa Yorùbá ni pé tí n bá sọ wípé bí Nàìjíríà ṣe rí lẹ́nu Yorùbá ní number 1. Àwa náà la wà láàrin àwa la wà nígbẹ̀yìn. Ẹ fi àwọn ẹ̀yà míì sílẹ̀ nù. Kò sẹ́ni tí ò ní ti ọ̀fẹ́. Inú 100% Yorùbá ló kó 70% ọba Nàìjíríà jẹ. Either you take it or you leave it. Okay. Yorùbá ló kó 70% nítorí pé nǹkan òòjọ́ tá a fẹ́ jẹ tí kò jẹ́ ká gbọ́n àtàrà ìtìwá láti grassroots. Àti tàrà ìtọ̀ba àti tàrà ìtìwá. Ṣé wá rí bàbá tó wà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni. Èmi ò bá ní kò ní magic. Okay. Ó ṣe magician. Yeah. Ọpọlọ ni wọ́n fi ń to nǹkan. Yeah. Níta bá fẹ́ kó dàrú ọpọlọ la máa lò. Níta bá tún fẹ́ kó dàrú náà ọpọlọ la máa lò. Okay. 2 months is too early láti máa pariwo. Tí ẹni tá bá ń pariwo, a lè jẹ́ kó tún ṣì wà wò. Ẹ jẹ́ ká tiẹ̀ filẹ̀, ẹ jẹ́ ká wo tó fẹ́ ṣẹlẹ̀ fọ èyí ẹ̀. Okay. Me, I trust in God. Látara èmi ò nígbàgbọ́ náà ọmọ ẹ̀dá ẹ̀dá. Alright, so tí bá gbọ́ yín dáadáa, ìtẹ́ ń sọ ni pé káwa táwọn pariwo Yorùbá nation ká máa ṣì máa sọ̀rọ̀ lọ bọ̀ kí Tinubu máa bá ṣẹ́ lọ. Bàbá Dákẹ́ gan ṣẹ̀ wá ní Tinubu ti fún wa lówó nítorí máa sọ náà nìyẹn. Mò ń bọ̀ lọ́dọ̀ bàbá mi Awólọ́wọ̀. Àtẹnubọ̀ràn kò ń jóná. Okay. Ṣé mo pé èmi gbọ́ statement kan gbà tí wọ́n ń sọ̀rọ̀ Yorùbá nation pẹ̀lú president tó fẹ́ lọ fún. Ipò sọ pé kán tiẹ̀ jẹ́ kóun lọ ná. Okay. Tóun bá dé bẹ́ẹ̀ nù. Àwa wo tó máa ṣẹlẹ̀? Àwọn tó máa ṣẹlẹ̀ tóun bá wá rí pé nǹkan mi gbọ́ o. Pé tó bá yẹ pé nǹkan tó máa padà resolve problem yẹn ẹ jẹ́ káwọn fi lẹ̀ nù. But it's still very young. Nítorí pé ìjọba ẹ̀ ti pé 6 months gan. Mò ń bọ̀ lọ́dọ̀ yín mọ́nú wa padà. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa prophet. Bàbá mi Awólọ́wọ̀ máa wá sọ́dọ̀ yín nísìn. Bàbá mi prophet. Màá kọ́ pé ní prophet ni. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí mọ́mí wa sọ tán nísìn lórí ọ̀rọ̀ Aṣíwájú Tinubu because òun ní gbogbo ọmọ Yorùbá gbọ́kànlé báyìí nísìn láwọn tí wọ́n support politics. Àwa ti rí pé ọ̀nà tó fẹ́ gbà yẹn ó lè má tètè yá. Làwa ti sọ pé before kó tó wọlé làwa ti ń pariwo even though pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wa ní behind the scene Tinubu là ń support gbowó ní evidence yẹn kí lẹ rí sọ̀rọ̀ tí yàwá sọ kí n tó wá máa sọ kalẹ̀ lọ ẹ̀gbọ́n mi Texas ẹ bá ti rẹ́dẹ̀ jẹ́ kí n mọ̀ lórí comment section ẹgbẹ́ òsókè sà. ẹ má ẹ̀ka kọ́ra sọ́ra wa ṣe rí olóṣèlú gidi tó jẹ́ pé ó mọ̀ nípa òṣèlú ni pé bóyá ó lè ní pé ní lọ́kàn pé ká pín yẹn ẹ jẹ́ ká mójú kúrò kó ṣọwọ́ ẹ̀. Àyà mi já nígbà tí mo gbọ́rọ̀ yẹn mo ń bọ̀ ẹni sùúrù ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Texas kíkúlì pé Tinubu ò ní jẹ́ ká pín àwọn èèyàn màfin máa gbọ́ yẹn má fáwọn èèyàn dáadáa láàárọ̀ ẹ̀. Ó yẹ gbọ́n sókè Texas first. Mo agree pẹ̀lú prophet even though tí ìta bá ní ìta láti pín kò ń ṣe àtọwọ́ current president yìí àtọ̀ because ó yẹ kẹ́ mọ̀ pé àjọṣepọ̀ wọn pẹ̀lú northerners ẹ mọ̀ pé wọn nílé bàjẹ́. Okay. So that is it and ẹjọ kí ni ẹrọbí kí ni benefit wípé tí Yorùbá bá dá wà because normal èmi àmì Yorùbá agitator but mo sì believe in one Nigeria. There is nothing wrong with that. Ṣẹ́rí mo máa fẹ́ káwọn èèyàn máa rò ẹni sùn rẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Ṣẹ́rí in tó fún wa ní conflict of interest òun ni pé Koiki ń sọ̀rọ̀ Yorùbá nation that means pé ó gbọ́dọ̀ hate gbogbo ẹni tó bá support wọn Nàìjíríà mò ń gbọ́ yín. Ẹ̀mí ti tẹ̀tún gbọ́ yẹn o device ti di méjì o nínú ilé yín o. Oh my God Mr. Texas Trust ẹ ti ní device méjì ẹ follow wa lórí platform yìí mọ́ mo ń response sí nǹkan tẹ́ ń sọ tẹ́ fẹ́ sọ ni
any Nigeria, money, there's nothing wrong in that. But any kini benefit bá gbọ́ yín dáadáa, mo fẹ́ answer abẹ́yẹ fún yín. Bẹ́ẹ̀ni, Brother Koiki. Mo gbọ́ mà. Ó yẹ ẹ béèrè. Mo fẹ́ béèrè pé kí ni àrídájú tí Yorùbá bá dá dúró, ó máa pè wá. Táwa Yorùbá ṣé mi mo lè dáhùn ìbéèrè àbí kí n jẹ́ kẹ́lómi bá mi dáhùn torí kọ́ máa ní pé Koiki ó ti wà bias torí pé wo ló ń ṣètò oníjàre. Ta ló lè bá mi dáhùn ìbéèrè yẹn? Ta ló lè pè tó lè bá wa dáhùn ìbéèrè tí àwọn méjèèjì béèrè pé ta bá dá dúró? Ta ló wà lórí platform níbí báyìí àbí ta ló fẹ́ pè wọlé? Mò ń wò fẹ́ ẹ̀yìn ọ̀kan bá. Ó yá ẹ bá wa dáhùn sà. Ẹ gbọ́ ẹ̀. Ta ló sọ pé wọ́n fẹ́ dáhùn nísìn? Àgbọ̀n yín mọ̀. Network Nigeria ó máa ṣe o. Ok, ẹgbọ́n sókè sà, Professor Isaac. À ń gbọ́dọ̀ yín sà, Daddy. Ṣé rí tí Nàìjíríà bá pín? Bẹ́ẹ̀ni sà. Àwọn nǹkan kan wà tó mọ jẹ́ pé ó máa change. Àkọ́kọ́ Haúsá lọ lọ́tọ̀, Ìgbò á lọ. Ok. Àwa náà bá dúró competition ló kù, kò sẹ́ni tá a fẹ́ kí ok. àwọn kó dáa ju ti tiwa lọ. Ok. So competition pé ojú òní tiwa la fẹ́ máa sáré. Torí a lè gbọ́ pé ilẹ̀ Haúsá àwọn àrèwá wọn ń ṣe dáadáa káwa wá rì mẹ́ẹ̀ sójú kan. Ok. Ọ̀dà. So benefit wà tó pọ̀. Ọ̀dà. Ok, mo rí pé jíjà ọ̀rọ̀ bá mi jíjà ọ̀rọ̀ yẹn bí ṣe fẹ́ dáadáa. Ó dà pé ẹ̀kọ́ rán yan lórí bẹ́ẹ̀ tó fẹ́ jẹ̀rẹ̀ sí ni. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Mr. Roro. Èmi náà ní tí mo fẹ́ sọ lè bọ̀ mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí. Mr. Roro. Mo ń gbọ́ Mr. Roro ṣẹ́ wà bẹ́ẹ̀. No, I think sọ̀rọ̀ one Nigeria benefit yẹn la because ìdí ta ṣe. Ibẹ̀ ni mo ti fẹ́ mú kókó jáde. Ó yá ẹ bá a ṣe ní kíákíá. Àkọ́kọ́ ni pé ṣé ìgbà pé tí èmi àti Haúsá bá jà nígbà tí Haúsá bá jà báyìí. Bẹ́ẹ̀ni sà. Wọ́n á fi mí lẹ̀ síbẹ̀ o. Ẹ má parọ́ ṣé ẹ kàn ń sọ yẹn ẹni sùúrù èmi fẹ́ káwọn yẹn máa mú fact ṣé ẹ kàn ń sọ yẹn torí pé ẹ ń bínú sáwọn Haúsá ni àbí ṣé factual nítorí pé a lè sọ èmi lè bá kí n dẹ̀ pé nígbà tó mú ẹni sùúrù nígbà tó mú wákìlì nìbàdàn gbogbo alamọ tó ń pè ní wákìlì bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí wákìlì ò sí nínú abolongondo prison ọ̀dà mò ń gbọ́ yín sà. Bàbá ibẹ̀ yẹn gan jìnnà ẹ̀jẹ̀ kí kàlàyé kan fún yín. Mò ń gbọ́ dádì. Ní ìlú Oǹdó ni mo wà. Ok. Ìlú Oǹdó ni mo wà. Ó ní ọmọ mi kan tó ń ṣe bí àbúrò sí mi obìnrin. Ok. Ọmọ Haúsá kan gbá etí ẹ̀ ní junction ríǹgì gun létí. Ok. Wọ́n wá pe ọlọ́pàá láàárọ̀ ọjọ́ kejì pé ká wá mú. Wọ́n débẹ̀ wọ́n ní ọmọ Sẹ́ríkì ni. Haúsá yẹn ní èèmọ̀ ọlọ́pàá yẹn Yorùbá ni ó ní kí n jẹ́ ká máa gbé lọ ọ̀dọ̀ dádì ẹ̀. pé kọ́ lọ yanjú ọ̀rọ̀ yẹn ẹni sùúrù ṣé pé kọ́ lọ yanjú ọ̀rọ̀ yẹn ní ọ̀dọ̀ Sẹ́ríkì ní ọ̀dọ̀ bàbá ẹ̀ instead of ọ̀dọ̀ ọlọ́pàá. Ok. Ó ní ká lọ yanjú ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ Sẹ́ríkì ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Ok. Mo wá ní èmi o tí mo bá ti ṣáájú ẹ̀ dé station máa petition ẹ̀. Ìwọ ni mo wá kù tí mo fẹ́ bá fa wàhálà. So ṣe rí pé wọ́n Nàìjíríà kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà ẹni sùúrù síbẹ̀ dáàdì. Ẹrú ni wọ́n fi Yorùbá ṣe. Ọ̀dà ìyẹn kọ́kọ́ máa jẹ́ benefit àkọ́kọ́. Benefit àkọ́kọ́ so that means pé láàárín ara wa ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn tó ìbò máa pè ní pé à ń marginalize ara wa even though pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ but ẹ jẹ́ ká ẹdún sùúrù síbẹ̀ dáàdì torí àwọn èèyàn ti ń pè wọlé tó fẹ́ dá mi dá sọ̀rọ̀ yẹn Mr. Rowolo àwọn èèyàn dẹ̀ ti wà lórí ètò náà tó ti fẹ́ wọlé Mr. Rowolo ẹ ti ń gbọ́dọ̀ yẹn lọ bí almost 2-3 minutes nísìn benefit yẹn gangan mo fẹ́ ká mú lé lórí àwọn èèyàn béèrè mọ́mí wa sweet mọ́mí ní kí ló máa tẹ̀jẹ́ benefit wa gan bẹ́ẹ̀ ni ẹlòmíì náà béèrè Mr. Texas ṣẹ́rí ìwé tó wà níwájú mi ìní benefit yẹn wà bọ́ mo kọ́kọ́ fẹ́ gbọ́ ti àwọn tó jọ wà lórí ètò Mr. Rowolo ẹgbọ́n sókè sà ó dà pé bàbá yẹn ti sùn lọ omi ni mama ṣẹ́yìn wà ń bẹ̀ ẹni tó bá ti ní sọ̀rọ̀ ẹ máa ká fi ń síbí báyìí ẹ jẹ́ ká jẹ́ káwọn ẹlòmíì wọlé omi ni mama ní Dublin ṣẹ́ṣì wà ń bẹ̀ pẹ̀lú mi ẹ ń gbádùn bí òyìnbó ṣe ń gbádùn sìgá àbí tíì benefit yẹn. benefit tó máa wà níbẹ̀ náà ni ẹ̀yìn kan ti sọ lẹ́ẹ̀kan competition ni ìlú máa dáa kálukú máa sáré láti tún ìlú ẹ̀ ṣe ni. ṣé ọ̀rọ̀ ìlú máa dáa nìkan la fẹ́ sọ ni ó dà pé ẹ tí ì rí lífẹ̀ẹ́ mú bi tí mo fẹ́ lò gangan
ìlú máa dá nìkan kọ́ ní ìdí tá a ṣe fẹ́ dá dúró ó dà pé à ń mísìn kankan ẹ jẹ́ kí n gbé brọ́dà mi wọlé ó dà pé èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ta ló ń sọ̀rọ̀ sà ẹ bá mi sọ ní kíákíá ká tó wá gbé àwọn èèyàn wá lórí call torí àwọn èèyàn fẹ́ mọ benefit yẹn gangan la ṣe ń jókòó báyìí pé kó má yẹ pé Koiki kan waste time ni ó yá bá mi gbó sókè Mr. Arówólò. benefit wà ń bẹ̀. ok torí ìgbà tó bá ti pín a máa mọ́ra wa. ok ó yìí sì fún mi láti lọ síbàdàn lọ sóńdó ok lọ sóògùn state ok tí wàá láti mọ̀ pé ilẹ̀ yorùbá wọ́n gbọ́ èdè tí mò ń sọ. so language ẹni sùúrù síbẹ̀ so ibi ìbàyẹ̀ sọ nísìnyí pé one people ìdẹ́yìn tí mo jáde bẹ́ẹ̀ ni language èdè ó yá mò ń gbádùn yín. nígbà tó bá ti gbọ́ èdè tí mò ń sọ ó máa jẹ́ kí n mọ̀ ìwọ̀n tó bá jẹ́ ọ̀tá mi màá tètè mọ̀ bọ́ ọ̀tá mi nìyẹn. ok bí mo bá mọ̀ bọ́ ọ̀tá mi nìyẹn màá mọ̀ bí mo ṣe fẹ́ dín pẹ̀lú ẹ̀ tó ló gbé ìdí ẹnu ẹ̀. ok yàtọ̀ sí ẹni tí ẹ̀ gbé ìdí ẹnu ẹ̀ ok ó dà. bó ṣe fẹ́ rí ojúṣàjú máa ń wà. ojúṣàjú ó máa ń wà. ojúṣàjú yorùbá pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kàpìkàpìtì. ojúṣàjú tí mo bí ni pé ọjàgbá Hausa ló wà bẹ́ẹ̀ tó ń rúlù. mò ń bọ̀ ìyá mi Jọkẹ́ ẹni sùúrù síbẹ̀ mà mò ń bọ̀ ó yá mò ń gbọ́ Mr. Arówólò. ojúṣàjú máa ń wà tó bá jẹ́ pé Hausa ló wà bẹ́ẹ̀ yóò fẹ́ fún àwọn tiẹ̀ ju àwọn tí a ti ògbé. so that means pé ìta ń gbádùn lọ́wọ́lọ́wọ́ nísìnyí pé torí bàbá wa aṣíwájú ló wà níbẹ̀ àwa náà ti ń gbádùn ẹ̀ àti rí custom officer àti rí chief of defence staff. yorùbá ò kì í ṣe báwo yorùbá dáadáa. yorùbá ò dàbí any other tribe. yorùbá máa ń wò ó máa ń wo ẹ̀yìn àti iwájú. ó dà ẹni sùúrù síbẹ̀ bàbá mi Arówólò ẹ jẹ́ ká lọ sí àwọn tó ń pè lórí call ìyá wa kan ti wà lórí ètò pẹ̀lú wa grandma ẹ gbóhùn sókè mà. WhatsApp mi kàn play out kí ló wá dé báyìí àmọ́ àti wá drógò báyìí ǹjẹ́ mo ní delete Facebook yìí náà torí a kàn ní problem. ó dà mọ́mí wa sweet mọ́mí ṣé benefit yẹn ṣó ń dùn bẹ́ẹ̀ ṣe fẹ́ àbí ẹ̀ tí rí kankan pàtó mú nínú ẹ̀ pé ṣé gbogbo benefit ẹ fẹ́ fi kúrò Nàìjíríà lélẹ̀ àkókò dúró sínú Nàìjíríà wàhálà ẹ̀ máa fi pọ̀ KOIKIMEDIA ṣé ọ̀rọ̀ yẹn ń jáde dáadáa. mi ò tí ì rí lansa. ẹ tí ì rí lansa yíyíyíyí ìyá yìí lóhùn ò tí ì rí lansa lórí KOIKIMEDIA èmi ò tí ì fẹ́ sọ̀rọ̀ ni ẹ bá mi mute ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ bàbá wa yẹ̀mú gbọ́ náà. nǹkan tẹ fi ń polówó Yorùbá. níta fi ń polówó Yorùbá àwọn èèyàn máa fi máa wá rẹ́ni bá mi ánsà bá mi máa ti jẹ gbèsè láàárọ̀ ẹ ní sùúrù mọ́mí mi mò ń gbọ́ yín mà. ẹ ń sọ benefit of our children àwa ìran tó ń bọ̀. àwọn future bẹ́ẹ̀ ni mà. future children fẹ́ gain ni pé kí education kó rọ̀ wọ́n lọ́rùn. so tẹ́ education bá dẹ̀ ti wà ní Nàìjíríà náà kí la fẹ́ fún Yorùbá nation fún ti bá fi yóò ràn pé kọ́ tẹ́ fẹ́ sọ ní àbí. ẹni tó olùkọ́ tó mọ̀ èmi ń kà fún yín pé ara àwọn benefit tá à ń jà fún. tí kò rọrùn fún wa nígbà tá a wà ní wọn Nàìjíríà. Again. Yes. Education. Yes. Kó ń jẹ́ surplus. Kó má sí àìsàn lórílẹ̀-èdè. Kí terrorist má jí wa gbé. Kó dẹ̀ má sí terrorist, kó má rí jímọ̀ gbígbé àjígbé. Kó má sí 419. Kó má sí atrocity all these bad bandits. So, gbogbo tó ń ṣe sọ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ pé àti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Ó wà láti dáadáa ni. Tàbá mọ̀ pé Yorùbá ẹgbẹ́ wa ni wa. Ìbúdó kan ṣe jẹ́ kí ẹ bá sọ kankan fún yín lórí ìtàwọn sọ pé tàbá mọ̀ pé Yorùbá ẹgbẹ́ wa. Èmi mọ ibi tí Yorùbá ẹgbẹ́ wa wà tí nǹkan kan ṣẹlẹ̀ sẹ́mi tí Yorùbá tó jẹ́ ọmọ Ìbàdàn ọmọ bíbí inú Ìbàdàn tó ń darapọ̀ mọ́ òkèèrè tí ò gbọ́ Yorùbá rárá tá à ń sọ. Tó jẹ́ pé ká tó mọ̀ pé Yorùbá ni fúnra rẹ̀ pọ́mọ Ìbàdàn ni ó pẹ́. Gẹ́tì tí mò ń sọ. Ok, mò ń bọ̀ níbẹ̀ ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ yẹn èmi ń sọ pé ṣó rọrùn fún wa a máa rí ṣe a máa wà òkè a dẹ̀ ní àwọn nǹkan ètò ọrọ̀ ilé ajé ta fẹ́ fi maintain nílé. ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ àwọn tó fẹ́ pè wọlé bí wọ́n lè help wa ẹ má bínú WhatsApp mi yẹn ó ń disconnect fún rẹ ni ó yẹ tètè gbóhùn sókè Mr. Samson ẹ bá a ṣe ní kíá ẹ má kò sọ̀rọ̀ kíkí àwọn èèyàn ń béèrè benefit ààrẹ ní bá a ń sẹ̀ ó yẹ gbóhùn sókè ní kíákíá. ẹ gbóhùn sókè ẹ lọ straight to the point. mo kọ́kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ pé wọ́n ní Tinubu ló máa ṣe ẹjọ́ àwọn tó bá ṣe rò pé Tinubu ló máa ṣe yẹn ó dàbí. láìla WhatsApp yìí má ti fi disappoint wa láàárọ̀ yìí a máa la fóònù ìmọ́lẹ̀ láàárọ̀ yìí ó dà we are having technical problem with the phone it keeps going in and out WhatsApp yẹn disconnect fún rẹ ni I don't know why ẹrù ti pọ̀ jẹ́jẹ́ kémi tún pè padà mò ń bọ̀ lọ́dọ̀ wa ẹ̀yin tẹ́ wà nulẹ̀
because people are asking the benefit of Yoruba nation. Kini ìdí tá exit? Oh yeah, grandma Igbon's okay. Let's hope this will stable a little bit more. Ohun yín lọ́lẹ̀ mọ́ mi ò àgbọ́ yín rárá. Hello. I'm going. Can you hear me now? Yeah. Àwọn nǹkan ìmúṣọrọ̀ ilẹ̀ wa a lè lò fúnra wa. Okay. Gbogbo àwọn a ní àwọn àmúṣọrọ̀ nínú ilẹ̀ wa lọ́nà fún wa tó yẹ pé wọ́n kó láti bíbá ìlọ sí north láti lọ lò fún gbogbo Nàìjíríà ni tó pé àgbọn ta ní àárí lò. Gbogbo àwọn. Is the WhatsApp yẹn ló ń play out. Kò fún wa ní stability láàárọ̀. Let's come back to the Mombo ejeka padà sí. We're having the problem with the WhatsApp, so let's bring somebody in from to add another one or two people. Àwọn tó bá pè tó fún wọlé nísìn benefits yẹn la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká sì fi bá Tinubu máa ṣe kò ní ṣe sílẹ̀. Tá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ìjà máa rí benefit. Yorùbá movement ẹgbọ́n sókè. Mombo Mr. Tunde Motors, ẹ bá mi tara yín Mr. Tunde Motors. Yorùbá movement ẹgbọ́n sókè. I'm going. We're having a problem with the WhatsApp this morning. Go ahead, Yoruba movement. Go ahead, Yoruba movement. Okay. For like the program we Mr. Koiki. Thank you so much. We take feedback. Agbonyo, Mr. Yoruba movement. Yeah. Hello, sir. We can hear you. Okay, so nǹkan tí mò ń sọ ni pé benefit pọ̀ rẹpẹtẹ. Okay. Ìkíní tá a bá wọlé constitution wa ó máa change. Okay. Then database. Tí database bá ti wà. Yeah. Social grant ó máa wà. Okay. Fún àwọn ọmọdé. Okay. Ẹni tó bá lóyún sínú àti mọ̀ pé ìgbà tí database ti wà. Okay. Ẹni tó lóyún. Yeah. Ó ti wà register pé eléyìí lóyún. Ọmọ tó bá bí ó ti wà òun náà ti ní database. Okay. So ọmọ yẹn máa gbowó lóṣooṣù. Okay. Àwọn àgbàlagbà wa tó bá ti clock 60 wọ́n máa gbowó because database ti wà àti mọ àwa Yorùbá àti yọ Igbo kó láàrin wa àti yọ database ti stand. Okay. Mo ń delete àwọn files lórí WhatsApp yìí ní kó lè reduce the pressure. Okay. Èdè Yorùbá wa first language wa nìyẹn. Okay. Refinery wa. Yeah. Dúró. Okay. Farming, I invest sínú farming. Okay. Bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe láyé àtijọ́ tẹ́lẹ̀. I invest sínú farming. Okay. Àwọn graduate wa wọ́n máa ríṣẹ́. Okay. Àkọlé. Okay. Fún àwọn aráàlú. Okay. Wọ́n á rí légbé. Okay. Ogun èèyàn sáré wá sókè òkun kò sí yẹn mọ́ ó máa dúró. Okay. Everything that's instant. Okay. Mo lọ sí Amẹ́ríkà mo fẹ́ lọ máa ṣiṣẹ́ lóòótọ́. Gbogbo files tó wà nínú ìrọ̀ ti pọ̀ jù ẹrù ti pọ̀ jù lórí ẹ̀ mo ń gbádùn yín. So benefit ó pọ̀ tá máa rí. All right. Okay. Let me come in there a little bit. Káàdì yìí gbogbo ilẹ̀ àwọn káàdì wà wájú mi. Reason for Yoruba to exit from Nigeria. Èdè òyìnbó ló fi sọ, but tàbá lè ṣe àyàn gbé for ẹ̀ máa try. Yoruba are ethnic people. We are indigenous people. So lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ fẹ́ jẹ́ kí a ní identification wa kó yàtọ̀ kó wà away from Nigeria, because lẹ́ni nísìn bí ṣe wà ní abroad tó bá ní wọ́n jalè ní Peckham, a Nigerian stole in Peckham, àmọ́ bí Igbo ni, àmọ́ bí Hausa ni, àmọ́ bí Bendelite ni, tó bá ní wọ́n gbé cocaine wọ̀lú yìí nísìn wọ́n ní Nigeria, àmọ́ ta ló jẹ́ láàrin wa. Later lọ́lẹ̀ wa ní Ọláyọmí as an example, jẹ́ kí n má dárúkọ ẹlòmíì kan náà ó ṣe wájú orúkọ tèmi ló dárúkọ. The question is,
tá a bá gẹ́tì identity wa kúrò nínú Nàìjíríà is a big problem lọ́jọ́ iwájú. Now ìyá mi tó ń béèrè pé ọ̀rọ̀ education ọ̀rọ̀ school ṣe rí tí a bá ti kọ́kọ́ identify ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lọ́jọ́ iwájú, nítorí pé tẹ bá ní ká dúró sínú Nàìjíríà ṣe rí gbogbo yìí tẹ́ ń sọ pé àwọn kan sọ ọmọ Ìgbò lè sọ Yorùbá débi pé á pọ̀wé fún yín, ìyẹn náà lè wà, but a fẹ́ mọ who is who gangan. Ìyẹn kan ti dárúkọ database. Màá sọ nǹkan kan fún gbogbo wa láàárọ̀ yìí. Ìlú yìí ní tó ń pè ní national insurance number. Wọ́n fún èmi náà ní national insurance number yẹn after 15 years tí mo gbàwé mi. Kò tó gbàwé wọ́n ní fún ẹ o. Ó dìgbà tó bá gbàwé tán ló máa ṣe wá enroll sínú system yẹn. Alphabet kan wà lẹ́yìn national insurance number yẹn. Ṣé mo kọ́ ti fún mi níwèé pé mo ń gbé nílùú yìí. Now automatically alphabet yẹn ó ti indicate pé kò ń ṣèlú yìí ló bí mi sí. Àwọn ọmọ tá wá bí sí ìlú yìí náà wọ́n ti link ẹ̀ mọ́ database tèmi. Ṣé wá rí ìtàn ṣe ń bẹ̀ ni pé wọ́n fẹ́ mọ tó bá dọjọ́ iwájú tí ọmọ mi yẹn bá dìde nísìnyí pé òun fẹ́ jẹ prime minister. Wọ́n máa láti lọ wo rẹ́kọ̀dì yẹn láti ibi tí bàbá bẹ́ẹ̀ ti ń bọ̀. Ìyẹn àkọ́kọ́ fún pé identity gangan òun ló jẹ́ the priority. Ẹni tó bá ti ní identity, ìlú téèyàn bá ti ní identity, forget it, it's a waste of time. Tá bá ti ní identity wa away from Nigeria, àwa bẹ̀rẹ̀ sí rectify policy, a máa bẹ̀rẹ̀ sí putting things in place. But for now, gbogbo wa là ń pera wa ní ọmọ Yorùbá nínú Nigeria. But tá lọ́mọ Yorùbá gangan kò tí sẹ́ni tó mọ̀ yẹn, nítorí pé everybody is a Yorùbá. Tó bá dé ìyẹn làwọn kan ṣe sọ pé Lagos is no man's land. Ọ̀rọ̀ jàtijàti ni. Ìyẹn ní kọ́kọ́. Ṣé mọ̀ pé problem tá tún máa ní lọ́jọ́ iwájú? Bàbá wa kan sọ̀rọ̀, fídíò yẹn máa ń play, Chief Tọ́lá Adéníyì ló ń jẹ́. Ẹ̀yin tẹ́ bá ní ká má kúrò nínú Nàìjíríà, ká dúró sínú Nàìjíríà, mo ń padà bọ̀ lórí WhatsApp yẹn, mo ṣe ń try láti delete as many files away. Tí bàbá yẹn sọ pé in 1,000 years, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé kí ni ìdí, in 1,000 years, tí a bá tún jókòó padà pẹ̀lú àwọn Fúlàní, àlejò ṣe. Mindset tí wọ́n yàtọ̀ sí tiwa. Ẹ jẹ́ ká wá break 1,000 years yẹn, ẹ jẹ́ ká sáré break ẹ̀. 1,000 years, every 100 years is a landmark. A máa sọ pé Nàìjíríà ti di 108 years in amalgamation. Ká tẹ̀ wá mú pé èmi ni the 5th generation látọ̀dọ̀ family mi, that means pé a ti lo 500 years. Láti bàbá ká tẹ̀ sọ pé gbogbo wọn pé 100 years, àwọn kan pé 100 years torí pé àwọn fún ní Nàìjíríà àwọn èèyàn máa ń kú ṣékéṣéké. But ká tẹ̀ agree pé gbogbo wa we are 100. Èmi wà ní number 5. Èmi náà tuntun bí ọmọ ó ti di number 6. Ó sì kù another 400 years. Ṣé àwọn ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú ní 400 years yẹn tí a dẹ̀ ń gbọ́ pé àìtí lè jọ ṣe papọ̀ pẹ̀lú àwọn the same people tá à ń sọ yìí. So the question is, why tá tètè stop ẹ̀ nísìn? Whether in the next 10 years a fẹ́ stop ẹ̀, whether in the next 3 years, whether in the next 5 years, in the next 8 years, nítorí pé there is no way we can have a good rapport, good relationship pẹ̀lú àwọn táwọn pè ní Fúlàní. Tẹ́ bá wá ní gbogbo yẹn ò lè work, let's stay together. Again, tó bá dọjọ́ iwájú yẹn, problem tá à fẹ́ avoid nísìn, ó sì máa erupt ìyẹn kan as an identity. Now, ó sọ̀rọ̀ nípa níbo nìran Yorùbá ti ń bẹ tẹ́lẹ̀, gbogbo alamọ history. Àwọn Portuguese tó dé 500 years before kí Portuguese tó dé nígbà tó ń ṣe expedition tó ń káàkiri, ilẹ̀ Yorùbá ti ń bẹ. Tí a bá dá dúró, the increase of terrorism, àwọn yẹn ni basic a lè máa já wálẹ̀. Gbogbo pé terrorism ṣẹlẹ̀. Terrorist ò ṣe wà nílùú yìí. As an example, kí ló tí Fúlàní ò ṣe lè jíyàn gbé? Kí ló dé kò ṣe pé kò sí. Wọ́n attack ìlú yìí ní 2006. Àwọn tó attack ìlú yìí wọ́n lọ train láti ta ni tó fi padà wọnú ilé. But kí ló ṣe? Wọ́n beef up security wọn. And they keep beefing it up every now and then. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, tẹ́lẹ̀ a máa sọ pé Fúlàní ló occupy gbogbo parastatal, Tinubu ti dé nísìn, everybody is excited. Ó ti bẹ̀rẹ̀ sí ó yọ síra wọn, ó yọ fi Yorùbá síbí, fi Ìgbò síbí, but àṣà ni pé ti Yorùbá ló dàbí pé ó ń pọ̀ jù.
tí Tinubu bá ṣe tán in 4 years tó tún padà wá in another 4 years ó máa ṣe tán ní 2031 nìyẹn Tinubu will be 87 years old èmi àtẹ̀yìn mo mọ èjì yẹn má sọ èjì yẹn mọ́mí wa sweet mommy pẹ̀lú àwọn tó ń sọ pé kí ni benefit tí ẹlòmíì bá tún dé ó tún máa yọ gbogbo àwọn tí Tinubu fi síbẹ̀ yẹn á tún fi tiẹ̀ síbẹ̀ àwa máa rotate so the real question is are we benefiting anything as a Yoruba people in Nigeria? The answer is no. So when we are saying pàfẹ́ dá dúró number one àwọn kan ní a lè dá dúró màá ní bá bèrè pé kí ló dé tá a ṣe lè dá dúró ìlú tó wá ti dá dúró tó jẹ́ pé country ni wọ́n and they are very smaller màá dẹ̀ fún yín ní àwọn quick example àtẹ̀ní láti lọ púpọ̀ jù ẹ ká lọ wo ìlú tí Nàìjíríà bá play. So now ṣe rí benefit yẹn gangan tá à ń sọ yìí. Màmá kan tẹ̀ sí dá mi lóhùn kan tèmi fẹ́ béèrè. Okay. Ṣé wá rí nǹkan tèmi fẹ́ sọ ń bẹ ni pé bí ìmọ̀ràn ni. Yes. Àkọ́kọ́ ń bẹ ẹni tí wọ́n ń bẹ. One tèmi kọ́kọ́ fẹ́ sọ ni pé tábà ní ká fi ogun kínní gbogbo ọmọ tá à ń jà fún yìí náà. Ọmọ àbá lọ. Bẹ́ẹ̀ni. Ọmọ àbá lọ. A fẹ́ ogun kò sẹ́ni tó fẹ́ ogun ìyá mi but àwọn olóṣèlú wa ló fẹ́ push wa lọ sí ìdí ogun màá dẹ̀ sọ̀dí fún yín ẹ forget about Yorùbá nísìn no ẹni sùúrù èmi ò sọ tàwa nísìn ẹ mọ̀ pé ọmọlúàbí làwa táwọn ọmọ Ìgbò bá bẹ̀rẹ̀ kí lẹ máa ṣe sí tógun bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò. ṣẹ́rí nílẹ̀ Ìgbò àwọn náà béèrè fún Biafra tiwọn ni. Yes. wọn ò lè béèrè fún Biafra kọ́ láwọn bọ̀ nílẹ̀ Yorùbá kò possible. but tógun bá bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn ó máa affect wa nísàlẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ dẹ̀ tún kọ́ ṣẹ́rí ìdí tèmi ṣe fẹ́ sọ pé ká ṣe báyìí ni pé kò ń ṣe nǹkan tẹ́ kéèyàn sọ lórí net but at the same time bí ọgbọ́n ni ṣẹ́rí kínní èmi believe pé ẹni tó wà ń bẹ̀ ń sìn is a listening someone Yorùbá ni wáyé tó ṣe jẹ́ pé àwọn tá a pera wọn ní Yorùbá movement yìí ká máa ní ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú ẹni yìí. Oh yes ó máa wáyé kò sígbà tó ní wáyé tó ń pè ní negotiation nìyẹn negotiation yẹn wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ bàbí ṣe bá ń sọ̀rọ̀ bàbá máa gbé àwọn èèyàn dìde tó lọ bá Tinubu bọ̀ wọ́n kò lè lọ bá lẹ́ni à ó gbọ́dọ̀ fún wọn lápọ̀intment wọ bàbá Akíntóyè ti sọ yẹn so yẹn máa wáyé èyí tó máa discuss níbẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation ni but yẹn máa wáyé. ó ti dandan kó fún yín ní appointment. Well, we hope èmi ò mọ̀ rí tálákàkúta lèmi ìsúnmọ́ family ẹ̀gbọ́n àdẹ́ṣẹ́ bí but one thing about me ni pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń wáyé lóòrèkóòrè ṣé mọ̀ pé èèyàn kan máa wà á fẹ́ ṣe nǹkan kan gẹ́gẹ́ bí àgbàlagbà bẹ́ẹ̀ tó bá wò ó pé kíní tí mo fẹ́ ṣe yìí àwọn pípù tí mo fẹ́ ṣe wọn gbégbèsè ẹ̀ wọn kàn tẹ̀ jẹ́ kájọ jókòó ká wọ ọ̀nà tá a lè gbégbà tí máa mórí sínú tí wọn ní jẹ́ kí n mọ̀ pé mo wà part of this thing ó yẹ gẹ́gẹ́ bí Yorùbá mo mọ̀ pé ó ti yẹ understand nǹkan tí mi fẹ́ sọ mi ìfẹ́ fàágùn. Oye. Ṣẹ́rí àkọ́kọ́ tẹ bá fi yẹn síwájú. From there ẹ máa sí ìkòbínú ẹ máa mọ ibi tó ń lọ ẹ máa mọ ibi tó fẹ́ dé dúró ẹ máa mọ bóyá kíní bóyá lọ́wọ́ lẹ́rọ̀ la fẹ́ rí ṣe àbí lè le. Well, we pray that it will be very easy. Ẹgbọ́n sókè I'm going because network WhatsApp mi láàárọ̀ is very very bad it keeps disconnecting. Let's straight to the point. Okay. Thank you very much. Benefit kíkà dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá is enormous and. Yeah, we're really struggling with the WhatsApp this morning. And the Baba abroad, direct, but you lórí airplane mode. We're having problem with the WhatsApp, so I think it will only be a direct call. WhatsApp in your law. So anyway, let's bring more people in. Eshegon yawa Mombo lodo yin e je ka Mombo yin. Yeah. And to bá fẹ́ pè direct le na pè. We can't get through the WhatsApp this morning. Yeah, Mombo yin. Agboye. Òṣèlú dàbí kí Christian kò fẹ́ pé Muslim person. Okay. Okay. Wọ́n pé ìpáàní ò ṣe pé èèyàn kan sí ẹ̀sìn. Definitely. Èmi ẹ̀ ló ń jà lọ́wọ́ nísìnyí Ìlọrin àti àwọn Muslim àti oníṣẹ̀ṣe. Okay. All right. We've taken that feedback on board. Oda, ẹ jẹ́ ká gba àwọn tó ṣe.
ọ̀dà mo ti gbọ́ ọ̀kan tẹ̀sán mẹ́rin ẹni sọ ẹ́ àwọn tó ṣẹ̀ tún wọlé ká gbọ́ view wọn jẹ́ ká lọ látòkè alábàárù ẹgbọ́n sókè ẹ bá ṣe ní kíákẹ́ tó bá sọ̀rọ̀ ẹ bá mute Mrs Veronica ẹ bá mute ma. mo ń gbọ́ gbogbo ẹ tó bá fẹ́ pè ní sí direct náà lè gbára ẹ go ahead. same here ma same here sir. Yorùbá gidi lèmi o. à ń gbọ́ yín. àdẹ̀ní nísìn láti bá wa sọ̀rọ̀ gidi. ẹ tó bá sọ̀rọ̀ ẹ bá mute mo ní sound yẹn ti ń jáde. èdè àìyedè ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn. ṣé ń gbọ́ mi? àwa ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ mo ti mute àwọn tó sọ̀rọ̀ cause òun infiltrate system wọn. à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ́sẹ̀. ṣé ń gbọ́ mi? àwa ń gbọ́ yín sẹ́ máa sọ̀rọ̀ lọ. Ọlọ́run tó fẹ́ ràn wá lọ́wọ́ ló ti jẹ́ kí èdè àìyedè kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. àti kọ̀ọ̀kan tó wá ń yẹ̀ mí lẹ́nu nísìnyí gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè question yẹn. bẹ́ẹ̀ni sà. pé kí ni benefit wà ní Yorùbá land. bẹ́ẹ̀ni sà. sẹ́rí ní ìbá ìwà yìí sí one of the best benefit tá a máa ní tàbá dádúró tàbá yọ àkúrò Nàìjíríà ní omi tẹ̀ wò yẹn omi yẹn. omi. kò sílùú tó ní omi. wow káyé ọ̀dà. okay water à ń gbọ́ yín sà. ṣé ti yẹ àgbọ̀yé. omi tẹ̀ wò yẹn. bẹ́ẹ̀ni. òun gan dẹ̀ làwọn gan need. omi tẹ̀ wò yẹn seaport. a ní láti Èkó ń bì títí dé Ondo. wọ́n làjẹ́. àwọn omi yẹn is one of our benefits. It's one of our benefits. Okay. And ìkan tí ò yé àwọn ẹlòmíì ni pé wọ́n yìí máa dojú ìjà àwọn gbẹ̀yìngbẹ̀yìn ni. Because nínú ìfẹ́ sọ ní English àti wọ́n ti gbọ́ Yorùbá ọgbọ́n kan tí mo sọ. Nínú àjà àwọn ọmọ àjà àwọn ọmọ ogun tó fẹ́ lọ gbéjà kojú àwọn ará ìlú bíi ìfẹ́fẹ́jọ kọ́nà. Ó yé mi. Àwọn ọmọ ìlú wọn wà nínú wọn. Àwọn ọmọ ìlú wọn ó wà nínú wọn. Ṣé àwọn ọmọ ìlú wọn tó bá wọn tí wọ́n máa yìnbọn para wọn ni? Kò sígbà tá a lè túká ajá túká láì ta àgbáyé ni. Kò sígbà tá a lè túká ẹ má jà fúnra wa wàhálà. Àwọn alálẹ̀ wa àwọn bàbá wa tó yẹ pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ló jẹ́ kí àìgbọ́ ayé kó pẹ́ sí wọn láàrin láti bẹ̀yẹn. Wọ́n ṣe o Yorùbá ni Yorùbá máa jẹ ẹni tó lọ́jọ́kọjọ́. omi yẹn wọn ò lè ní rí gbà. Omi yẹn wọn ò lè rí gbà. Omi yẹn gangan lọ́wọ́ àfta. Omi yẹn ṣe kókó gan. Omi yẹn ṣe kókó gan. Omi yẹn ṣe kókó. I'm a chief practitioner. Mo mọ what it is. Mo mọ what it is kéèyàn máa fomi ṣòwò. Ṣé ti ẹrù kíkó ni àbí ti fẹ́rì àbí ti èròjà tó wà nínú omi àbí ti mélòó ni ká sọ àbí ti tourist ni. So abájọ tí Buhari ṣe ń pùṣì gbogbo ọ̀nà rúgà nǹkan yẹn tó ṣàfẹ́ ọ̀rọ̀ mi yẹn ṣá ló ṣà ń pùṣì síwájú nígbà yẹn kó tó di pé ó lọ nísìn interesting. Omi yẹn gangan làwọn ará bí ìfẹ́ gbà lọ́wọ́ wa. Omi yẹn gangan ok. Ó dẹ̀ dúpẹ́ lọ́lọ́run pé àwọn tá a jẹ́ Yorùbá àti ẹ̀sìn ẹlẹ́sìn kò ní gbé wa lọ. láṣẹ Èdùmàrè ìyẹn ò ní pé ká sọ pé ẹ̀sìn tó kù náà kò ń ṣẹ̀sìn tó dáa ẹ ṣe gan bàbá ẹ bá mi mute ara yín mọ́ bẹ́ẹ̀ ìyá mi Veronica ẹ gbóhùn sókè ó dà ń pín lórí TikTok yẹn ni gbogbo ẹ̀ ń lọ lórí láàárọ̀ yìí lọ́sàn-án ìrádà lórí ọ̀rọ̀ Yorùbá Nation ìjọba Tinubu ECOWAS àti chairman attack Niger a ṣe ń padà bọ̀ níbẹ̀ ìyá Veronica ẹ gbóhùn sókè thank you so much bàbá alábàárù agbádùn yín fún kọ̀tẹ́ bá wa sọ ìyá Veronica ẹ gbóhùn sókè à ń gbádùn yín tẹ́ bá ṣì wà pẹ̀lú mi. ó dà ń pé wọ́n ti mute ẹ gbóhùn sókè mà. Yes, mo kàn ní kí yín ni fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o. ká kéré dùmarè. Hello. à ń gbádùn yín mà. Yes, mo kàn ní kí yín ni. Okay. In fact gbogbo àwọn àlàyé tẹ́ ṣe. Bẹ́ẹ̀ni mà. As the host. Bẹ́ẹ̀ni mà. Mo agree pẹ̀lú yín. Okay. In fact ó ti overdue fún Yorùbá láti kúrò ní Nàìjíríà. Ó ti overdue. Pé wà in any way. As a matter of fact. Overdue. So àdúrà mi ni pé ní kíákíá kíkiní ìbọ̀sì because ó tiẹ̀ ti sú wa pátápátá báyìí àwa tá jẹ́ Yorùbá particularly àwa tá wà ní middle belt. Kíni yẹn tiẹ̀ ti sú wa pátápátá. Middle belt. So that's my prayer. Pé kíkiní kó bọ́ sí kíákíá. Ká join àwọn counterpart wa tó wà ní west. Ẹ ṣẹ́gun ẹ kúṣẹ́. Ẹ ṣe gan ni. Àtàwọn kan bá ní irọ́ là ń pa pé kò lè wáyé ní kíákíá màá sọ fún yín pé ìlú mẹ́ta ti gba independent láti gbà tèmi ti wà nílùú ìmọ̀ ń padà bọ̀ lọ́dọ̀ yìí tẹ́ wà lórí TikTok ẹ̀tọ́ àwọn tó ń pè direct ló ń pè láti Nàìjíríà ó yẹ gbóhùn sókè
torí àti ní káwọn tó bá fẹ́ pè ní sí direct ní kẹ́ pé WhatsApp yẹn kò lọ ó yá ẹ tó ń sọ̀rọ̀ ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín sà àbí má dẹ̀ ni. ẹ kú ètò ẹ káàsán. ẹ káàsán sà. ẹ jọ mo ti bá ń bẹ̀rẹ̀ program lágbàdo tí ń ṣe first month ẹ kọ́ bẹ̀rẹ̀ Star Radio bẹ́ẹ̀ ni sà. mo dẹ̀ gbọ́ gbogbo ọdọ ìṣe tẹ́ ti ń sọ bọ̀ látẹ̀kùn. àgbọ̀yé. That particular woman tí ẹ̀ ń tẹ́ láti jẹ́ ká sọ àǹfààní tó wà ní Yorùbá nation fún wọn. Lára àwọn tí ó ẹjọ́ ẹ má bínú. Ẹni sùúrù. I don't want us to go through that route at all. Ṣẹ̀rí taba ní olóṣèlú ní kíní kan no. That Ṣẹ̀rí that point yẹn I don't want us to bring it into the conversation. And I'll say why. Ìgbà tí mo dé ìlú yìí, I was a novice mo mọ kankan and I'm being honest. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí guide wa ni má gbàgbẹ́ yẹn àìmọye mọ́tò tá a drive tẹ́ pé mọ́tò yẹn máa sọ fún ẹ pé sáyẹn máa sọ pé má yà sí right ọmọ torí pé o fẹ́ sáré wà á yà sí right o máa gba ticket. So tá a bá ní àwọn olóṣèlú ni ṣé àfẹ́ convince àwọn olóṣèlú náà àbáwọn tó jẹ́ supporter wọn into our midst. So this word pé olóṣèlú ni wọ́n rán wọn wá yẹn ẹ jẹ́ ká pa yẹn tì. Wọ́n béèrè ọ̀rọ̀ ni àwa la fẹ́ sọ̀rọ̀ fún wọn pé kó lè bá yé wọn mo fẹ́ ká mú ọ̀rọ̀ pé olóṣèlú ní kankan yẹn máa ká mú yẹn wọlé wọ́n ti àwọn èèyàn tí tèmi bá wà Nàìjíríà náà èmi náà ṣòṣèlú tẹ̀bádẹ̀ bá mi sọ̀rọ̀ bó lè má gbọ́ but for now we are just trying to tell our people the reason yẹn ni kẹ́ bá mi sọ ẹ̀yẹ́ má tún sọ pé olóṣèlú kò ń ṣe olóṣèlú we are asking for the right to self-determination àwọn ní right fún wọ́n ṣàti dìbò tán nísìn gbogbo wọ́n dẹ̀ ní ká ṣe sùúrù káwọ́ bí Tinubu ṣe máa ṣe ẹ̀gbọ́n sókè ẹ má bínú. Ẹ ṣe gan sa. Thank you so much. Àkọ́kọ́ àǹfààní tó wà ń bẹ̀. Okay. Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé tábà ti pín that old constitution tó tí wọ́n fi ń ṣe wájú 1999 constitution ń gbọ́ yín. Yes, òun kọ́ la máa lò á bá ṣe constitution mi ni. Tí gbogbo wa bá jókòó ran tá a máa ṣe. Kí ló ń pè ní constitution bàbá mi? Kí ló ń pè ní constitution? Òun gangan ni wọ́n fi ń ṣe ètò ìlú òun ni wọ́n fi máa control gbogbo nǹkan ọrọ̀ ajé wa àwọn politicians tó bá sọ pé ọ̀fẹ́ máa ṣe olórí wa tó máa darí wa inú constitution yìí nǹkan tó bá wà bẹ́ẹ̀ wọ́n máa tẹ̀lé ìwé tó ṣe tó ń máa jáde bí gbogbo nǹkan ṣe máa lọ ni so ẹni tó bá ti ṣe nǹkan tó lòdì sófin tá a fẹ́ nǹkan tó máa kọ́ṣọ̀ nẹ̀ nìyẹn ìwé yẹn ni so sábàbẹ̀ tó wà lọ nígbà yìí wípé bóyá àwọn olóṣèlú tó ti bá Nàìjíríà jẹ́ yẹn wọ́n máa tún kọ́ mi tù gáàsì tẹ̀. àwọn èèyàn máa ń sọ yẹn pé àbáwọn same people náà ló máa wá síbẹ̀ náà kí la tún pariwo ra fún. ṣé ẹ mọ̀ pé lára àwọn tó olóṣèlú tó tẹ̀ sáà sọ̀rọ̀ yìí wọ́n lọ ọdún òyìnbó wá bá yín níbi tẹ̀ wàsà èmi tó látàbẹ́kúta wọ́n wá bẹ̀ yẹn kí ló tó kí n gbé ìwà burúkú ọwọ́ wọn yẹn tó kí n gbé wọ́dú yẹn. Ike Ekere máa dùn wà prison nísìn ó ṣẹ̀ ní òní kọ́ mo sọ bẹ́ẹ̀ o ìjọba ìlú ló sọ bẹ́ẹ̀ ọdún mẹ́wàá ló máa lò ní prison mo ń gbọ́ yín. tó bá ti jẹ́ gbogbo ìwà burúkú tó wù tó fi ń ṣe politician wọn níbi tó fi ń jà àbọ̀rú wọ́n tó fi ń lò lọ́hùn wọ́n ti mọ̀ pé òfin wà táwọn gbọ́dọ̀ tẹ̀lé tó bá ti ṣe mistake wọ́n bú ẹ̀ lọ dànù síbi tó bá lù so constitution ló máa bẹ̀rẹ̀ sí ní kọ́ṣọ́ wọn adéjẹ́ ìdájẹ́ sọ nǹkan táwọn èèyàn mọ̀ òní pé àkọ́kọ́ tó bá ti lè mú ata fi pín tí constitution ẹ̀ ti wá wà ó ti fún wa ní àǹfààní láti jẹ́ ká mọ̀ pé gbogbo èdè tá a fi máa kọ́ra wa nílẹ̀ Yorùbá ni. Kí ló dé tó ṣe láti jẹ́ Yorùbá tá a lo English? Ẹ ṣe kò sà èyí ló gbà lọ́wọ́ wa tó da gbogbo ọ̀rọ̀ tó da Yorùbá tó da gbogbo èrò. Àwọn ìlú àwọn ibi náà rẹ̀ tèmi wà mo láwọn ọ̀rẹ́ káàkiri bọ́ sí travel tó bá débẹ̀ wọ́n ṣẹ̀ máa lọ sí skul lọ máa kọ́ èdè mo lọ́rẹ̀ kan ní Korea sí. Problem tó ti ní pé ó gbọ́dọ̀ gbọ́ Korea ó ìwà ní recently tó wá kí mi ọwọ́ àtijọ́ ìjàpàlà tó wá tí gbogbo àdé ìlà ó lè jẹ́ kó yẹ pé ọ̀fẹ́ ni àwọn ìlú bẹ́ẹ̀ yóò jẹun níwà ẹ̀kọ́ tó lọ ọba ní níbí. Bọ́dọ̀ bá dóhùn nǹkan kan lọ́ fi checkmate yín tó yẹ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tó bá ṣe bẹ̀ constitution nǹkan tó ti gbé kalẹ̀ sí ìlú yẹn ni. So sábàlẹ̀ tó kọ́ lọ́wọ́ pé bóyá àgọ̀gọ̀ constitution yẹn ló máa correct gbogbo ìwà burúkú sí gbogbo àwọn olóṣèlú síbí yẹn ti ní òun ni torí kò tó wá. Nílẹ̀ Yorùbá nísìn ẹ sọ fún wa nísìn pé 1999 constitution yẹn kò lè ṣiṣẹ́ láti make ayé àwọn èèyàn wa kí development dé gbogbo ẹ̀ dé. Kò lè gbé adébí gangan zero ni. But òun ni Tinubu fẹ́ lò nísìn wọ́n dẹ̀ máa ní wọ́n ti ń ṣe amendment ẹ̀ náà as well kí lẹ wá fẹ́ àbí ṣé pé bàbá Tinubu náà. ẹ má jẹ́ ká tọ́ra wa ẹ jẹ́ ká tọ́ra wa àwọn tó wà bẹ́ẹ̀ yẹn àwọn gúrù tó wà lókè tá à ń sọ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni sà. Kò sí nǹkan tó fẹ́ àfẹ́ẹ̀dì nínú constitution rẹ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ yọ
nǹkan benefit ti wọn gbogbo ẹ̀ kúrò. ok kó má dàbí pé ẹni sùn síbẹ̀ torí mo pẹ́ ń pè direct to them ọjà ìlówó mọ́mì ni sweet mọ́mì ẹ ti gbọ́ nǹkan tí bàbá wa tó pè látàbẹ́kúta wọ́n fẹ́ mọ́rọ̀ lọ síbi pé olóṣèlú nìyí mo ní no ṣé olóṣèlú nìyí ni ẹyẹ kèmí náà béèrè àbí just ordinary citizen. bàbá mi yẹn pé. ìtorí gbogbo èèyàn ti ń béèrè lórí platform lórí comment section náà YouTube pé olóṣèlú ni ìyá yìí o ó kàn wá dagboru níbí bàdà mo dẹ̀ ní ìyá yìí ò ń ṣe dúpọ̀ ní tìrì onídagboru ó yẹ gbóhùn sókè. ẹni tí mo ní ìlú pé gbogbo tí mo ti sọ mo dàbí kankan rú àbí mo sọ̀rọ̀ pé ṣe kínní èmi ò ń ṣe olóṣèlú dẹ̀ tún ni mí. nǹkan tẹ̀mí wà fún mi pé àlàáfíà gbogbo wa bẹ́yìn náà ṣe ń jà kí ìtẹ̀jẹ̀ sílẹ̀ má pọ̀. gbogbo ìlú tá a bá ṣe àgbọ̀ pé nígbà tí mo kọ́kọ́ sọ pé tá a bá fẹ́ gbégbèsè yìí ẹ wo 2 ways tí a ò ní jagun púpọ̀ ká torí ẹ̀tọ́ wa. ẹ sọ bẹ́ẹ̀. nítorí sọ ni pé ìdúró mo dẹ̀ ṣe ń béèrè benefit èmi ò kàwé púpọ̀. hold on Mr. Kenzie. mi ò lóorùn ọ̀fẹ́ ti kàwé much. nǹkan tí ò bá yé mi mo rí pé èdè tí abínibí tiwa lájọ́ sọ yìí tí ìgbà gbọ́nà ẹ lè ṣàlàyé fún mi. ẹ ṣe gan mo dẹ̀ láìkẹ́ adẹ̀ tí ń ṣàlàyé bàbá mi tó ń pè látàbẹ́kúta ṣé ọ̀rọ̀ yẹn ti tẹ́ yín lọ́rùn nísìn nǹkan mo pàfẹ́ kẹ́yìn méjèèjì kẹjọ gbọ́n ara yín ni. ẹ ṣe gan Mr. Koiki ẹjọ mo fẹ́ káwọn máa gbọ́ mi tó wà. wọ́n ń gbọ́. wọ́n mọ̀ pé ṣẹ́ rí. Nàìjíríà làwọn náà wà wọ́n sí nílé wọn sí làbúrọ̀dọ̀ ẹjọ́ wọn lé ni o. ẹ ṣe gan sa ẹ ṣe. torí pé lè máa rò pé bí àtà lọ́wọ́ àdọ́ ti ń sọ̀rọ̀ inú Nàìjíríà lọ́wọ́ àbọ̀mọ́. mo máa ń tẹ̀lé àwọn. yéké ni pé èmi fúnra ara mi kì í ṣe pé I'm okay ní Nàìjíríà nìkan nǹkan tó máa favour àwọn ọmọ wa àrọ́mọdọ́mọ. kí tàjẹ̀ sílẹ̀ má dẹ̀ wáyé ẹwà concern ọ̀dà ẹ jẹ́ kí bàbá wa dáhùn torí pé àwọn owó ló ń jó láti fi pè mọ̀ pé kò cost lẹ́nìtì fún àwọn kan náà but notwithstanding ó yá ẹ bá mi sọ̀rọ̀ sókè ní kíákíá ẹ̀gbọ́n mi látàbẹ́kúta. kí n tó pè yín rárá ni mo ti lóògùn 5,000 naira kí n tó pè yín rárá. bàbá yìí ti bí láàárọ̀ yìí. mo gbọ́ bá yín sọ̀rọ̀ ni. so ṣé ní ibi àlàáfíà wà ní Nàìjíríà ẹ bọ̀rọ̀ dàkẹ́ kò sálàáfíà rárá. ìtàjẹ̀sílẹ̀ ti wà nísìnyí ó ti wà tẹ́tẹ́tẹ́tẹ́ but ọ̀rẹ́ wọ́n ní ẹni tí kíní bọ̀ máa dé tó máa kọ̀ wá ọlọ́mọ àgbo bá wà ní. àwọn ibi tó ń kọ̀ ló lè máa sọ fún wa pé ìtàjẹ̀sílẹ̀ ti wà. ẹ jẹ́ kí mi bá kí torí evidence wà èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ bàbá wa kí tóye sọ pé òun lè wà láì òun máa fi ṣe gbé jáde báyìí gbogbo ni ó ní bàbá ní Yorùbá màmá mi sweet mama ẹgbọ́n pẹ̀lú gbogbo yín o akàn reference ẹ̀yin ni kò mí pé ẹ̀yin gangan ni oyè yín ní sẹ̀kẹ̀ márùn Koiki ṣe wá jẹ́ mi ló wá mú mọ́lẹ̀ báyìí Yorùbá have lost an estimated 29,000 of our people ní 8 years of Buhari ṣé wá mọ̀ pé ogun tó jà ní IRA àti British for 30 years gbogbo àwọn tó kú níbẹ̀ wọ́n ní 8,000 for 30 years ni o ogun tó jà for 30 years èèyàn 8,000 ló kú but in 8 years of Buhari alone 29,000 people have died ṣé ìtàjẹ̀sílẹ̀ kan nìyẹn. ìgbẹ́ ọ̀tún yẹn tẹ̀sí ìtàjẹ̀sílẹ̀ lọ́dún sá so òun ni mo ṣe sọ ẹgbẹ́ sẹ́ni pé bí ọkọ̀ máa lọ sọ pé nítorí ìtàjẹ̀sílẹ̀ ìwà ó ti pọ̀ jù ó ń pọ̀ jù lọ́wọ́lọ́wọ́ pọ̀ nítorí pé KOIKIMEDIA ni mo jẹ́ lórí TikTok KOIKIMEDIA ni mo jẹ́ lórí ẹ̀ ó dáa. lórí WhatsApp ní ọjọ́ kan mo wà lé wọ́n gbọ́dọ̀ wá pè mí lọ́ba ni wọ́n ní ráńtà tí màmá ẹ̀ bá ń tọ́ ọkọ̀ máa gbọ́ ní àbẹ̀tà wọ́n pè mí wọ́n ní ráńtà ẹ bá mi tètè rápọ̀ torí pé àwọn èèyàn kọ́ọ̀dù yẹn ti ń pọ̀ nísìnyí ẹ̀gbọ́n mi látàbẹ́kúta ẹ bá wrap up ní under 1 minute mo mọ̀ pé tí lọ lóòdì 5,000 ẹ tún lè pè padà létà ìgbé. ní ráńdà ẹ̀ wọ́n wá pè wá pé àwọn Fúlàní wọ́n ti dé àdúgbò àwa gbéra àwọn èèyàn wá ń sábẹ́ sábàrọ̀ débẹ̀ pé kí la fẹ́ fi bá ọjà èmi ni mo lè jà ọ̀tọ̀ lọ mo sọ fún wọn pé ìmúmẹ̀tọ́ bá fọ́ ni pé ọkọ̀ ní confidence wọ́n gbé mọ́tò wọ inú ibi tó ní wọ́n wà yẹn wọ́n gbọ́dọ̀ pàpọ̀ wà ní stabilize wọ́n á gbé mọ́tò lórí nígbà bá máa wọ bẹ̀ fọ́ ibi fúnra lọ́kọ̀ báyìí àwọn náà fẹ́ sínú gbó àwọn àánú sáré sọ̀kalẹ̀ gbogbo àwọn ọmọ ṣẹ́rí gbogbo ilé tẹ́ ló ń ṣe yẹn gan máa kọ́ tí ní sẹ́ máa bínú ẹ tún lè pè padà ìṣòrí mo mọ̀ pé ti lóò 5,000 ṣẹ́rí gbogbo yẹn tẹ́ ń ṣe gan iṣẹ́ gọ́vnọ̀ ni that is the job of the chief security of the state àwa kò lè ka máa lé Fúlàní káàkiri sí ìdáwọ́ employ yín as part of the security operative tó bá ní ká lọ àtàkì Fúlàní ká lọ máa bá wọn nugbó iṣẹ́ tiwa kọ́ nìyẹn ẹ pè padà later ẹ̀gbọ́n mi again thanks so much I'm gonna let you go G class sick ẹ̀gbọ́n sókè ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tiyín náà. Hello, ẹ pẹ̀lú sàn o. Ẹ káàbọ̀ mà. Ètò náà nìyẹn. Láti ẹ̀kọ́ náà láti ta
ẹ má bínú gbogbo yẹn kódà àwọn èèyàn ti bínú sí mi gan pé Koiki a fẹ́ sọ̀rọ̀ lẹ́nu jẹ́ ká sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ èmi láìkì nǹkan tó sọ 100% torí Germany lèmi sí ń sọ̀rọ̀. Okay. Ṣé understand sir? Yeah. So nǹkan tẹ́mi fẹ́ pè fún ìgbà tí wọ́n sọ ní pé kí ni benefit àkọ́kọ́ tí mo lò pé gbogbo wa ló yẹ ká kọ́kọ́ sọ ní security. So ẹ wo bí Germany bó ṣe wà yìí nínú European country mo fẹ́ lẹ́yìn ọwọ́ ní the best country tó jẹ́ power secured pẹ̀lú bí wọ́n ṣe ní nǹkan lọ́wọ́. Ọmọ tó bá mọ story Germany dáadáa wọ́n á mọ ibi bàtà sí ń ta wọn bọ̀. But ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí ìwọ pé country kan ó wà secured tó wọn. Tí country bá sì lè wà secured then wọ́n sì ní almost everything because ojú wọn máa kára wọn. Ó dẹ̀ ẹ jẹ́ kí n play devil advocate. Tinubu ti fún wa ní guarantee pé ó máa fún wa ní security. Ǹjẹ́ ẹ lè tó pé ká sọ pé àfẹ́ Yorùbá nation mọ́? Rárá sà, èmi ò nígbàgbọ́ nù yẹn torí ìdí ni pé kò sí bí Tinubu ṣe fẹ́ fún wa ní security tó dẹ̀ jẹ́ pé gbogbo wa jọ wà papọ̀ as one Nigeria tó jẹ́ pé àwọn Niger wọ́n ní bó ṣe ń wọlé ó ní bí òun anybody ló lè wọ Nigeria ìyẹn ló ń pè ní porous border without no identity self. So kí la wá ń sọ kò sí bó ṣe fẹ́ fún wa ní security ní Nàìjíríà ṣé àwọn Niger tó ti wà nù Nàìjíríà tipẹ́tipẹ́ la fẹ́ ní àìmọye àwọn míì gan tó tún gbọ́ Yorùbá jù wà lọ tó tún máa pòwe tí wọn dẹ̀ ní any identity Ghana lè wọnú Nàìjíríà kọ́tẹ̀dọ̀ síbẹ̀. Àníyàn dẹ̀ lè wọ UK anyhow torí pé UK ti block border wọn nísìnyí jẹ́ kẹ́nìbọ̀dì wọlé anyhow. Kódà wọ́n ti lọ gba bóòtù kan tó fẹ́ máa kó àwọn illegal immigrants sí. Àgùn tá a máa ń bà ní ṣebí UK tiẹ̀ sí easy díẹ̀. That is what they call security because ọmọ ọmọ bó ṣe jẹ́. Background ẹ̀ kí ni family ẹ̀ even wọ́n ní kí ní kan tó máa ń pè ní politicized ordinance. Ìgbà tẹ́mi fẹ́ wá síbí ìgbà wọ́n béèrè because everything about you lọ́nà àbèrè bóyá ìdílé ẹ̀ pààyàn rí. Wọ́n fún ààrẹ ti commit crime torí nurse lèmi ṣe ń bí. So kó tó lè gbà yín pé wọ́n ṣiṣẹ́ ní impact gbogbo screening tó wọ́n máa sọ yín gan pé kí ló ṣe. So wọ́n fẹ́ mọ bá because ọ̀fẹ́ yẹ kẹ́dà bí Abdultalab tó fẹ́ blow airline níjọ́sí ó ti wà lẹ́wọ̀n lamẹ́ríkà nísìn ẹran tí bọ̀bọ̀ yẹn tó fi bọ́ǹbù sábẹ́ bàtà tó fẹ́ blow airline American airline mo ń bọ̀ lọ́dọ̀ yín ẹ jẹ́ ká lọ sí the new caller mo dádùn ró fún gbogbo ẹ̀yin tẹ́ wà mo dúpẹ́ lọ́wọ́ yín fún àlàyé tẹ́ ń bá wa ṣe torí pé kó má dàbí pé mi nìkan Mr. Kenzie ẹ bá gbóhùn sókè gbogbo ẹni tó bá fẹ́ pè bí direct ní kẹ́ pè torí WhatsApp yẹn ó ń play out láàárọ̀ àmọ́ tó ṣẹlẹ̀. ẹ ṣe gan Mr. Koiki Ọlọ́run á wà pẹ̀lú yín. Àṣẹdùmarè. Nípa pé Yorùbá nation náà ẹ jẹ́ ká yọ Tinubu kó nínú system ọlọ́mọbẹ ẹ jẹ́ ká yọ Tinubu. So àǹfààní tó pọ̀ jù ní pé tá a bá wà ní tá a bá dá dúró tó sáfì ìdẹ́ má bínú pé máa ń sọ̀rọ̀ ọ̀kan fún yín pé Niger ni pé àwọn Niger àwọn ni inú wà Nàìjíríà tẹ́ bá lọ sí gbogbo CMS èmi gbọ́ èdè wọn ni mi parọ́ fún yín. ẹni sọ̀rọ̀ tí bá gbọ́ yín dáadáa ẹ náà ọmọ Niger pọ̀ ní CMS ní Lagos State. àwọn ọmọ Niger ló wà ní Nàìjíríà mi parọ́ fún yín mo ṣe tí Nàìjíríà di election kúrò dé mo kó Nàìjíríà gbà yẹn èmi àti àwọn òbí lọ sí ìkọ̀ láti lọ ṣe owó ó dẹ̀ ń sọ èdè Niger pé gbọ́ mo tó wà ní Niger láti 1988 to 1983 mo lè sọ èdè wọn dẹ́nu rẹ̀ so ká gbà pé ṣé ká mú kó bẹ́ẹ̀ pé Nàìjíríà kò sẹ́ tó lè change kò sẹ́ tó ń jẹ́ Nàìjíríà kò yẹ yín gbogbo àbọ̀dá ìmọ̀ lè sọ pé bó ṣe lọ títí dé Mali títí dé Algeria dé ogun ẹ̀ so the best answer ni pé ká máa lọ differentiate ọmọ Nàìjíríà ọmọ Niger kò possible tẹ́ bá gbédè wọn lè differentiate so ìlú tó ní ID pé mo ti gbé Senegal mo ti gbé Mali mo ti gbé Togo mo ti gbé Benin mo ti gbé Algeria mo ti gbé Paris mo ti gbé Spain pé so tí o bá ti sí ID kò sí lọ́dọ̀ jẹ́ ìlú ẹ̀jọ́ tó Ọlọ́run tí o bá ti sí ID kò sí lọ́dọ̀ kò dẹ̀ ní sí ID Nàìjíríà so ẹ jẹ́ ká máa bá tiwa lọ kó ká máa lọ́ lọ ẹ̀. But tí Tinubu bá create another database tó kó gbogbo akọ́mọ. Ẹ̀ka máa ní ká gbàgbé pé àwọn iṣẹ́ tó fẹ́ ṣe ni ó náà fẹ́ revive economy Nàìjíríà òun fẹ́ revive security. Bàbá Koiki bí Nàìjíríà ṣe máa rí ẹ̀gbá gbùgbà tí Tinubu lù Èkó so bí Nàìjíríà ṣe máa rí ẹ̀gbọ́n lè kó ṣe nígbà tó lù Èkó so bí wọ́n pẹ́ jẹ́ parí láṣẹ ó nìyẹn ṣe má jà máa tán àwọn ajá máa gbígbà jù ká máa lọ lé. Ká máa lọ lé ọ̀dà ẹ ṣé gan ni. Ká máa lọ lé Nàìjíríà ọlọ́mọ ẹ̀yìn ìdúró ọlọ́mọ ẹ̀jẹ̀ máa. Èmi kọ́ lẹ́ máa bẹ gbogbo ọmọ Yorùbá lá máa bẹ torí ọmọ Yorùbá sì sọ pé ká fún Tinubu ní time. Àwọn Yorùbá tó jáde kó lẹ tó kó ẹjọ́ ẹlòmíràn dé bẹ́ẹ̀ rí kó mọ̀ tó pè ní live kó lọ bẹ̀rẹ̀ kó lọ lo 1 week kó mọ̀ tó pè ní live. Ẹni sùúrù ẹ lè interject anybody ní anytime màá kọ́ make sure pa caution ẹni tó wà lórí line ó yẹ gbóhùn sókè ìyàwó G classic ẹni sùúrù bàbá Kenzie. Tí mo tún fẹ́ sọ
sọ ní àfikún sà. Yes. Òun ni pé charity gbogbo wa bá wà papọ̀. Ó máa wà difficult fún wa. Ó máa ń pè nǹkan bíbá ní social app gabẹ̀. Social app gabẹ̀ yẹn túmọ̀ sí pé ó máa gbà lọ́wọ́ ẹni tó ní fún ẹni tí ó ní. Ìyẹn ló ń pè ní social benefit lọ́dọ̀ tí wọ́n bíbá. Ẹ ṣé sà. Gbogbo àwọn ọmọ kankan ló ń fún ní £15 every week ló ń fún wọn ní £15 to £13. Yes sir. Kò sí bó ṣe máa ní gbogbo wa papọ̀ as one Nigeria. Tọ́wọ́n tó kù máa accept láìláì. Ṣé Haúsá tó ní bí ilé bíi mẹ́jọ tó kọ́lé jọlẹ̀ tó ń fẹ́ yàwó tó ṣe gbogbo ẹ̀. Lọ́mọ ní pé okay o pápá ṣe wọ́n fẹ́ divide into 3. Ṣó máa gbà ní. Ọ̀dà ẹni sùúrù ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa alábàárù mò ń bọ̀ lọ́dọ̀ ìyá wa Veronica ẹ̀gbọ́n mi lórí line ẹ jẹ́ kí n jẹ́ kẹ́yìn tún lọ kẹ́lòmínà tó ráyè pè wọlé ẹ tún lè pè wọlé létà torí àìtí parí ètò ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì Instagram probability wà pé fóònù ẹ bá kú KOIKIMEDIA Instagram ṣì wà on bàbá mi alábàárù mo ti ní kẹ́ unmute unmute ara yín nísìn ṣé ó ti unmute you can invite alábàárù to turn on their other mo ti ní kẹ́ unmute because torí pé tẹ́ ẹ bá ti mute ara yín tẹ́lẹ̀ èmi ni mo mute ẹ̀ but mo ti ní kẹ́ unmute you can invite other ọ̀dà pé wàá ṣe ní problem ẹlẹ́yìn ká sọ̀rọ̀ Mr. ìyàwó Veronica ẹ̀ ń bá a sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lọ ẹgbà kagbárátọ̀dọ̀ yín padà again Veronica if you're still with us or if not let's add more other people that wants to join ẹ jẹ́ ká tún add èèyàn méjì sí ẹ ṣe gan ni fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ ó yẹ gbọ́n sókè okay bàbá wa lábàárò is not coming through ìyàwó Veronica is not coming through Yoruba movement are you still there with us. Yeah, mo wà ńbẹ̀. Ẹ bá gbọ́n sókè. Yeah. Mo ní question kan fún yín. Oda, yeah, man like question. Báwo ló ṣe jẹ́ wípé àwọn students nínú education wa English èèyàn gbọ́dọ̀ make English but Yorùbá is not exceptional àti pé Greek is not exceptional. Ẹni sùúrù kalábàárù ẹni sùúrù. Ṣóyè yín. Ìlú omi ò ní sí Greek dédé òní náà pa. English yẹn sóhun òun lẹ́wọ̀n náà jẹ́. Okay. Ẹ bá mi dáhùn question yẹn. Ẹ bèrè question yẹn padà again. Ẹ ní àwọn tó wà ní yunifásitì. Mo ní nínú àwọn subject wa. Okay, now subject, yeah. Nílẹ̀ Yorùbá. Yeah. English ó wà compulsory. Yes. Yorùbá ó wà compulsory. Yeah, optional ní Yorùbá because bàtẹ́ mi fẹ́ DSS1 mo gbàdánù ni mo ní pé mo like it. Tó dẹ̀ àfẹ́ tiwa tó ń kó yàjẹ́ wa. Okay. Agric náà kò wá. Mr. Samson ẹ̀ máa send request ni. Kò wà compulsory. Bẹ́ẹ̀ni. Agric subject kò wà compulsory. Okay. Agric kẹ̀kẹ́rẹ́ ó yẹ kó wà compulsory. Okay, against English and maths. Yorùbá náà ó yẹ kó wà compulsory. Ẹ nítorí pé a sí nínú system tí wọ́n prefer that ìyẹn ni kò ṣe ṣẹlẹ̀ but màá ṣe dáadáa properly torí pé mo rí pé bàbá wa lábàárù wọ́n wà lórí on the road ni. Ó dà màá dáhùn question yẹn kí ló dé tí a ṣe Greek àti Yorùbá as a compulsory subject gbà tẹ́mi fẹ́ dé SS1 mo yọ Yorùbá kúrò nítorí pé ó fún mi ní problem gan nígbà tí mo wà ní máa ń jíwèé wò lọ́dọ̀ pàdé mi ni mo mọ Yorùbá dáadáa. Mr. Lábàárù ẹ bá gbóhùn sókè padà ẹ ti gbọ́ táwọn èèyàn wá ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ àní sọ̀rọ̀ kan ní Yorùbá máa ń sọ ẹ bá dáhùn sọ̀rọ̀ tó wà nílẹ̀. mo dúpẹ́ pé ẹ tún gbé mi padà wọlé sẹ́rí àwọn nǹkan tí mo tún fẹ́ add mọ́ ọ̀rọ̀ omi tí mo tún sọ yìí. Bẹ́ẹ̀ni sà. ni pé ní orílẹ̀-èdè Yorùbá àwọn èròjà pọ̀. ok. mo ń bá yín sọ̀rọ̀ ìbọ́dà sẹ̀mẹ̀ ni mo wà báyìí. àwọn èròjà ó pọ̀ fẹ́ pé a lè fi ṣe ọjọ́ ìpamọ́ fún máa lè kó. a lè fi generate income. ẹ mọ̀ nígbà pé nǹkan wa ni ó yàtọ̀ sí nǹkan tèmi ni sẹ́rí ọ̀rọ̀ omi yẹn. Bẹ́ẹ̀ni sà. nísìsiyìí tí ó fi rí báyìí lẹ́nu pé nǹkan wa ni. ká ní nǹkan Yorùbá ni. Yes. Yorùbá dà yẹ kí Yorùbá dàbí Dubai irú báyìí ṣe wà London yẹn. Bẹ́ẹ̀ni sà. àwọn London kò ló máa wẹ̀yìn wá sí. because owó máa wà gbogbo nǹkan máa wà ní létòlétò. ẹ parọ́ àgbọ́yé. tẹ́ bá wo ibi tí mo wà bí ìsìn àwọn Haúsá ló pọ̀ jù bí ìsìn. ok. ilẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n ti ṣiṣẹ́ ìtàjò ní bọ́dà mi ìta wáyé. ok. ṣé ẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ̀ but àdúrà tèmi ni pé
ìjà tó ń jà yẹn tó àwọn tó fẹ́ jà yẹn àwọn tó fẹ́ tẹ̀sẹ̀ kò yẹn tó bá lọ jẹ́ ti tòótọ́ tí àwọn ọmọ Yorùbá wá rí i pé yes ní tòótọ́ àti ní òdodo àwọn pípù yóò nífẹ̀ẹ́ wa because ibi tí wọ́n mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ wa ní ibi tí ọba ní kó dojú kà kọ àwọn ọ̀tá wa tí wọ́n sọ pé àwọn ò lè máa pa ara wọn pé ìlú ara wọn ẹni pé ṣé ìlú ò lè ẹ̀kọ́ dìfẹ̀ǹd tó ẹ̀kọ́ dìfẹ̀ǹd ṣèbí Nàìjíríà lè ẹ̀kọ́ dìfẹ̀ǹd. Ẹ bá mi dáhùn ìbéèrè tí bàbá wa béèrè lẹ́ǹkan pé kí ló dé tí a mú agric nítorí pé nígbà tá a wà ní secondary school a máa ń lọ ṣe a máa dáko kéékèèké a máa ní ká gbin àgbàdo cassava kí ló dé tá a mú iṣẹ́ àgbẹ̀ ní kókó as a subject fún gbogbo èèyàn kí ló dé tí Yorùbá ò jẹ́ the language tá a máa sọ pé whether wà ní GS1 o SS1 lèmi ti gbá Yorùbá dànù pé mo ò ṣe mọ́ mo ń gbọ́ yín sà. Kóìkì bàbá wa kékeré olórí kan tá a máa ń kọ ìwé kíkọ láìsí ọkọ parọ́ bẹ́ẹ̀ ni àti àdá òyìnbé o òyìnbé o a máa start me ẹ̀yin tẹ́ wà nígbà ẹ má bínú ẹni kò ṣiṣẹ́ a máa jalè gbogbo eléyìí ló ti yọ kúrò nínú ẹ̀tọ́ tá a fún káwọn ọmọ wa wọ́n sọ fún pé ọmọ mi ò mọ̀ kọ́ tó ń pè láti gẹ̀ ọkọ̀ nǹkan ṣe tì ní wọ́n sọ fún pé ọmọ mi ò mọ̀ nǹkan tó ń pè Yorùbá ọkọ̀ nǹkan ṣe tì ní wọ́n tẹ̀ mọ́ bí Yorùbá ṣe ṣe ọkọ̀ nínú Odùduwà àwọn gọ́fìnà tá a tún wá ní àwọn gọ́fìnà tá a ní àwọn kan tún wà lára àwọn problems tá a ní ìgbà tí national bá sọ pé àwọn ò fẹ́ history mọ́ ṣé state ò lè sọ pé irọ́ ẹni ò fẹ́ history because ibi history yẹn lèmi tí mo bá yín sọ̀rọ̀ mo ti tó mọ táyé ṣe wà nǹkan tó jẹ́ Yorùbá báwo jẹ́ táyé wà ibi tá a wà ibi tá a dé ibi tá a ń lọ ṣé ẹ gbọ́ mi sà. mo ń gbádùn yín. so gbogbo kìíní àwa fún ara wa pé alẹ́ dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run ti ṣe social media. mo ti pè é lẹ́ẹ̀kan bàbá mi ìyá mi Veronica ìdáhùn ni mà. nísìnyí a máa ní ìsìn làwọn mọ̀ pé yes Jésù ò kọ́la. tẹ́lẹ̀ wọ́n fi gbogbo ẹ̀rù wa lójú ni àjọ níní. so ṣé nísìn tí ayé ti wá di pé a lè bára wa sọ báyìí torí pé ìgbà tèmi wà ní secondary school ní 1991 tí mo fi ṣetán 95 communication báyìí kò ever sí. So technology ti jẹ́ kí a ti wá ní understanding bí nǹkan ṣe rí àtàwọn tó wà. ó dà Koiki ti mọ̀ ẹ́ báyìí sí o ṣe 2, 3 or 4 years. Okay. But lórí TikTok èmi àti ẹjọ́ sọ̀rọ̀ wọ́n náà wọ́n báyìí sí. àjọ sọ̀rọ̀ tàjọ. bẹ́ẹ̀ mo rò pé kò wá sórí program mi. àjọ ń torí ọ̀rọ̀ technology ni ó dà mọ́ ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ mọ́mí wa sweet mọ́mí torí pé àwọn ni. ok màá mute torí pé mo rí pé ẹ̀yin àtàwọn ọlọ́kadà lẹ́jọ́ ń pò nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn sweet mọ́mí history kí ló dé tí wọ́n yọ history débi pé at least àwa kọ́ Yorùbá díẹ̀ tí bá lọ wo result mi mo tẹ́ mọ́ bí ṣe pass ẹ̀ gan ní sáwọn pé ìgbà tá a máa ṣe tán ní pass ẹ̀ díẹ̀ náà ni but why is it that Yorùbá tá à ń sọ Yorùbá yìí kí ló dé tí wọ́n fi ṣe main interfere máa kọ́ ara wa ní subject torí pé àwọn Chinese gbogbo subject wọn Chinese ni kí ló dé táwọn ò ṣe the same thing nílẹ̀ Yorùbá even though pàwọn àánú Nàìjíríà kí ló dé táwọn olóṣèlú ọ̀ encourage pé ẹ jẹ́ káwa máa fi Yorùbá sọ̀rọ̀ ká máa fi ṣe ẹni tó bá fi ṣe mass kó jẹ́ Yorùbá la máa fi ṣe but that means pé gbogbo textbook táwọn máa lò Yorùbá náà ni kí ló dé tí irú ẹ̀ wáyé. ẹ ṣé bàbá mi àwọn èèyàn tí wọ́n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà sọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ tá à ń sọ bí yìí ó ti yàtọ̀ sí ọ̀rọ̀ òṣèlú gédégbé ṣé nígbà tẹ́mi lọ sí skul èmi wà lára àwọn tó lọ sí skul Jákàndé ìyẹn la fi ń sọ yìí pé tí ẹ̀dá bá fẹ́ jalè tó fẹ́ lo jìbìtì fún ọmọlàkejì ẹ̀ gbogbo ọ̀nà àlùkọ́rọ́ wí tí kò yẹ kí ẹ̀dá ṣe ló máa fi mú àyípadà bá àwọn nǹkan tó dáa ṣé nítorí pé ìgbà ayé àwọn bàbá Jákàndé bàbá yẹn ní ayọ̀ ọkùnrin ní ìtẹ́lọ́rùn nígbà tẹ́mi lọ síléèwé bàbá Jákàndé kó lè mọ tó ń jẹ́ iṣẹ́ àgbẹ̀ kó lè mọ iṣẹ́ tí àdá ń ṣe tó o bá pẹ́ dé skul ó di dandan kó o roko. wọ́n mọ̀ọ́mọ̀ fún ẹ ní punishment yẹn kó mọ̀ pé ń ṣe là á roko jẹun tó o bá roko wàá jẹun lábẹ́ bó ṣe lè kórí tí báyìí ò bá fún ẹ lóúnjẹ ó di dandan kó o fi àdá ṣá ilẹ̀ kó fún ẹ lóúnjẹ. Atọ́ka aka aláwìyé kò sí nǹkan tó ń jẹ́ ìwé Yorùbá
textbook tí a ò kà èmi fẹ́ lè sọ pé nígbà yẹn public school nígbà yẹn ó ṣe pàtàkì iyebíye ju private school nísẹ̀yìn lọ ìyẹn tó wáyé pé system táwọn bàbá yẹn mú nígbà yẹn náà mú délẹ̀ ṣùgbọ́n nítorí pé ńgbà táwọn kan tí generation olóṣèlú kan dé tí wọ́n wò pé èyí tí bàbá yìí ṣe yóò lè fẹ́ ṣe àwọn lówó bàbá yóò nídìí owó wọn ò dẹ̀ mọ̀ pé ó nídìí owó àtúbọ̀tán ṣe bóun làwọn sọ yìí bàbá dẹ̀ ti kú a wà ní school oúnjẹ tá a máa jẹ with 10 kobo a máa gba èso titus tó tóbi lórí rice mo jẹ food prefect mo máa to gbogbo abọ́ aláyọ̀ tá a so pọ̀ pẹ̀lú wáyà. ẹran mi lọ́tọ̀ àwọn abọ́ yẹn ó máa ń dàbí silver báyìí. ẹ ṣe abọ́ aláyọ̀ alumini kò ń ṣe alumini abọ́ yẹn báyìí. alumini gidi ni. pẹ̀lú ṣíbí alumi ó ní ìyá kan tó máa ń ta ráìsì nínú Abẹ́òkúta grammar school ibẹ̀ láti máa ń jẹun mọ́mí àbẹ̀rẹ̀ oníkà ọ̀nà àpapẹ̀ sọ̀rọ̀ yẹn tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ bá mi unmute ara yín mò ń gbádùn ìyá wa. àwọn ẹgbẹ́ tó ń jẹ ní Tinubu ní sáìdì Tafaji lọ́dún náà màmá wa máa lu ayọ̀ yẹn wọ́n wá mú wáyà náà wọ́n á fi bá wa tó pọ̀ kò sí tó máa sọnù wọ́n wá tún fi ìṣó yẹn kọ orúkọ wa sí àbọ̀dà so ibẹ̀ ní kálukú máa ju tẹ́tẹ́ ń kọ́gbọ̀ ẹ̀ sí ọmọ mi gan owó tí a tún sọnù á jẹun kò sí pé kò ní jẹun tó bá tún wá di every Wednesday St. Mary private school primary school lèmi lọ ní Ajẹ́lẹ̀ tó bá di every Wednesday bàbá máa wá sí school Jákàndé òun ni first governor tí mo rí pé a máa ń rí ṣeré lẹ́yìn Jákàndé mi ò tí ì rí governor tó gbéra ẹ̀ lọ sí primary school pé káwọn ọmọ máa bá ṣeré. wọ́n bísí ni wọ́n ń develop lọ́wọ́ Sanwó-Olú bísí Dàpọ̀ Abíọ́dún bísí gbogbo wọn bísí Mákindé bísí wọ̀ láyìí láti máa lọ sí school. èrò tí ì pọ̀ Lagos state nísìnyí wọ́n ní 20 million ní gbọ́dọ̀ fi máa ráyè lọ sí gbogbo school. ẹni tó bá continue nǹkan tí bàbá yẹn gbé ilẹ̀ àárọ̀ wà lọ́rùn ṣùgbọ́n torí pé àwọn fẹ́ jalè àwọn wá láti jalè láti lo nǹkan èèyàn 20 mọ́ títí wọn ló jẹ́ kọ́dà gbogbo sísẹ̀mù yẹn rú àpọ̀ kan ló má tà bí kì í ṣe pé àwọn gangan gbé òótọ́ ọdún wá bíi bàbá yẹn. wọ́n gbé òótọ́ ọdún wá mò ń bọ̀ lọ́dọ̀ yín padà ẹ̀gbọ́n mi Yorùbá ni mí ṣé ánsà yẹn ṣó jáde tán nípa pé àṣìṣe àgbẹ̀ ní agric wọ́n yọ language kúrò Yorùbá should have been a compulsory language so ánsà yẹn ṣó clear sọ́dọ̀ yín díẹ̀. ó clear. ó dà ẹ ṣe gan ni mò ń bọ̀ lọ́dọ̀ yín ìyá wa Veronica mo rí pé ẹ̀ráyè sọ̀rọ̀ mo mọ̀ wá ẹ̀bẹ́yà torí mo mute yín ni bó ti ní kẹ́ ẹ̀ mute padà ẹ ká á di 1 or 2 more people ẹ̀yin tẹ̀ ń pẹ́ ẹ má wọrí a máa gbé yín wọlé ẹ yẹ ká padà sí direct kọ̀ọ̀kan tó ń bọ̀ padà again ẹ jẹ́ n tan speaker ẹ má bínú pé ẹ̀yin tẹ̀ wà lórí WhatsApp we're struggling with the WhatsApp this morning hello caller moment tó tún pè bí i the same person àbí another person hello. ẹ̀gbọ́n sókè. bẹ́ẹ̀ni ìlú náà fara ìjẹrí ọ̀rọ̀ Yorùbá language tí wọ́n fi ṣe composite subject yẹn ó pẹ̀lú ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn àdúgbò àkọ́kọ́ wa jẹ́ ibẹ̀ lọ́ ti bẹ̀rẹ̀ sí ní ba ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ṣọ́ ẹ̀fìkì wa ìbẹ̀rẹ̀ ti ń bàjẹ́ nígbà tá a lẹ́nu pé a gbọ́ àwọn agbọ́jú yìí náà a rí i pé nínú báìpù tó bá ń sọ àwọn ìlú kọ̀ọ̀kan tó bá ń sọ pé níbi kan tó bá ń sọ àwọn ìtàn yẹn a rí i pé àwọn àgbẹ̀ ni ó jẹ́ nǹkan tí wọ́n fi ń ṣe ọrọ̀ láti ayé fáyé bọ́ọ̀lù bá sọ ìlú tó bá gbé wọ́n ṣe àgbẹ̀ tí nǹkan ọ̀rọ̀ produce nǹkan oúnjẹ wọn kì í máa láti fún nǹkan so wọ́n mọ̀ mọ́ fẹ́ gba gbogbo nǹkan lọ́wọ́ àwa Yorùbá lọ́tún ṣe yọ̀ ẹ́ náà kúrò nínú lọ́ọ̀ ṣe jẹ́ kó jẹ́ kọ̀ọ̀kan sí kinní so gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ̀ ṣe báyìí lọ́ọ́ ti yọ ṣùgbọ́n tá a bá dé àǹfààní láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá gbogbo ilé ìlànà tún dá padà sínú constitution ẹ ṣe gan ni thank you so much. A ṣe ń gba call ẹni tó bá fẹ́ pè direct ní kẹtìrà láti pè ẹ má bínú WhatsApp yẹn ó ń clear out láàárọ̀ ẹ jẹ́ ká lọ sórí. rántí nǹkan kan sẹ́yìn má bínú ọ̀rọ̀ bá sáfùyàn ṣe rí reason tí gbogbo kìíní fi dàrú ṣe rí ibi àìláìkíyèsí àwọn olóṣèlú wa níbi tó ń ya olè dé nǹkan kéékèèké lọ́kùn fún wọn náà fi gba gbogbo ráìtì wa lọ́wọ́ wọn. ok nǹkan kéékèèké ẹni sùúrù Mr. Ọlá ẹni sùúrù mo ń gbọ́ yín ìyá wa sweet mommy. nítorí pé nísìnyí àwọn irú China ń sìn kò síjọba náà tẹ̀lé pé wọ́n sí meeting pé òkè èdè yìí yẹn àfẹ́kẹ́ sọ́mọ́ ṣé China máa gbà wọn ò ní dá yín lóhùn. but ẹ mọ̀ pé torí Nàìjíríà làwa wà ó difficult láti jẹ́ ká máa lo èdè Yorùbá nation èdè Yorùbá nítorí pé Nàìjíríà ní tí wọ́n ṣe ni pé wọ́n kọ́kọ́ gba èdè kúrò lọ́wọ́ wa kó tó di pé wọ́n wá fún.
Nàìjíríà ò difficult fún wa láti lo Yorùbá wa bí kì í ṣe pé àwọn Yorùbá wa. So in terms of this pé ó yẹ káwọn state governors wa kọ́ mandate pé ó yẹ ká lè máa sọ Yorùbá. But ìyá mi. Okay, dábàtẹ̀ sọ pé by mistake wọ́n gbà lọ́wọ́. Kí ló dé táwọn wá lo ọgbọ́n inú wọn kan sọ jí kan wá dá kíní yẹn padà pé ní school ti tèmi ní Lagos State tèmi wà yìí o. Gbogbo school tó wà ní under mi Yorùbá ẹ gbọ́dọ̀ compulsory. Okay. Ó gbọ́dọ̀ compulsory. Ṣé ìgbà tí mo sọ yẹ yín? Mọ́mí wa G Classic ẹ̀ ń sàn kankan nínú comment section mo kálẹ̀ nǹkan ẹni ó tèkì ní 5 years láti fi kọ́ èdè ní Germany kẹ́tẹ̀ tó bẹ̀rẹ̀ anything. Normal now, normal. Ẹ bá mi mute ara yín. Hello sir. Mo gbádùn yín. Bẹ́ẹ̀ni sir, even bí mo ṣe máa ń sọ̀rọ̀ bí mo ṣe ń study nurse, mo tún sì ń ṣe third site fún spark for them mi again lẹ́gbẹ̀ẹ́ kan tó jẹ́ bizvi. Because ẹ gbọ́dọ̀ mọ grammatic èdè wọn délẹ̀ tó jẹ́ pé èdè yá mi gan ní ìmọ̀ débẹ̀. So ẹ jẹ́ kí n gbọ́ yín dáadáa tó lè bá yí àwọn tó wà lórí ètò ẹ jẹ́ kí n rephrase ẹ̀ so bẹ́ẹ̀ ṣe wà ní Germany nísìn tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ nurse kò ń ṣe pé English lẹ fi ń sọ̀rọ̀ nínú hospital. English báwo gbogbo. mo ń béèrè ní ẹ má bínú sí mi mo ń béèrè ní mo mọ̀ ní. Bẹ́ẹ̀ni sir pẹ̀lú Dutch ni ló ṣe wà difficult. Ẹkún mọ yẹyẹ dágbà dáadáa ẹbí wọn ní pé kí ló máa fi sọ́ọ̀dì bí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwa tí a wà lókè tá à ń pariwo ń pé ẹsẹ̀ jẹ́ ká gbé èdè wa jẹ́ ká gba ilẹ̀ wa. Wọ́n mọ gratitude àti nǹkan tá a wò ń pé àǹfààní tó máa jáde níbẹ̀. Báwo ni èdè àti àṣà yẹn ṣe fẹ́ sọnù? Kò lè ẹ́ bọ̀ sọnù. Àwọn pípọ̀ yìí ìmọ̀ ìgbà táwọn ẹni òǹkà ṣẹ̀ṣẹ̀ wọ bí. Ẹ bá kí wọn lásán ní good morning, wọ́n gbọ́ English o. Ọmọ ní ẹ̀bàdà yìí lọ. Ọmọ jẹ́ kó yẹ yín pé German land lẹ́wà. This is a Dutch land. This is a Dutch land. Our Dutch learned. Ẹ kí wa ní good afternoon ní èdè Germany ká tẹ̀wọ̀n bí ẹ tẹ̀ gbọ́ bí ẹ tẹ̀ ń parọ́ gan sẹ́ni. Ẹ yẹ kí wa lédè Germany. Guten Tag. Kí lẹ sọ mọ̀ gbọ́? Guten Tag. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Guten Tag ẹ̀mí good afternoon. Mo kàn ń wo náà ni pété mi náà bá sọ Yorùbá sáà mọ Germany ní sáà máa pé kí ló jẹ́ bẹ́ẹ̀ náà ni. Ó dà. Ó ṣe rí nìyẹn kọ́. So ẹ gbọ́dọ̀ learn language on to a fluent way before kẹsàn lè sọ nípa very good professional. Ọ̀rẹ́ ìgbọ̀n wọn painting job lẹ máa máa rí. Guten Tag. Àwọn ará Germany ti ń kiri níbí. Kò ń ṣe èdè tó easy. Kò ń ṣe èdè tó easy. Ọtí yẹn sọ máa mú yín very important pé nǹkan yìí o gbọ́dọ̀ ṣe. Nígbà tí yàrá máa ṣiṣẹ́ tó dẹ̀ máa fẹ́ gbé níbẹ̀. Ó dà mò ń bọ̀ ẹ ṣé gan ni. Gani ti sá lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe. Kí la gbé jáde láàárọ̀ ẹ̀? Òun ni pé. Kóìkì ẹ jẹ́ pa yín lẹ́rìn kan sá. Mo gbọ́. Nígbà tí mo wà ní primary school ní St. Mary, ó wá ṣẹlẹ̀ pé bàbá wa fífi ìwájú ọ̀nà wọn kó máa ṣẹ̀tì wọ́n máa ń kó máa ṣẹ̀tì yẹn wá fún wa pẹ́ńsù mẹ́fà báírò mẹ́fà eraser sharpener gbogbo nǹkan tá a máa lò exercise book. So àwọn ọmọ class kan náà wọ́n wá ń jà. So ìgbà tó wá ń jà ó wá rìn sásìkò ó wá ní kán pè wọ́n wá. Uniform ọmọ yẹn gan ó ti gbó ìyẹn ìkejì tó ń jà yẹn ó ti gbó. So ìgbà tó wá pè wọ́n wá síwájú Jákàndé gangan wọ́n wá ń jọ yẹn tó bá ti wá báyìí pẹ̀lú àwọn Catholic kìíní tó wà nínú school St. Mary yẹn wọ́n máa tẹ̀lé wọn wọ́n wá ní kán ṣàlàyé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ọmọ ti bí ṣe mọ̀ pé àti dáadáa la ti jura wa lọ sí jàkadì ká ó dà pé màmá tí wọ́n gbé sókè wọ́n máa ń fi òyìnbó kọ́ wọn ìkejì Yorùbá ló gbọ́ dáadáa so ó wá fẹ́ máa sọ Yorùbá tíṣà kan wá madam pé speak English bàbá ní no jẹ́ kó sọ nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀ tó bá ṣàlàyé bó ṣe yé mo ti yọwọ́ sọ pé màá rí ìsọ́lẹ̀ padà. àwájọ fi ọgbọ́n gbé ṣùgbọ́n tó bá ní kó lo English ọmọ tí bí lè fi English rẹ jẹ ṣé lọ́jọ́ yẹn bí ṣe kéré tó nígbà yẹn kìíní yẹn ṣì ń wà ní mẹ́mórì mi dọ̀la tí mo sì máa ń rántí. tí bá gbọ́ dáadáa wọ́n ní káwọn méjèèjì jọ sọ Yorùbá kó má fi English tu kó má fi kó lómi ọbẹ̀ jẹ. bàbá ò tẹ̀ wá dájàlẹ̀ bàbá ní ìyí tó gbọ́ Yorùbá ẹ jẹ́ kó fi Yorùbá ṣàlàyé ara ẹ̀ kó sọ tó ṣẹlẹ̀ èyí tó gbọ́ English ẹ jẹ́ kó fi ṣàlàyé ara ẹ̀ kí wọ́n má fi èdè rẹ́ra wọn jẹ àwọn méjèèjì wá ṣàlàyé ṣé mo pé at the end of the day èyí tó sọ Yorùbá yẹn ló jàre ọ̀rọ̀ yẹn nítorí pé aṣọ ẹ ti ya ìkejì yẹn wá mú ìgbálẹ̀ ó fi ń fa aṣọ yẹn lẹ́yìn ó fi ń ṣe yẹ̀yẹ́ ọmọdé ṣé mo pé ìjọ yẹn bàbá dẹ̀ rán uniform 4 fún ọmọ tá a sọ yìí. kí ló ń tẹ̀ka àwọn gọ́fúnà wa ká tẹ̀ sọ pé òkè ká tẹ̀ sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ kò work kí ló ń tẹ̀kì wọn ní láti make sure pé at least public primary school tó o bá tẹ̀ sí secondary public primary school is up to the standard.
uniform, free everything. Tí bàbá yẹn ṣe ń tẹ́ gbà, bàbá yẹn rán uniform 4 fún. Wọ́n wá tún sọ fún wọn ní school pé ẹ má yọ àwọn parent ọmọ yìí lẹ́nu títí tó máa fi kàwé tán. Wọ́n ṣàṣe àwọn ètò yẹn nígbà yẹn fún ọmọ yẹn. Àti ayédáyé ni kí yẹ̀yẹ́ wá di ayẹyẹ ló ti ń ṣẹlẹ̀. Bàbá yẹn ò fẹ́ tí kọ́kọ́ ìgbà ìjọ yẹn ni bàbá yẹn wá sọ pé òkè ọ̀wọ́n fẹ́ dominate nǹkan kan. Mo ń bọ̀ lọ́dọ̀ yín padà. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ because mo ti delete WhatsApp yẹn. Alright, mo ń bọ̀ lọ́dọ̀ ìyá wa padà. Mo ti delete WhatsApp yẹn, mo ti reinstall it. Let's see if it will hold water this time around, but it seems we are struggling to get the WhatsApp going. Ẹ má bínú ẹ̀ tẹ́ ń try láti pè. It seems there's a lot of pressure on the WhatsApp. But so far, we can see that àwọn èèyàn nílé, not that they don't understand what we are saying. Bí a bá ṣe ń gbé kalẹ̀ fún wọn pé bí ìtìjà. Ìyá wa tó ń sọ̀rọ̀, wọ́n ní tá bá fẹ́ mú àwọn èèyàn wa, ẹ má ká fi ohun líle mú wọn. Ìtọ́ ti mọ̀ ni wọ́n ń jẹ yẹn tẹ́lẹ̀, àwa la rí tí ó da, ta ní kọ́ wá bá wa jẹ. But tá bá tún wá ń fi líle mú wọn, wọ́n máa sá fún wa, wọ́n ní Koiki ò da. But the question is, it's not about me, èmi kọ́. Kò ń ṣe nípa Ìgbòho, kò ń ṣe nípa Bàbá Akíntóyè. Àníṣe wọ́n ní 29,000 Yoruba people die. Akos ó máa jù bẹ́ẹ̀ lọ, but cut off work on 29,000. Àwọn 29,000 yìí tó kù yìí, ọmọ èèyàn kan ni, bàbá èèyàn kan ni, ẹ̀gbọ́n èèyàn kan ni. Lótìtọ́ ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ páwa náà tó ń kú. January 2nd, we lost a family in Nigeria. Kò tí pé 30 years old. Kódà títí kan aago ọwọ́ ẹ̀ wọ̀ bá nígbà tó máa fi dé hospital. So tá bá ń sọ fáwọn èèyàn wa pé Nigeria ò work, kò ń ṣe pé torí pé ohun wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ìlú Berlin níbi tí kọ́lá yìí ti ń bọ̀. Ẹ bá mute background tẹ́ ẹ fi ń bọ́ mi nulẹ̀, ẹ ti wà live, ẹ go ahead. Ẹ má bínú, ẹ wá fẹ́ pè direct ní kẹ́ bá pè ká lè gbé yín wọlé. Ẹ go ahead. À ń gbọ́ yín. Ẹ káàsán. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Àwọn tí màmá ń sọ pé ká mọ́ sí ìkàjẹ́ sílẹ̀ nígbà tí mo kà many persons ló mọ̀ die. Nígbà kí ni ẹ bá mute Mr. Ọlá Àkànbí, ẹ bá mute látọ̀dọ̀ yín tó ti bá ti mute yín dáṣẹ tẹ̀ ti yọra yín. Ẹ bá mute please, ẹni tó bá wà on. Ẹ gbọ́n sókè mọ́ gbọ́ yín. Nígbà no cat. Okay. Many people ló mọ̀ die. Ọmọ tí kò náà di sin. Gbàtẹ́ ní àwọn ọ̀fẹ́ tàjẹ̀ sílẹ̀. Ìtàjẹ̀ sílẹ̀ abẹnukọ́ ni lélẹ́yìn. Èyí sáláriwo lélẹ́yìn náà. Èyí sáláriwo. Tàjẹ̀ sílẹ̀ aláriwo kọ́ lélẹ́yìn. Tàjẹ̀ sílẹ̀ oní gbàgbàgbà ní àmọ́ sábẹ́nu yẹn. Ọlọ́run ló yọ èmi gan. Ọlọ́run ló yọ èmi gangan. Ọlọ́run ló yọ mí. Mo sọ pé ó tó sẹ́kù. Okay. Tọ́lọ̀ bá sọ pé àní bábẹ̀ lọ. Láti fi kọ́lọ̀ tètè gbàdúrà wa nínú ta kó sí kọ́lọ̀ tètè gbàdúrà kájú kọ́lọ̀ yọ wá kúrò níbẹ̀. Okay. Ẹ ṣé gan ni. Thank you so much. Fún gbogbo ẹni tó bá fẹ́ pè direct, we have a máa tó gbé tó yẹn wá sílẹ̀ tó mo tún fẹ́ padà wá later ní alẹ́ ká lè ní enough rest. Ẹ mọ̀ pé ẹni tó bá ń sọ̀rọ̀ náà a gbọ́dọ̀ fi àsìkò sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dá sí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mr. Ọlámi ẹgbọ́n sókè sà, ẹ ti wà pẹ̀lú wa. Ẹ ò mute ara yín kẹ́ bá gbóhùn sókè. Yẹ́mi dẹ̀ ni máa mute yín níbí báyìí ni. Ẹ bá gbóhùn sókè while we are still trying to get the next caller in. Hello caller, ẹ bá gbóhùn sókè ní kíákíá lórí WhatsApp. Ó dà ń pò tútù lọ díẹ̀, ó dẹ̀ gbé directly. Ẹ go ahead. WhatsApp yẹn ó ti play out, ó ti disappoint wa lẹ́yìn ẹ̀ ní bínú ni. Àmọ́ láti wá fóònù mi fún WhatsApp yẹn, ó ti disappoint wa lẹ́yìn. But at least we've been able to get a lot of engagement so far lórí. Mọ́mí Veronica, ẹgbọ́n sókè, ó dà ń pè tí wà unmuted. Ẹgbọ́n sókè Mr. Mọ́mí Veronica, ká máa wind down díẹ̀díẹ̀. Ká máa wind down díẹ̀díẹ̀. Ó dà ń pè iná tó wà off. Ó yẹ ẹgbọ́n sókè Mr. Ọlá, ẹgbọ́n sókè láti ìsàlẹ̀ náà lẹ́kọ̀ọ́. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀. Ẹ máa ká sọ ẹ pé ètò náà nìyẹn. Ọ̀nà àbáyọ ni ká pín o.
kò sí nǹkan kan tá a lè ṣe nílùú ìmọ̀jú pé ká pín lọ. torí kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀. ọ̀nà tí mo sọ pé ká ṣe rí number 1 ó ti pẹ́ tí wọ́n ti yọ èdè wa kúrò nínú àṣà. nítorí pé tá a bá pín àwa àti ẹ. All right, ẹ jẹ́ ká forget about the call today. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ torí pé ó ń fún wa ní problem. Ká tó máa wind down, let's put this out again. Ẹ jẹ́ kí n ka ìyẹn lẹ́tà tí a kọ sí Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí n kà gẹ́gẹ́ bí ó ti ṣe wà lọ́wọ́ mi. So that káwọn kan lè mọ̀ pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. That is if our politicians are going to listen to us. So mo fẹ́ mú láti the beginning. A ti kà tẹ́lẹ̀ rí, mo rò pé mo ti kà fún ìtẹ̀wà lórí TikTok. So ẹ máa gbà mí láyè díẹ̀. Ẹ jẹ́ kí n mute kí ní ìgbé ariwo background tí a fi parí ètò. So a tún padà bọ̀ lọ́wọ́ alẹ́ lágbára Elédùmarè. Orúkọ tèmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì. Lára àwọn mídíà tí ó sọ fún gbogbo ọmọ Yorùbá pé pínpín òun ló tẹ́ wa lọ́rùn. Ìyẹn ò mípa ń bá gọ́ọ̀mẹ̀ntì ìjà gọ́ọ̀mẹ̀ntì kọ́ là ń jà. Eléyìí ò ń ṣe pé personal issue pẹ̀lú àwa àti ìjọba APC. Lẹ́tà yẹn ẹ máa sáré bá mi máa fi ẹ̀mí bá lọ bí bá ṣe sáré kà ní èdè Gẹ̀ẹ́sì. Ara problem táwa ń bẹ̀ náà ni èmi ò lè kà ní Yorùbá délẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú kò tẹ̀ ń ṣe ní Yorùbá la fi communicate sí. On this historical occasion, on the May 30, I sent letter sí Aṣíwájú Bọ́lá Tinubu, the president number 16th of the Federal Republic of Nigeria. Àwọn olóò address letter yìí, àwọn ló ń pè ní Yorùbá Self-Determination Movement. Àwọn ní 72 groups tó kóra wọn jọ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yìí tí kò ní dìjà, tí kò ní tìtàjẹ̀ sílẹ̀. But we don't know, we hope not. Torí pé tí Tinubu àti ECOWAS bá ti attack Niger, àmọ́ tó máa ṣẹlẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa. On this historical occasion of the inauguration of our beloved brother, ṣe rí pé a fi ọ̀rọ̀ tútù lọ fi communicate our beloved brother. Ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ pé kí ló dé tẹ́ ń pè beloved brother àti láwọn tó béèrè bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni kò sí nǹkan tá a máa ṣe sí i. Nígbà tó kò rẹ̀ ń ṣe enemy wa until tá bá rí pé kò ṣe ta fẹ́. We might say history will remember him as well, but we hope he will do the needful. Táwọn tí wọ́n believe that he should do it. On this historical occasion of the inauguration of our beloved brother, Aṣíwájú, I'm going to finish in 10 minutes. Bear with me, please. On this historical occasion of the inauguration of our beloved brother, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, as the President of the Federal Republic of Nigeria and Commander-in-Chief of the Armed Forces of Nigeria, I, Professor Adebanji Akintoye, Chairman of the Yoruba Self-Determination Movement, for and on behalf of the overwhelming majority of Yoruba people, home and in diaspora, worldwide, who seek self-determination and the sovereignty of the Yoruba nation, deeply and sincerely rejoice with our brother on the fulfillment of his political ambition to preside over the affairs of the Nigerian state. Exactly 8 years ago, Aṣíwájú Bọ́lá Tinubu's energetic, sincere, and dedicated assistant to another Nigerian citizen, Ìyẹn Sebaba, enabled that citizen to rise to this same position of President and Commander-in-Chief of Nigeria. Gbogbo alamọ̀ pé Aṣíwájú ló gbé Tinubu Buhari débẹ̀, olùlẹ̀ lẹ́ẹ̀mẹrin. Therefore, none of us, citizens of Nigeria, can now say that he does not deserve the same elevation for himself today. Indeed, his elevation to the presidency of Nigeria against all odds, Emefiele change owó, wọ́n gbé epo pamọ́, ó ní ẹ máa dìbò, a máa wọlé, wọ́n dẹ̀ ti dìbò, ó ti wọlé. Mo kàn fi àjàsà sí mi, kò ṣe pé ó wà ní lẹ́tà yẹn. Nigerians, against all odds, that we Nigerians are painfully familiar with, and against all man-made contortion. Mo ṣàlàyé mí ní contortion yẹn tó bá mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ tó bá gbé omi kaná ìwọ lọ tọwọ́ bọ̀ ìtàn pè ní contortion yẹn of order that characterize Nigeria demonstrate clearly the tenacity of the spirit that characterized his political career. I'm sure pé láti 1999 láti máa hun Tinubu náà pé bóun náà bá jẹ ààrẹ ìlú yìí kò tí pọ̀ jù náà torí pé
lẹ́tà kan wà mo kàn fi gbogbo àjàsà yìí sí ni o lẹ́tà yìí ìlú London ní Tinubu ti kọ ó ní I don't believe in one Nigeria as nígbà tó wà ní exile but again èèyàn lè sọ̀rọ̀ kó tún kó jẹ ara àwọn tó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ kan kó jẹ but lórí ẹ̀rọ Yorùbá nation Ọlọ́run jẹ́ káwa kó jẹ orí ibẹ̀ la máa dúró sí títí dìgbà tá a máa fi gbà náà ẹ má bínú àwọn ọmọ yẹn ń ṣiṣẹ́ lẹ́yìn ní agbáriwo tó ń lọ sínú broadcast yẹn we apologize. Let's continue. It is particularly noteworthy that all the electoral cycle under the successfully fraudulent constitution of Nigeria since 1959 have ended up unutterably in controversy that are irresolvable, and that are ultimately never resolved. King Kosari ṣàlàyé àárín yẹn. The first ever election tó ṣe ní Nigeria was 1959. Britain tí mo wà yìí wọ́n rí igẹ̀ fáwọn north. So tá a bá sọ pé 1959 bàbá Awólọ́wọ̀ wọlé ìlú ìmọ̀ nípa ẹ̀. So fáǹfà náà tó bá mọ̀. That same scenario remain with us today. So tẹ́ bá ní ẹ̀rí perfect election ẹ má máa ṣèbínú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Peter Obi ló yẹ kó wọlé Àtíkù ló yẹ kó wọlé Tinubu kọ́ ló wọlé. Election has never been a very organic mean pé organic. Tó fi fertilizer sí. So election in Nigeria has always been rigged. Àwọn òyìnbó ló kọ́ wa lọ́gbọ́n yẹn. Wọ́n kó sensor fún north. Lẹ́ni nísìn Haúsá ń sọ fún yín pé àwọn làwọn pọ̀ jù wá lọ. Ẹ jẹ́ ká ka gbogbo population. Tá fi lè mọ̀ pé Haúsá ìrọ́lọ́pàá ẹni kan fún gbogbo ilé kọ̀ọ̀kan ní electricity. Automatically ẹ máa mọ̀ bóyá wọ́n ní nọ́mbà yẹn àbí wọ́n ní nọ́mbà. Ara ẹ̀rọ tó ń pa fún wa náà nìyẹn. Let's continue. Nigeria stand at this moment. Mo fẹ́ kẹ́ máa fi ẹ̀mí bá lọ níbi tí a ti ń sọ nǹkan tó ń ràn pẹ̀lú wa nínú Nigeria lélẹ̀. Nigeria ìyẹn NIGERIA green white green ọba àbí ẹ lánàá ọba àbí ẹ ní 1960 whether you believe in it today or not àbáyínjà but farabalẹ̀ kó gbọ́ bíbá. Nigeria stand at this moment in a devastating pain. Lára pain náà ni pé ọmọ Nigeria kan ní Lagos lánàá níjọ́ Monday rather ó jábọ́ látòrí lift nínú lift ni o wọ́n ní lift yẹn wọ́n ti ń complain láti 2018 kí ló fẹ́ cost Lagos state kó gbé brand new one láti UK kódà kó gbé sórí aircraft adé Lagos wá fix ẹ̀ Lagos has the money wọ́n sọ̀rọ̀ nípa omi but unfortunately ọmọ yẹn kú níjọ́ Monday gbogbo alágbọ́ story yẹn ta ló tún máa kú ní ọ̀la Ọlọ́run jẹ́ a kú nínú Nàìjíríà o. As a highly prospective leader of another African country remarked recently, the nation of Nigeria hate one another. Hatred yìí kò ń ṣe lénìí. Ayé tọmọ Igbo ó ti gbà sọ mí ní Ìdúmọ̀tà ìtorí pé ó lówó lọ́wọ́ ó ti gbà sọ mí ní Òkòkò Michael gbogbo ilé tá bá gbé fún wọn wọ́n ti override wa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn Haúsá ti wọlé gbogbo ẹ̀ kò ń ṣe lénìí láti hate ara wa. The hatred has steadily escalated ó ti wà níbẹ̀ before immediately after independence. Since independence láti hate ara wa and yet gbogbo àwọn tó jọ lórí wa tá à ń pè ní political party politician ni a ní láti dárúkọ wọn gbogbo alámọ̀ wọn it does not matter who they are kò sẹ́ni tí kò mọ̀ pé Nigeria strangely choose to keep Nigeria as one country. Today Nigerians stand at a grave moment when nationality problem tẹ́ bá ń bèrè pé Koiki kí ni ìdí gangan tá a ṣe fẹ́ gba Yorùbá nation nationality problem là ń ní ọ̀pọ̀lọpọ̀ ti ní leadership problem ni it is not leadership problem it is nationality problem nítorí pé in 1913 ni Lugard ó padà wá láti Hong Kong nígbà tó kúrò Nàìjíríà ó wá bẹ̀rẹ̀ sí fètò nítorí pé deficit ní Northern Protectorate nílẹ̀ Haúsá wọ́n lose owó empire dẹ̀ ní àwọn ò lè máa sanwó fún North láti fi fund ẹ̀ kí ló ṣe wọ́n gbé Lagos colony àti South Protectorate wọ́n add ẹ̀ ìtàfin pè ní Nigeria ní 1914 yẹn amalgamation January 1st. Today Nigerians stand at a grave moment when the nationality problem and the hatred have been fearfully aggravated by decision and effort of one Nigerian nation. The Fulani nation to conquer and break and subjugate all other nations of Nigeria. We stand at the grave moment when there will be conqueror nation. Is still killing, maiming, destroying. Èèyàn kan sọ pé kí ló dé tá a ṣe farming mọ́ tẹ́ bá lọ sí farm àmọ́ àwọn tó ń pa wá lótìtọ́ a lè sọ pé àwọn Yorùbá kọ̀ọ̀kan náà pààyàn but mo rò pé ọmọ Yorùbá máa fẹ́ pààyàn
ẹ lè para yín lórí ilẹ̀ gbogbo ilẹ̀ àwa mọ̀ bò lórí pé o fẹ́ lọ dá oko kọ́mọ Yorùbá kan wá yàgá sí ẹ kó dẹ̀ ṣẹ pa gbogbo alárí tẹ́ ẹ̀ bá wá rí gbogbo ẹ lọ sórí BBC Yorùbá bàbá kan tí ó ní mo gbé àdá sókè báyìí ó ṣàwọ́ àkọ́kọ́ ó ní mo tún fẹ́ mú ìbọn àbí kankan wọ́n ṣàwọ́ kejì bàbá ẹ̀ lè ní bá ṣe ń sọ̀rọ̀ kò lọ́wọ́ méjèèjì mọ́ gbogbo alárí fídíò yẹn èmi ò rò pọ́nmọ́ Yorùbá máa wà deadly bẹ́ẹ̀ yẹn bọ́ mo mọ̀ pé tíjà ìgboro bá jáde ẹ máa àyà mi máa ń já nígbà tí mo ń gbé lẹ́kọ̀ọ́ any small thing báyìí ẹ máa pàgò ẹ máa gúnra yín ni bọ́ èmi ò rò pé a máa wá gúnra wa pa pé o fẹ́ lọ dá oko àwọn Fúlàní ló ń ṣe yẹn kí ló ń ṣe yẹn fún torí pé kí ebi lè pa wá kú káwọn lè máa gbóúnjẹ wá láti òkè ọya wá sísàlẹ̀. Let's go further. We stand at the grave moment again when they will conquer us. Tá bá sọ pé kò ní possible. Well, it's only about time. Àwọn ìlú kan wà, they've lost it. We have experienced fully 8 years ìyẹn ti Buhari during which they will conquer us. Conqueror nation has enjoyed total freedom to carry out his invasion. Ìlú Nàìjíríà làwọn èèyàn wọlé tí wọ́n béèrè pé ta lẹ́yìn ládùúgbò yín ẹ máa wọ́ndà pé ìjọ ò lè lè kó wá sàdúgbò tó bá jẹ́ pé ìlú tó ní security tó ní immigration wọ́n tí ìbíyàn kan da nísìn kódà bó bá fẹ́ gborí omi wá a máa mú ẹ mọ́lẹ̀ ní UK ọmọ tá a máa ṣe fún ẹ nísìn a ti lọ ra wọ́n ti gbé ṣíìpù kan wá nísìn ṣíìpù yẹn ni wọ́n máa kó àwọn èèyàn sí nígbà tí kóòtù sọ pé no ó wà the humane láti gbé èèyàn wá láti ìlú yìí kẹwàá lọ drop ẹ̀ sí Kenya àti bá wọn fà nílùú yìí torí pé àwa kan náà àjàdúró sílùú yìí ni kò ń ṣe asylum ni gbogbo wa jà fún lóòótọ́ but àwọn kan jà fún bẹ́ẹ̀ ni so a tún gbọ́dọ̀ protect ẹ̀yin tẹ́ fẹ́ dé èmi ò ní kó má dé tó bá ti gba visa máa bọ̀ I don't do visa mo mọ bó ṣe ń ṣe visa but tó bá ti dé UK my 25 years I can pilot you I can guide you tó o bá ní ìwé gan àsàn tó máa ṣe fún ẹ and nobody ẹni tó o bá ti bí sí UK o máa go through immigration so nígbà tá a bá gbalẹ̀ Yorùbá ẹni tó o bá bí sílẹ̀ Yorùbá o gbọ́dọ̀ go through immigration kò sọgbọ́n ẹ̀. Immigration will be one of the biggest things tá a máa deal pẹ̀lú gbogbo àwọn tó ti fẹ́ ẹ̀yà míì kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn fact nìyẹn but what we can do is we will have policy to máa work so that sister mi á lè mọ̀ pé ní school tiẹ̀ àwọn ọmọ Yorùbá ní priority we will think out us first ọmọ America anywhere in the world kódà tó bá gbé cocaine anywhere wàá sọ fún pé kó jẹ́ kó wá ṣe ẹ̀wọ̀n ẹ̀ lamẹ́ríkà wọn ò ní jẹ́ kó ṣe ní anywhere níta torí pé kí ni American come first. So mo kàn fẹ́ lè láti fi back up letter yìí ni àní lè gbé anybody wọlé mọ́ ẹ má bínú torí àsìkò ni now let's go further àwọn wo ló pa wá killing destroying across the face of Nigeria ẹ̀yin tí ẹ wà lórí Facebook ti KOIKIMEDIA ẹ lè má lè gbọ́ fídíò yìí just to back this up ẹ jẹ́ ká gbọ́n tí máa yìí sọ. Ó bẹ̀bẹ̀. The security of this nation should never be biased. God is going to judge them one after the other. Okay, let me do it this way. Ẹ jẹ́ kí n lọ mú jáde látòrí what I'll do is I'll see if I can bring it so that kí gbogbo wa lè gbọ́ ìyẹn fídíò tí mo fẹ́ play but for now ẹ má wọlé ẹ tẹ́ wà lórí Facebook ẹ̀yin á máa gbọ́ níjọ́ mi torí audio yóò ní jáde wá sínú Facebook but ẹ jẹ́ ká gbọ́ láti bíbá. Pastor ló ń sọ̀rọ̀ ní Nàìjíríà. At the doorsteps, I don't know what is happening. What is going to happen the next hour. But let me tell you something. I urge every Christian all over the world. If you are not praying for us, you are not practicing what the Bible says. Only if you are not praying for us, you are not practicing what the Bible says. Torí pé kíni ní ọ̀dọ̀ wọn lọ́hùn wọ́n pa ṣéǹgè sí wọn lára. Everybody knows that. Ẹ má bínú, the volume is very low and because of the time. Phone yẹn ti mẹ́sàn-án àwọn ọ̀pọ̀lọpọ̀ I would have played through the speaker to my loud. So let's just move further. We know those that are killing us. These are foreign terrorist organizations. Foreign. Ìlú yìí ò ní allow kí terrorist wà láàrin wa. Torí pé kíni ó máa ń destroy ìlú ni. Ó máa ń ba economy jẹ́ ni gbogbo àwọn tó fẹ́ wá invest sílẹ̀ Yorùbá tó bá ń gbọ́ pé terrorist ń jíyàn gbé àyà wọn á máa já ìmí ó máa wá invest tó torí pé Nàìjíríà ó kún fún oríṣiríṣi nǹkan mìíràn so báwọn kan ṣe ń sá àwọn kan máa take risk yẹn but àwọn tó ń take risk yẹn wọ́n ti accept pé tó bá jíyàn gbé bàbá kan pè mí ní Abuja mo ti mọ̀ for a very long time kò ń ṣe ẹ̀yà wa àwọn Haúsá tí wọ́n ti subjugate ni ó ní ọdún mẹ́ta tó wọ́n ti dé fáàmù òun ní Kaduna ó ní wọ́n jí àwọn workers òun 34 wọ́n pa méjì millions of naira
lòun fi gbà wọn tó kù ó ní gbogbo grains òun wọ́n jó so kò ń ṣàwà nìkan ló ń affect òun affect àwọn Hausa Christian torí Hausa Christian lòun doctor gidi ni ó kàwé gan ní Glasgow just like bó ṣe pa bàbá wa Aborode. Let's go further again with a very loudly announced by invitation Buhari ní kí gbogbo wọn máa bọ̀ from anywhere in the world in Africa without any visa with a very loud announced invitation by the president of Nigeria to non-Nigerians to come migrate from all over Africa to Nigeria without any travel document. Huge masses of hostile non-Nigerians bí bàbá wa kan ṣe sọ pé ní CMS ní Lagos State àwọn Niger kún bẹ́ẹ̀. All ethnic cleansing of the would-be conqueror nation have been assisted to flood into Nigeria in order to reinforce their ideology to conquer us. It might not happen today, but in the long run, and before you know, they will become much more. Anyway, that Fulani gongomo. Not about the Yoruba. Now, Yoruba have lost an estimated 29,000 of our people. So, táwọn kan bá ní fẹ́ tàjẹ̀ sílẹ̀, èmi náà fẹ́ tàjẹ̀ sílẹ̀. But lábẹ́ Buhari tó lọ èèyàn 29,000 according to data ta ní lọ́wọ́ ló kú tó jọmọ Yorùbá. Kò ń ṣọmọ Igbo, kò ń ṣọmọ ẹ̀yà mi o. Yorùbá gangan tó bá wá ní kò kún ẹ̀. Àwọn tó kú yẹn ṣèbédè kan náà lájọ ń sọ. Kí la lè wò sílẹ̀ tó fi di pé wọ́n pa wọ́n? It's because Buhari allows such to happen. Countless Yoruba women tí bá ti ka lẹ́tà ìtàn ẹ bá mi ṣe closing remark ẹ̀yin tẹ́ wà lórí TikTok mo appreciate yín gan àjọwà parí ètò yẹn and I will just move swiftly without too much ajasa. Farmers, countless of our Yoruba women have suffered degradation of being raped by invaders. Gbogbo àlànà tí mọ́mì wa kan tó wá láti Amẹ́ríkà pẹ̀lú ọmọ wọn pẹ̀lú ọkọ wọn ní 2018 àwọn tí bẹ̀rẹ̀ Yorùbá nation no kí ló ṣẹlẹ̀ sí wọn gbogbo àlà ti gbọ́ fídíò yẹn rí ẹni tó bá ti gbọ́ á jẹ́ pé ẹ tí tẹ̀lé wa dé ibi tí ẹ máa ti wo fídíò yẹn kò síjọ́ tí bá play fídíò yẹn àwọn èèyàn máa ń sunkún ni ìyá ẹ ní Yorùbá people are just not looking at what is about to happen. 2018 ká fast track ẹ how many people ló ti bá sùn nínú church nínú farm and this is still happening. Again, but these are not all that the Yoruba people have suffered. Kò ń ṣe gbogbo eléyìí nìkan láti suffer nínú Nigeria. The ever-intensified cauldron of inter-people's hatred under a system of a limited government and federalism in the decade preceding Nigeria's independence in 1960. We Yoruba people have achieved such great development. Gbogbo ẹgbọ́n sister wa sweet mommy sọ pé Jákàndé máa ń wá sí school àwọn. Èmi rò pé a rí àwọn governor tó ń lọ sí public school money sin. They are too busy. We also have modernization, not only in Africa, not only in Nigeria, but in the all of Africa. Gbogbo ara ti gbọ́ ìtàn yẹn bí a ti ṣe máa ń sọ the first Euro awala ní radio before France gbogbo yẹn ti di story nísìn. But what has happened? We institute the first free education program in Africa. We build the longest mileage of modern highway. Mo lọ sí ibi tó ń pè ní Ìwòpin èmi débẹ̀. Nígbà tá a dé títì yẹn mo ní kọ́ park. Wọ́n mọ reason mo ṣe ní kọ́ park. Mo wo texture títì yẹn ó ti jẹdẹgbẹ but mo wá ń compare sí àwọn tó ṣe ń kọ́ nísìn is as rubbish as nothing ẹni tó bá mọ ibi tó ń pè ní Wòpin ó wà ní Ìjẹ̀bú waterside. That would have been the #1 paper mill in the whole of Africa. Paper tí mò ń wò tẹ́ ń wò yìí kò jẹ́ ká máa import ẹ̀wọ̀ Nàìjíríà. Ìwòpin paper mill should have done the job. Ṣé àwọn tó ra ilẹ̀ níbẹ̀ nísìn gbogbo bẹ̀rẹ̀ wọ́n ti tà tán àwọn màá ní kí backend team rán mi létí kí lórúkọ àwọn family tán ní wọ́n ra ilẹ̀ yẹn nígbà tí a lọ síbẹ̀. I think they are the I want to be sure the family wọ́n ti ra gbogbo bẹ̀yẹn pa project kan làwọn bá débẹ̀ tẹ́ bá lọ sórí Google ẹ type in KOIKIMEDIA àbọ̀láyọmí Koiki kẹwàá type in Ìwòpin paper mill ẹ rí gbogbo fídíò tí mo ṣe ní area yẹn ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ni mo ń sọ yìí lẹ́ẹ̀kan sí let's go further again. Nígbà tá a ti ní gbogbo yẹn I need the large plantation producing crops and industry. Ibì kan wà ní Ọ̀yọ́ state tán ní bàbá owó lọ́wọ́ tẹ́ bá ti gbin ẹ̀gẹ́ ẹ wá submit ẹ̀ síbẹ̀ wá fún yín lówó wọ́n fi ń ṣe ìlú kinní kan lọ́rọ́ mo rántí orúkọ bẹ̀ yẹn I think ìyẹn wà ní side Ọ̀yọ́ state gbogbo bẹ̀ yẹn nísìn has been destroyed. Let's go to number 5.
Nigerian culture of inter-people's hatred has almost totally destroyed all of these. Àwọn ọmọ Igbo ń ṣe tiwọn, àwọn Kanuri ń ṣe tiwọn, olúkálùkù ń ṣe tiẹ̀. It has destroyed who we are. Though the Yoruba people were confidently living in a growing prosperity by the 1960s, most Yoruba people now belong in Nigeria in a horrible culture of poverty. Ọmọ Yorùbá ò kì í tọrọ jẹ. Nísìn ẹni tó wọ súùtù gan á ní ẹ̀gbọ́n ẹ̀bá mi wá nǹkan bẹ́ẹ̀. Everybody see them all the time. The Yoruba educated youth confronted by the Nigeria hopelessness are now fleeing abroad. People like us, ó yẹ ká wà ń lé ni, tabatẹ̀ wá kàwé yẹ ká ti padà sílé, but we have decided to stay abroad 25 years. Ṣé kò tí tó kíyàn wá sí Ìjẹ̀bú-Òde láti wá bá yín tún bẹ́ẹ̀ náà ṣe, kájọ máa jọ ṣe. Against this background, we Yoruba people remain fiercely convinced of the reality of the non-sustainability of the Nigerian state as a vehicle. Gbogbo alágbọ́n tí bàbá Pastor Tunde Bakare sọ pé Nàìjíríà àwọn orin nínú àlà tí Buhari ń drive kò sí steering kò sí gear irú mọ́tò wo nìyẹn kẹ̀. Ó ní àwọn park Buhari lọ́tọ̀ òun wá ní kó òun move mọ́tò yẹn gbogbo alágbọ́ bàbá Tunde Bakare ló sọ Pastor Tunde Bakare ó nígbà tó ń débi steering ó ní pé kò sí steering nídìí mọ́tò yẹn kò sí gear kò sí clutch òun wá wonder pé báwo ni Buhari ṣe ń wa mọ́tò yìí kọ́ ló ń jẹ́ kí aṣíwájú Tinubu kóun lè fi steering yẹn sí àti gear àti clutch so that kí mọ́tò yẹn kó má bàa dà wá sílẹ̀. The more the Yoruba nation remains stuck into and trapped in the vortex of the Nigerian trash machine. Nigeria is a trash machine. The more stagnant, bàbá kì í ti ṣe program kan, wọ́n ní omi adágbó kò ní lọ síwájú kò ní lọ sẹ́yìn, àkekèé wà níbẹ̀, gbogbo alamọ omi tó ń pè bẹ́ẹ̀, tójò bá rọ̀, tómi ẹ bá dá dúró tó bá tẹsẹ̀ bọ̀, nǹkan lè gé ẹ jẹ, òun lọ̀rọ̀ Nàìjíríà. We Yoruba people state categorically that the political realities of one Yoruba person, Asiwaju Bola Tinubu, as the president over Nigeria cannot, more repeat it, cannot alter the continual bondage and retrogression of the Yoruba people in the quadrant. Mo ṣàlàyé meaning quadrant fún yín nínú àwọn tá ti ṣe tẹ́lẹ̀ rí. Quadrant tó bá fẹ́ mọ meaning ẹ̀, let me just quickly pull it out again. Kí ni meaning quadrant? Quadrant means a large metal. Tó bá ti ṣe program tán nísìn tí mo ṣe tán, ìwọ gbómi kaná. Nínú omi yẹn tó ṣe wá ń hó, ìwọ tọwọ́ bọ̀. Wàá mọ tó ń pè ní quadrant. Èyí tó ń pè ní quadrant nìyẹn. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ó dàbí omi tó ti gbóná ta ti tọwọ́ ara wa bọ̀ nínú ẹ̀. So, in tí bàbá Akíntóyè kọ síbẹ̀ kí n tún kà níbẹ̀ yẹn. Wọ́n ní we Yoruba people, àwọn ọmọ Yorùbá, àbínú sí Tinubu is there. Ó lóun fẹ́ ṣe, ó ti débẹ̀. Categorically that because of APC àti Bola Tinubu, one Yoruba man as a president over Nigeria cannot possibly alter the continual bondage and retrogression of the Yoruba people in the quadrant. So tá bá sọ pé cauldron. Tá bá ní Cauldron. a large metal pot with a lid and handle used for cooking over an open fire. Òun lọ̀rọ̀ Nigeria. The Yoruba nation will never submit itself to the unending citizenship in Nigeria that is irretrievable, held in a deep dungeon. Gbogbo alamọ tó ń pè ní dungeon. Gbogbo alamọ ń gbọ́ bí kan tó ń kọ́ àwọn kan sí abẹ́ ilẹ̀ tó ń fi wọ́n ṣoògùn. Gbogbo ala ti gbọ́ ní Ìbàdàn, gbogbo everywhere nílẹ̀ Yorùbá. Àjàlẹ̀ òun lọ̀rọ̀ yẹn. Deep dungeon of more and more poverty and hopelessness. Therefore, we Yoruba nation reaffirm our decision to negotiate with Nigeria the creation of our own and separate autonomous political and economic space outside the framework of Nigeria. Tabadaduro, àwọn náà máa ṣe politics tiwa, a máa ní political party, a máa náà tó máa ṣèṣèlú, a máa náà tó máa jẹ́ olókòwò, a máa náà tó máa ṣe ní council, a máa náà tó máa jẹ́ truck driver, a máa náà tó ń gbálẹ̀, gbogbo iṣẹ́ tá à ń ṣe nílùú òyìnbó fáwọn táwa láàbùrọ̀, a máa ní the same thing as well. Ẹgbọ́n ààrẹ. Yeah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yeah. Ṣó yàtọ̀ sí nǹkan tẹ́mi náà sọ, lóòótọ́ àwọn kan ti kú. Ṣé máa continue ká túbọ̀ máa ṣòfò ẹ̀mí lọ bẹ́ẹ̀ ni? Ìyẹn la ṣe fẹ́ negotiate pẹ̀lú Tinubu, ẹ ṣé gan ni. And this is why this letter was sent to Bola Tinubu on the May the 30th. Kò tí reply. Buhari say baba kò reply wa. We agree.
But we hope Tinubu will bring that committee to discuss. It might take some time, but we hope it's going to happen so that Konisita Jesile. Therefore, we Yoruba have repeatedly stated this in our letter and petition to the United Nations Organization, as well as to various governments of the world, including the Nigerian government. In particular, we have stated as follows. Above all, we Yoruba concluded irrevocably that the agenda of the war of conquest, subjugation by one nation that is part of Nigeria against the other nations, what is dominating Nigeria, àwọn tó jẹ́ Fulani, Kaba, even though Tinubu ti yọ díẹ̀ nínú wọn, but we know that they are still there. Even if Tinubu finish, some of them will still come back again. Torí pé 8 years maximum ni Aṣíwájú máa ní níbẹ̀. We Yoruba have therefore concluded that we have the legitimate right and duty to separate from Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ máa ní ṣé a ní right? Yes, we have the right. Ìlú mẹ́ta, ìlú tó pín gbẹ̀yìn ní gbogbo àgbáyé as of today. This world ten wòye, map ten wòye níwájú mi. Ìlú tó pín gbẹ̀yìn òun ló ń pè ní South Sudan ní 2011. Ìlú kan pín ní 2006, wọ́n pè ní Montenegro. Ìlú kan pín before then, which is East Timor ní May 2002. So tẹ́ bá wá ní kò possible. Well, we pray you will overthink of such. Torí pé ìlú mẹ́ta ti jáde nínú ìlú tó wà nínú 25 years tèmi ti wà ní UK. So pé Nàìjíríà ò ní pín yẹn. It might happen tomorrow, it might happen 2 years, 3 years, but at some point, that machine of Nigeria will stop working. So, we Yoruba are prepared, again, to attain this goal. When people are Koiki, possible, it's called true negotiation with the Nigerian government, either on a bilateral basis, that is between our Yoruba nation and the government of Nigeria, or on a multilateral basis that brings all of those of the constituent stakeholders, meanwhile America, UK, and so many countries. We will all come on the round table and decide whether we still want to remain as one, but that is called multilateral basis. We can have this communication of ours to the Nigerian federal government and remain our firm, unalterable demands of the Nigerian state. And the last part, in conclusion to this statement, we Yoruba applaud the noble of assurance. So, irú sister wa àwọn kankan ní Koiki ṣe sùúrù, ẹ fún Tinubu ní benefit of doubt. Ó ṣe dé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó settle down. Assurance ló ń pè bẹ́ẹ̀. Kò ń ṣe ti our brother Davido. Torí pé assurance ti Davido yọ̀dá kó ti ń lọ fẹ́kẹ́fẹ́kẹ́ bẹ́ẹ̀ oríṣiríṣi là ń gbọ́ kọ́lọ́ ṣàánú ẹ̀. In conclusion to this statement, we Yoruba applaud the noble assurance which our brother, the new president of Nigeria, uttered in his inaugural address. Kí ni àwọn kan tó sọ níbẹ̀? Ó ní, our administration shall govern on your behalf, but never rule over you. Ìgbà tó kì í ṣe military, kò gbọdọ̀ rule over us. Ó gbọdọ̀ gbọ́ràn. Ìyẹn ló gbọdọ̀ gbọ́ràn sáwọn NLC. Ó gbọdọ̀ gbọ́ràn sáwọn El Zakizaki. Kódà ó gbọdọ̀ gbọ́ràn sí Sowore revolution. Bẹ́ẹ̀ ló gbọdọ̀ gbọ́ràn sí Biafra àtàwa náà. Àtàwọn tó sì believe in one Nigeria. We shall consult and dialogue but never dictate. Tinubu does not have the right to dictate. Kò ní ṣèjọba military làwà. Àwa níjọba alágbádá. Ìtàn ṣe yóò ní right. Ó dẹ̀ gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Kò ní láti agree pẹ̀lú wa. Kò ní láti sọ síta gọ́sẹ̀. Ó lè máa kùn sáwọn ọba ilẹ̀ Yorùbá létí. Àṣà àti rí pẹ̀lú bàbá wa Àwùjalẹ̀. Káwọn ọba túbọ̀ bá wa sọ fún bàbá Tinubu pé àwọn ọmọ yìí pariwo o. Má jẹ́ kó lọ tán bí Ọ̀ṣínbàjò. Ká má rí nǹkan kan ṣe o. Torí gbogbo ara ọmọ tó ṣẹlẹ̀. Ọ̀ṣínbàjò ti ṣe tiẹ̀ tán nísìn. It's gone. After 8 years. Kódà Ọ̀ṣínbàjò fẹ́ fún Tinubu ní ìfàsẹ̀. Tinubu ní èmi mo gbé ẹ débẹ̀ náà. Ṣe sùúrù bàbá ẹ̀. Tinubu ṣe kí ni òun náà fún ní ìfàsẹ̀ padà. Ǹjẹ́ gbọ́n Ọ̀ṣínbàjò mọ́ nísìn? Ó ti lọ jókòó sẹ́gbẹ́ kan. We shall consult and dialogue but never dictate. We shall reach out to all but never put down a single person for holding their views contrary to ours. So Tinubu ò gbọ́dọ̀ sọ pé tí mò ń sọ ó wà contrary to their own manifesto. Manifesto tẹ̀ ni pé òun máa fix in Nigeria. Manifesto tàwa ni pé a fẹ́ kúrò ní Nigeria. We his kinsmen, àwọn ọmọ Yorùbá, we thank Mr. President for this typical Yoruba assurance. Professor Adebanji Akintoye. So ìyá mi, sweet mommy, ẹ̀yin ni ẹ fún wa ní closing remark tí yín ká tó lọ sọ́dọ̀ àwọn mẹ́ta tó kù náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tó gbọ́ wa ní ọ̀sán. Like I always say, your views will never be
taken away, even if you disagree with ours. Ẹ bá ṣe closing remark in 1 minute. Mo dúpẹ́ fún data tẹ́lẹ̀ láti fi bá wa sọ̀rọ̀ látàárọ̀. Kò ní ọgbọ́n àti òye náà kò ní tán ní ibi tẹ́tí mu. Ọlọ́run á wá fúnra rẹ̀ á bá wa tó ilẹ̀ Yorùbá. Á ṣàánú fún wa, á gbà wá. Èyí tó jáde náà ni pé ọgbọ́n àtòye tá a máa fi gbà á lágbára Ọlọ́run á kọ́ wa, á lídìí wa, á fọ̀nàmọ́ wa. Ìrí ikú àtàjẹsílẹ̀ òjijì. Àmín Jésù Kristi. Kì í ṣe báwa tá à ń sọ̀rọ̀ yìí náà. Ó àfẹ́tì wa lọ́nà kan tàbí kejì ni tó ń gba omijé lójú wa ní gbogbo ọ̀nà gbogbo ẹ̀kọ́ la máa sọ ṣùgbọ́n a gbọ́dọ̀ tún sọ pé kó máa rí bẹ́ẹ̀ lọ kó náà ń ṣàánú tábàwò bá wa dàgbà àwọn ọmọ kéékèèké yẹn ń kọ́ ọmọ náà dé là ń jà fún nígbà tábà tún ti wá ṣẹ wọn lórí ẹni tó máa kú á kú bí ọ̀rọ̀ bàbá kan ẹni tó máa kú á kú Ọlọ́run jẹ́ káwa kú bẹ́ẹ̀ni. Ní ti dáadáa àwọn òde ní kú àwọn oníbalọ ìrànwọ́ oníbalọ àgbàlẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run ní gbogbo ọ̀nà ní gbogbo ìgbà omi ilẹ̀ Yorùbá àgbà ilẹ̀ wa fún wa padà lágbára Ọlọ́run Inshallah títí di alẹ́. Lágbára Ọlọ́run ẹ ṣé gan. Thank you so much for joining us. Now Yorùbá ni mí ẹ bá gbóhùn sókè Yorùbá movement rather ẹ bá ṣe closing remark tí yín tẹ bá ṣe wà pẹ̀lú wa tẹ bá ti lọ jẹ ìrẹsì àtẹ̀bà. Are you still there? Ẹ gbóhùn sókè closing remark yín. Adúpẹ́ fún Elédùmarè, adúpẹ́ fún Ọlọ́run. Àwùṣe Ògbóni Ondo State máa kí ẹ dáadáa ìgbọ́n mi dáadáa mò ń bọ̀. Tó fún wa ní ọjọ́ tòní láti ṣe ètò tí Elédùmarè ṣe Ọlọ́run ọba wá fún wa ní ọjọ́ mi. Ká má jáde ilé lọ, ká má wọlé lárùn lọ́wọ́. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni bàbá mi. Àṣẹ o. Àṣẹ o. Ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ní dàrú. Ẹ ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá ni kí ló dé? Gbogbo ẹ bá ti ń ṣàdúrà ẹ máa ṣàdúrà fún ilẹ̀ Yorùbá o. Torí ẹ̀ gbọ́ngàn la ṣe ń ṣe wàhálà yìí. Kí ilẹ̀ Yorùbá kó máa dàrú mọ́ wa lọ́wọ́. Ẹ ṣé gan ni ẹ bá mi. Àṣẹ o. Àmín Jésù Kristi. Thank you so much. Lágbára Ọlọ́run àgbà Yorùbá àgbà ilẹ̀. Bọ́fẹ́ bọ́kọ̀ àti wà lẹ́nu ẹ ṣé gan ni. Ìyá wa G Classic ẹ bá wa ṣe closing remarks yìí kí mọ́mí wa Veronica kọ́ máa gbáradì láti bá wa ṣe closing remarks. Ok mo ti mute street mọ́ wọ́n dà pé látọ̀dọ̀ wọn ni audio yẹn ti ń dún. G Classic ṣẹ́ṣin wa pẹ̀lú wa láti òkè lọ́hùn. Ọ̀rà we are not too sure whether you are still with us. Ọ̀rà wọ́n ṣe wà pẹ̀lú wa ẹgbẹ́ òsókè. Ibi láìka àwọn ọmọ kéékèèké torí wọn náà la ṣe ṣe wàhálà àbí kọ́ lè padà wá sí oko bàbá wọn. Àwa nìyẹn. Lágbára Ọlọ́run ó ti ṣeé ṣe fún wa a ní ṣe lásán Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé sà. Àwọn kìrìsìtẹ́nì àní. Ẹ bá mi kí lẹ́tà. Wàá gbọ́ wa. Ó ní ó dáàbọ̀ o that means pé ẹ jẹ́ kó gbọ́ Jámánì nìkan ó dáàbọ̀ ọmọ Oòduà. Thank you so much we love you. Ìyá mi Veronica ṣẹ́ṣe wà pẹ̀lú wa ẹ bá wa ṣe closing remark látọ̀dọ̀ yín. I appreciate every one of you that have joined us. So I'm going to remove you. Yami Veronica, the last person. Thank you so much. Eba ṣe closing remark yìí. All right. Okay, tó ẹ kú iṣẹ́ o. Ẹ kú látàárọ̀. Àwa ni ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan ni ma. Àdúrà mi ni wípé k'Ọlọ́run bá wa gba Yorùbá nation ní kíákíá o. Àmín, àmín, àmín. Hello, ṣé ẹ gbọ́ mi? Loud and clear, grandma, à ń gbọ́ yín mà. All right. So, for example, báyìí, pensioner ni mi rí gratuity mi gbà. Mo ti retire báyìí for 7 years. Mi rí gratuity mi gbà. Pension yẹn gan wọ́n kàn san bó ṣe wù wọ́n náà ni ìgbà míì ó ń come in percentages. Mo mọ̀ pé tó bá ṣe pé Yorùbá nation ti wáyé ni gbogbo kinní wọn yóò ní ṣẹlẹ̀. A gba entitlement mi pé. So à ń fojú sọ́nà o àfẹ́ kí ìyà tó jẹ wá àfẹ́ kó tún jẹ àwọn ọmọ wa àtàwọn ọmọ wa mọ́. So àdúrà mi ni pé k'Ọlọ́run ràn wá lọ́wọ́ ẹ̀yin tẹ̀dẹ̀ wà níwájú k'Ọlọ́run fún yín ní ọgbọ́n àti òye ẹ dẹ̀ ṣe àṣeyẹ lórúkọ Jésù ẹ ní ṣubú dànù àtàwọn bàbá wa Àtóyè àtàwọn bàbá wa CSI gbogbo yín pátápátá Ọlọ́run á máa dúró tì yín Ọlọ́run á dẹ̀ dúró tì ilẹ̀ Yorùbá lápapọ̀ lórúkọ Jésù. Amen. Ẹ ṣé gan ni grandma. Thank you so much. Ẹ má bínú àní lè gbé anybody wọlé mọ́ torí àsìkò ti lọ torí pé mo tún fẹ́ padà wá ní alẹ́ but mo ní láti lọ relax. Don't take my money, it's my own. Mo ti fún ẹ lówó tẹ́lẹ̀ ojoojúmọ́ ló máa fi gbọ́ mo ń bọ̀ I'm coming. Now mo dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ
tí mo kí ní gbogbo gbà. Mates go to links mélòó la fi dárúkọ báyìí bàbá wa Tóyìn Olúnọ́gà mo kí gbogbo ẹ̀yin quiet and silent listeners àwọn ọ̀jọ̀gbọ́n mo kí mọ́mí wa Ọmọ́tànwá mo like orúkọ yẹn ṣe gan ìwà pẹ̀lú ẹ̀wà mo kí Yèyé Oge orúkọ méjì yẹn a lè má dárúkọ wọn lórí platform mo kí gbogbo àwọn Koiki Media team we have about 25 of my team that are working back to back mo kí Wàlátà mo kí Jaya ẹ̀yin tí ẹni views wa ó ti wà too strong tone it down ká lè jọ gbọ́ra wáyé we will try and do so that a lè ní understanding mo kí ní Germany mo kí ní gbogbo ibi tí ọmọ Yorùbá tí ẹ̀ka wá wà ọmọ Bọ́lájí mo kí ẹ mo kí ìyàwó Ẹgbẹ́milékè gbogbo ẹ̀gbọ́n mi mo kí pátápátá Àbáyọ̀mí gbogbo kọ́mẹ́ǹtì náà la rí ẹ má bínú we had a big technical problem with the WhatsApp today that's why your calls could not come through we hope we can rectify that before we come back in the night má padà wá lálẹ́ lágbára Elédùmarè èyí náà la máa bá gbogbo ẹni tẹ́ fi data tẹ́ fi gbọ́ wa is not easy especially in Nigeria very very expensive Dr. Ọpẹ́ mo kí yín K Felix mo kí yín Mr. Oluwasegun and if I don't mention your name don't be upset gbogbo alamọrin Yorùbá àbí mo kí àwọn Biafra mo kí àwọn Delta mo kí àwọn Edo mo kí everybody sweet mommy thank you so much for staying to we trust extra cool gbogbo ẹni tẹ́ ń bú wa náà àkìyín wọ́n ti ní ká ṣe sùúrù pẹ̀lú yín àṣẹ sùúrù but tẹ́ bá gbé wá ẹ mọ̀ mí èmi náà dá padà fún yín o and on that note ẹ jẹ́ ká play anthem wa mo kí gbogbo ẹ̀yin grandma pátápátá gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè pè wọlé ẹ má fi ṣèbínú lẹ́ẹ̀kan sí WhatsApp yẹn ló play out láàárọ̀ ẹ̀. ẹni tó bá mọ̀ kó máa kọ́ nínú ẹ̀ iṣẹ́ wà orílẹ̀-èdè ẹ jẹ́ ká máa gbéga ẹ jẹ́ ká gbéga ẹ jẹ́ ká gbéga ìgbàgbọ́ láti bí ẹrú la bí ọmọ ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ ní kíákíá ní kíákíákíá ní kíákíákíá ká lè jẹ ọrẹ ọ̀la ìgbàgbọ́ ìṣọ̀kan rádà ní kẹjẹ bàbá ń tẹ̀síwájú ẹ má fà sẹ́yìn gbọ̀gbọ̀ ire àtòhun gbogbo wa náà lọ́mọ Odùduwà bọ́ sí ipò ìwọ ni èmi ni ìmọ̀lẹ̀ ògo àwa ni ìmọ̀lẹ̀ ọ̀gbà adúláwọ̀ Yorùbá nation àwọn ọmọ Odùduwà sí nítorí wọn bá mi ké Yorùbá nation thank you so much have a very good afternoon one love bí àṣà òṣà ńlá á ní one love bàbá Akíntóyè akínyìn mo kí gbogbo àwọn bàbá àgbàlagbà àti ìyá thank you so much bye for now àpadà lálẹ́.